lálẹ́ olùlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè-Àdùnbí Kentos tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho léyìí tó OLAYOMI KOIKI àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp OLAYOMI KOIKI lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgè-Àdùnbí lórí +447 570 320 030 Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́ mo pera mi padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá àjàmọ́ ẹ má jẹ́ abú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tán bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rìn wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pẹ́sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o àwa gangan ni bàbá
wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ ìníhùn ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdó wọn pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koikimedia àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ̀ ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tiwa mọ̀ ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tiwa mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia ṣàwa ní bàbá. Àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koikimedia àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan gígò lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koikimedia àwọn ní bàbá. Odùduwà lágbédá ní, òtítọ́ lágbédá ní. Koikimedia àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sóníkèéta. Koikimedia àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you up closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó pọ̀jù owó. Koikimedia is around. To give us
níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí níjọ́ náà mi ò lè sùn. ẹ lọ níjẹ́ olùsí ọ wọ́n bọ̀ Sunday Igboho ní bọ̀ wá bọ̀. tí n bá gbórúkọ Sunday Igboho àyà mi ò tó jáde. kò sí nǹkan kan òtútù ó mú mi pẹ̀lú. òtútù tí mo ọ wá pàrọ̀ pé òrírò ẹ̀rí kọ́. látijọ́ tí wọ́n ti bí mi ìrírò ẹ̀ rí. níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí níjọ́ náà mi ò lè sùn. ẹ lọ níjẹ́ olùsí ọ wọ́n bọ̀ Sunday Igboho ní bọ̀ wá bọ̀. tí n bá gbórúkọ Sunday níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí níjọ́ náà mi ò lè sùn. ẹ lọ níjẹ́ olùsí ọ wọ́n bọ̀ Sunday Igboho ní bọ̀ wá bọ̀. tí n bá gbórúkọ Sunday Igboho àyà mi ò tó jáde. kò sí nǹkan kan òtútù ó mú mi pẹ̀lú. òtútù tí mo ọ wá pàrọ̀ pé òrírò ẹ̀rí kọ́. látijọ́ tí wọ́n ti bí mi ìrírò ẹ̀ rí. níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí níjọ́ náà. lálàá olùlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Ìgè-Àdùnbí Kentos tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho léyìí tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgè-Àdùnbí lórí +447 570 320 030 Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447
896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí gbogbo wa nílé lóko ní ìrìn àjò. Mo ń gbọ́ tí gbogbo èèyàn ní Biafra máa declare the 2nd of December. Biafra máa declare ní 2nd of December. Ìjà wa ọmọ Yorùbá mọ tá à ń ṣe kí ló máa ṣẹlẹ̀ tí Biafra bá ti declare. À ń ṣe Biafra. Yorùbá ni wá. A dẹ̀ ń ṣe Ìgbò. Yorùbá pọ́nbélé ni wá. Ojúṣe ń kán gbogbo wa. Ojú ń kán yín. December is still how many months away? Kí lẹ wá ń jẹ́ kójú máa kán yín ju bó ṣe yẹ lọ? Tàbá ní ká bọ́ sí títì, ká gbébọn nísìn, ká lọ jà, èèyàn mélòó yín ló máa jáde? Tàbá ní ká bọ́ sí títì, ká ṣe protest, how many of you will come out? So December 2nd is not our own day. But nítorí pé ẹ kì í gbọ́ àgbọ́yé ọ̀rọ̀, a gbọ́dọ̀ máa ṣàlàyé fún yín torí most of you ẹ mọ tó ń pè ní ìjàngbara. Àwọn tó tẹ̀ declare tán láwọn declare tó jáde, what has been the end result? So the fear of Nigeria lẹ́nu ọwọ́ Ìgbòho ló wà. Tó bá ní the fear of gbogbo Nigeria lẹ́nu ọwọ́ Sunday Ìgbòho ló wà. Kò sí lọ́wọ́ anybody. Kò sí lọ́wọ́ Simon Ekpa. The fear Nigeria lẹ́ni ọmọ òsọlọ́la lẹ́ni ọwọ́ ọmọ Adéyẹmọ Ìgbòho ló wà. So kí ló wá ń ba gbogbo yín lẹ́rù? Ẹ fẹ́ káwa náà lọ declare ní 2nd of December. Mo ń béèrè ní o. Ṣé fẹ́ káwa náà declare ní 2nd of December? Olóyè gangan òun ni kọ́kọ́rọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ó dákẹ́ wọn ò mọ tó wà lẹ́mìí ẹ̀. Bàbá Akíntóyè sọ̀rọ̀ ó ní tá bá ti bẹ̀rẹ̀ crisis UN máa dá sí. Tẹ́ bá lọ gbọ́ etí Simon Ekpa sọ fáwọn tó mọ̀rọ̀ gbọ́ fáwọn tó ní làákàyè. Declaration is just by mouth, but holding the territory òun gangan ló matter. And how soon can you hold your territory? For how long? Torí pé Nigerian government máa jà. Tinubu máa rán sójà kó wọlé Yorùbá tẹ́ bá make a declaration lẹ́nu. And we gotta prepare for all sorts. So many people seems that a country will just pop up by a declaration. Many Yoruba lẹ́ni wọ́n prefer bí Nigeria ṣe wà. And I'm talking about in their millions. So don't get yourself worked out. So nísìnyí yìí mọ̀ pé wá fẹ́ràn Biafra. Ṣèbí mo ní káwá àti Biafra jọ ṣe ìbẹ́ ń tàùn sí mi pé Koiki ló ń push Ìgbòho kọ́ lọ bá Biafra ṣe. Adẹ̀ náà bá wọn ṣe nísìnyí káwọn clear kọ́ make a declaration tí wọ́n náà. So nísìnyí lẹ́sẹ̀ rántí pé Biafra fẹ́ declare ó yẹ ká jọ ṣe papọ̀.
So it is so nísìnyí lẹ́yìn iṣẹ́ mọ̀ pé ó jẹ́ káwa àti Biafra jọ ṣe papọ̀. Ṣèbẹ́yìn kan náà lẹ́ sọ pé káwa àti Biafra ká má jọ ṣe papọ̀, olúkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí Biafra ṣe tiẹ̀, káwa ṣe tiwa lọ́tọ̀. Ó ṣe wá jẹ́ nísìnyí lẹ ṣe wá ń sọ fún wa pé ó jẹ́ ká jọ make a declaration ní December 2nd. Ṣé a jọ bẹ̀rẹ̀ rèsì ni? Ṣé àwa àti Biafra ṣájọ bẹ̀rẹ̀ eré? Ṣé rèsì kan náà là ń sá? Bọ́ nígbà tí gbogbo yín ẹ̀ ní ìmọ̀ pé bá ṣe máa ṣe tiwa ó máa yàtọ̀ sí tiwọn, bọ̀ ìrìn àjò kan náà pé gbogbo wa jọ ń lọ òun la dúró lé lórí. Torí àwọn ò tí ì sọ pé àwọn ò lọ, àwa náà rẹ̀ tí ì sọ pé à lọ. Bóhùn yìí kẹsàn pé àti gbowó, bóhùn yìí bẹ́ẹ̀ náà gbowó, it does not matter. But the fear of Nigeria lẹ́ni kò sí lọ́wọ́ Simon Ekpa, ọwọ́ Ìgbòho ló wà. Simon Ekpa náà dẹ̀ mọ̀, gbogbo ẹni mo fi sọ. Tó bá ní actor tó ju actor lọ, òun wà nínú Áfíríkà, Ìgbòho wà nínú Áfíríkà, Simon Ekpa wà ní Finland. Actor gangan wà nínú Áfíríkà, ó ń lọ between Africa sí Germany, ó ń lọ ń bọ̀, kò dẹ̀ yé wọn. Bí Simon Ekpa bá gbéra ní Finland lọ sí any other country, chances pé wọ́n lè dá dúró wà. Tí Simon Ekpa bá move an inch kúrò ní Finland, chances pé wọ́n lè intercept ó wà. Bọ̀ níbi tí Ọlọ́run fi kẹ́ Ìgbòho fáwa, níbi tó fi kẹ́ẹ̀kẹ́ wa, ó sì lè lọ within, in and out. Ọlọ́run á dẹ̀ sì máa fi ṣọ́ yẹn ṣọ́, kò dẹ̀ sẹ́ni tó lè dá dúró. Tó bá dá dúró for any reason, àfi kémi àti ẹ̀ ká má ní communication, ó pass message fún mi. Message tẹ́mi bá pass, á da gbogbo Nàìjíríà rù. Wà láìtàlá símọ́ bí láìláṣílá hùwà. Tó bá dá Ìgbòho dúró ní sí again, message tó bá deliver fún mi níbi tí ọ̀rọ̀ dé, ó máa bá gbogbo Nàìjíríà jẹ́ pátá látòkè délẹ̀. But kò tí ì dé stage yẹn, ẹ̀yin ẹ má pọ́njú, ojú ló ń kán ìbòjì, òun ń bọ̀ níbẹ̀. Kí ni ọ̀rọ̀ Biafra declaration ní ṣe pẹ̀lẹ́ yìí? So nísìnyí lẹ mọ̀ pé declaration kò ń ṣe pé ẹnu nìkan, declaration pẹ̀lú preparation òun ló matter. Simon Ekpa ló máa take àwọn ní 20 years káwọn fi bá Nàìjíríà jà. 20 years, do you know what that means? That means pé declaration wọn kò guarantee pé wọ́n máa control gbogbo territory yẹn for the next 20 years. Ó lè má wá tó bẹ́ẹ̀, subject to bí àgbáyé bá ṣe dá sí ọ̀rọ̀ jọ yẹn nígbà tí ìjà bá dé, torí pé ìjà máa wà pẹ̀lú federal government àti Biafra tá a bá ṣe ń wọ December. Wọ́n máa gbébọn fúnra wọn, wọ́n máa bára wọn jà. But wọn ò ní wá jà conventional war. Tẹ bá gbọ́n tí Simon Ekpa sọ, ó ní àwọn ò ní jà conventional war torí kò sẹ́ni tó lè bá military Nàìjíríà jà conventional war, wá pa gbogbo ìdánù. But tó bá ní ẹni tó lè da gbogbo Nàìjíríà rú nírọ̀lẹ́ yìí ó, Ìgbòho nìkan ṣe ní. And that is the reason why ẹni bá ríran á sọ pé Ìgbòho máa ti wálé, ìwọ ṣì máa wò ń tọ́jú àwọn Elédùmarè máa ṣe, torí pé ìrìn àjò tó gbé dání kò ń ṣèwọ ló gbé dání mọ́, ó ti kọjá ìwọ, àwọn tó nílẹ̀ àwọn lọ́tì ẹ lẹ́yìn, torí wọ́n mọ̀ ní tí Ìgbòho lè ṣe. So Ọlọ́run wá fi àwọn wòlíì rán sí Ìgbòho, torí pé Ìgbòho fúnra rẹ̀ wòlíì. Mo ní actor gangan lo Ìgbòho. Àwọn tó jù ú lọ gan mọ̀ pé actor ni, tó bá ń pé actor ni. So gbogbo fear pé declaration Biafra, ẹ má jẹ́ kó ní fear fẹ́yìn. It is still awareness creation, òun ni ká máa bá lọ. Ṣé ẹ ti ní ẹni how many flags la ní Nàìjíríà? Flag mélòó la ti ṣe sílẹ̀ tàbá ní ká lọ declare ní December? Ẹ mọye flag tó wà lọ́wọ́ àwọn Biafra wọ́n ti ṣe sílẹ̀ in their millions. Pé tó bá di December 2nd wá ró gbogbo ẹ̀ síta, ìjẹ́yìn ti ní flag. Ìjẹ́yìn ti create awareness sí ẹ̀mí àwọn èèyàn pé tá bá declare ní December 2nd kò tún ní sọmọ Yorùbá kan tó máa yí òun padà. Púpọ̀ ní yẹn á máa ní di Biafra fraction méjì ni wọ́n ń pè àwọn kan ní DOS, wọ́n ń pè àwọn kan ní autopilot, but púpọ̀ ní yóò lè ní làákàyè láti mọ̀
torí pé ẹ rí wọn as one single block. And yes, ìdùnnú ló jẹ́ pé àwọn kan push àwa náà relent, but interfere gbọ́ ni pé níbo ni ìrìn àjò ti wá ń lọ. But nígbà tá a ní níbi tó ń lọ tí Ìgbòho sọ pé ibi tó ń lọ ni pé kí a jọ ṣẹnu kòkò ká dúró lójú kan, ìbẹ́ fọ́ sí méjì ẹ fọ́ sí mẹ́ta, olúkálukú fẹ́ dá dúró. Àwọn tó tó ẹgbẹ́ ṣe náà wọ́n fẹ́ máa ṣẹgbẹ́, àwọn tó tó ṣe director wọ́n náà fẹ́ ṣe director, àwọn tó tó ṣe leader wọ́n náà fẹ́ lead. Ìgbòho wá jókòó wò, ẹ wá ń kọ ẹjọ́ oríṣiríṣi, ẹjọ́ gọ́tà, ẹjọ́ dọ̀tí, ẹ kó síwájú ẹ̀. Mo á ní bá mi ẹ̀yẹ́ máa wòran, mo ní kájọ máa wòran kọ́kọ́rọ́ Nàìjíríà bó ṣe máa pín for today ó sì wà lọ́wọ́ Ìgbòho. Torí actor ni, actor òun ni Ìgbòho. Actor tó dẹ̀ ń sá fógun òun lòun. Àmọye actor tó bá dójú ogun ó sì máa sá. Torí ta gbé dání òun ni pé ká kọ́kọ́ create awareness. Ìyẹn awareness láti ń ṣe. So what has Biafra declaration ní ṣe pẹ̀lú àwa? Kò ní kọ́kọ́ ṣe pẹ̀lú wa. Ẹ jẹ́ káwọn declare kọ́ máa bá Tinubu jà. Torí pé wọ́n máa bá Tinubu jà directly, indirectly, politically, negotiation, diplomacy, àti nǹkan pè ní wòtòwòtò. Nǹkan pè ní wòtòwòtò. But púpọ̀ nínú àwọn ọmọ Yorùbá tiwa ni pé ká máa prepare for all eventuality of the gunpowder to pay explode, torí pé ó máa explode. Nàìjíríà the gunpowder yẹn ó máa explode. Ìgbà ó lè má tó December kan kó tó explode lọ́rọ̀ tá à ń bá lọ yìí. Ó lè ju December lọ, ó tún máa tó another 3 years, 4 years. Torí pé tẹ bá declare ọdún mẹ́ta àìtí ìrojú tu gbogbo ẹ̀, ẹ lọ kọ sílẹ̀. Tá a bá bẹ̀rẹ̀ sórí M1 lénìí, ọdún mẹ́ta àìtí ìrojú tu ẹ̀ lọ́rọ̀ tẹ́ ń fà yìí. So ẹ má jẹ́ kí ẹ wà hype up. Ẹ jẹ́ káwọn Biafra máa báṣẹ tí wọ́n lọ. Ẹ jẹ́ káwa focus káwa máa báṣẹ tí wá lọ. Torí kò sẹ́ni níbi tí ìrìn àjò yìí dé nísìn, kò sẹ́ni tó lè ta ìrìn àjò yìí. Kò sí ẹni kankan tó lè sọ pé òun máa lọ ta ìrìn àjò yìí fún olóṣèlú kankan. Yẹn a ti kọjá stage yẹn. A ti kọjá stage yẹn pé àwa gbé gbogbo ọmọ Yorùbá nation. Àlọ ṣẹlẹ àwọn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹni tó bá bí bàbá Wálé Àlídá, tó bá bí bàbá àwọn Ìjìnlẹ̀ dá, tó bá bí bàbá Black Lion dá, tó bá bí bàbá gbogbo wọn dá, kọ́ nìṣó ní Benin Republic nìkan. Ní kọ́ lọ Nàìjíríà, kọ́ wọ ọkọ̀ kọ́ lọ sí Benin Republic bí Ìgbòho ṣe wà ní Benin Republic. Wọ́n tó bẹ́ẹ̀. Kí ni mo sọ? Wọ́n tó bẹ́ẹ̀. Inú ibi tó wà yẹn náà lọ ti máa dún mọ̀ húrú mọ̀ rúrú. Gbogbo wọn ni mo dárúkọ pátá. So ẹ má jẹ́ kẹ́nì kankan kọ́ confuse wa. Ìgbòho wà níbi tó wà. Ó wà ní Germany, ó wà ní Benin Republic for now. And Benin Republic sí Nàìjíríà kò tó 40 minutes. So ẹni tó bá ní làákàyè, á mọ̀ pé ìrìn àjò yìí ti ń rìn. Èèyàn jókòó sínú Benin. Ọlọ́run bá wa gbé sínú Benin Republic. Ó dẹ̀ wo Nàìjíríà lọ́nkán báyìí. Ẹ wá ń compare sẹ́ni tó wà ní thousands miles away. Ó náà pa àwọn ọmọ Yorùbá, ó náà pa ẹ̀mọ́ tó ń lọ. But ẹ fẹ́ mọ tó ń lọ torí pé gẹ́ẹ̀tì àárín yẹn mọ́ lẹ ṣe fẹ́ mọ tó ń lọ. Bóyá Koiki bá wá sórí program, ó yá bàbá Akíntóyè náà máa declare. Mo sọ fún yín lánàá, mo ní ẹ fún wa ní jìtá, ẹ máa ká porúkọ yẹn mọ́, òun ti pẹ́rù ń bà mí. Èmi ò ń ṣe ń tẹ́rù ń bà. Ojoojúmọ́ ló ń jà, ogun ń lọ burúkú, ọ̀rọ̀ máa sọ gìtá ń ṣe tíyàn lé, but just for kakọ̀ make it kó wà moderate. Mídíà tèmi kọjá ẹni tó lè sọ̀rọ̀ pé wọ́n ń lórí iṣẹ́ kò ń ṣe mídíà lèdè ni ó ń ṣe blogger. Èyí tí BBC ń sọ lójoojúmọ́ ni, èyí tí gbogbo àwọn mídíà tó ń sọ lójoojúmọ́ ni. Àwa náà máa dé stage yẹn, a máa nídìí gìtá. Ìjà ní 60,000, mo kàn ní 60,000 lásán. Brand new, mo fẹ́ second hand, ẹ̀yẹn fáwa ní 60,000 brand new. Ẹ kọ̀kọ́ fún wa, ẹ má fún wa lówó. Àwa táyà tí prepare àwọn kan náà wọ́n ti dáwó, wọ́n ti kówó jẹ. Mò ń gbọ́ Wálé Àdì orí ń tà yẹn. Ẹni kó wọ ọkọ̀ kó lọ sí Benin Republic, ìlú tó súnmọ́ ìlú tó ti gbà. Èpò bíbà bẹ́ẹ̀ dá kó kúrò London.
wọn bí bàbá gbogbo wọn da kọ́ kúrò nílùú tó wà kọ́ rìnrìn àjò lọ sí Benin Republic wọn ò ní kọ́ lọ Nàìjíríà o wọn ò ní kíyàn kọ́kọ́ lọ Nàìjíríà o ẹni kọ́kọ́ wọ plane kọ́ lọ jókòó sí Benin Republic fọ́jọ́ mẹ́ta kọ́ wá máa sọ̀rọ̀ láti bẹ̀ Ìgbòho jókòó sínú Benin Republic ó sì make a decision yẹn dẹ̀ ṣe ń work ẹ wá ń sọ pé èèyàn kan jókòó sí thousands of miles away wọ́n máa náà máa make a declaration ṣe báwọn ṣe tiwọn lọ́tọ̀ ni àwa náà ń ṣe tiwa lọ́tọ̀ kí ló máa ń bà yín lẹ́rù ẹ̀rù ń bà yín ni nítorí pé ẹ mọ̀ pé tó bá tó táìmù yẹn a máa ní Ìgbòho so ẹ wá ń bẹ̀rù sílẹ̀ torí kò sẹ́ni tó bá ń jà ní south east ṣe rò pé kò ní désàlẹ̀ ni ìbéèrè ni o ṣé tí Biafra bá make declaration wọn tó bẹ̀rẹ̀ wàhálà lọ́hùn ṣe fi pé kò ní kàn sàlẹ̀ ó máa désàlẹ̀ torí pé nígbà tó bá lè rìn òkè wọ́n tó lè lọ láti bíbá lọ síbẹ̀ yẹn I think it's sounded okay found it. So ẹ má jẹ́ kí our confused we are on the right track awareness la ń create ẹ gbowó jáde ẹ gbowó síta ẹ ń sọ̀rọ̀ declaration ǹjẹ́ ọmọ táwọn sọ ṣá mò ń bèèrè ní o including èmi ǹjẹ́ ọmọ táwọn sọ so ẹ fẹ́ káwa lọ sọ pé ẹ fẹ́ káwa lọ sọ pé a máa declare ní December 2nd a máa declare ní October kò lè wáyé bẹ́ẹ̀ bàbá ti sọ ọ̀nà tá a máa gbà ọ̀nà yẹn là ń tò lọ́wọ́ kélédùmarè bá wa gbọ̀nà yẹn mo kí gbogbo apẹ́ káàbọ̀ sórí ìkànnì wa tó ń pè ní Koikimedia so I just have to clear that out of the way so kí àwọn kan máa sọ fún mi pé ṣé mo ti rí fídíò wọn máa declare tí wọn ní December 2nd àwọ̀ kì í ṣe Biafra ìyẹn ló ṣe pè wá ní Yorùbá àdé ń ṣọmọ Ìgbò mo kí gbogbo wa sí iléeṣẹ́ àlàáfíà ni mo bára wa ó tójọ́ mẹ́ta gbogbo in tó ń lọ nínú Nàìjíríà wọn ní láti pàkàn fẹ́ni kankan pé ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe wà yẹn bóhùn wà bá declare kan Nàìjíríà máa dàrú it does not matter but intent ẹ fẹ́ ni pé ẹ fẹ́ kí Ìgbòho jáde kó jáde nísìn àbí kó yá ìzọ̀bú èyí ibà èyí ìzọ̀bú. ìyẹn mo ṣe tún remind yín rally Èkìtì torí ẹ máa ń gbàgbé rally Èkìtì child's play ni nígbà tásìkò bá tó ẹ̀yin fẹ́ yẹ ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán èmi ò dẹ̀ ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán kódà kí mo mọ tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la bí ṣe máa wò lélẹ̀ nísìn kí mo mọ tó máa ṣẹlẹ̀ lẹ́nìí bí ṣe máa wò lélẹ̀ kò dẹ̀ sí tó fẹ́ lọ nínú Yorùbá nation tí Ọlọ́run ò fi mí kẹ́ gbogbo àwọn tí ó fi mí kẹ́ wọn ibi tí mo jókòó sí for now àdúpẹ́ fọ́lọ́run ṣe má bẹ̀rù anything ẹ jẹ́ ká máa ṣàwẹ́nẹ́s lọ èèyàn mélòó ló máa ṣe flag ìyẹn la fẹ́ máa gbọ́ èèyàn mélòó ló máa dáwó fún wa ká lọ ṣe dis tó ń ṣètẹ́ máa ní ẹ ti dáwó àdámọ́ ojoojúmọ́ làwọn tẹ̀ máa ń sọ iná máa ń dáwó wọ́n ń dáwó lójoojúmọ́ wọn ló ti sú wọn ṣe fi pé ká máa ń ṣe movement àmọ́ wọ́n máa ṣàkáǹtì fún yín mò ń béèrè ni ṣe Amẹ́ríkà ń ṣàkáǹtì fún mi gbogbo weapon tó ń kó fún Ukraine gbogbo weapon tó ń kó fún Israel tó ń ṣàkáǹtì fún mi but nítorí pé ẹ̀mọ́ tó ń pè ní ìjàmbára tábà mọ́ tó ń pè ní ṣé bàbá Kúnlé Ṣítà nísìn ṣé ẹmọye millions of naira tí mo rún sọ́dọ̀ wọn lọ́fẹ̀ẹ́ tí mo sanwó fún wọn tán ní ká máa print kọ̀ọ̀kan lọ́dọ̀ wọn èèyàn mélòó ló lè túnṣe bẹ́ẹ̀ fún wa èèyàn mélòó ló máa gbé printing machine sílẹ̀ ká lọ máa print Yorùbá Nation sticker ká lọ máa print Yorùbá Nation days ṣèbẹ́ ní lọ́wọ́ náà ṣèbí gbogbo ní ẹni ẹ̀sìn ní business náà rọ̀ nínú Nàìjíríà ṣèbí gbogbo àlà ń rí táwọn ṣe tiwọn àbẹ́ẹ̀rí tán print wọ́n ṣe ń ṣe referendum gbogbo àlà ń rí no paper lọ ná wọn náwó when we are ready we will be ready for now ẹ jẹ́ ká máa create awareness iṣẹ́ tó wà lọ́wọ́ wa nìyẹn mo kí gbogbo apẹ́ káàbọ̀ sórí ìkànnì wa ẹ jẹ́ ká lọ sí week 14 níbi tí a fẹ́ sọ̀rọ̀ nípa foreign affairs òun ni wíìkì yìí we shall evolve an effective foreign policy and service kí ló ń pè ní foreign policy àìmọye ọmọ Yorùbá tí kò mọ tó ń pè ní foreign policy bàbá ní mo kí ẹ Adékúnlé plenty mo kí gbogbo ẹni tá wà lórí ìjókòó ẹ má bínú mo fẹ́ wọnú ètò lọ straight a máa kíra wa dáadáa à ń ṣe Yorùbá nation àìtí mẹ́nu kúrò níbẹ̀ gbogbo wọn pátá
arákùnrin tó jókòó tì mí lẹ́yìn wọ́n mọ àrà tó máa dá bọ̀ wọ́n mọ ibi tó fẹ́ gbà yọ mọ́ wọ́n mọ àrà tó fẹ́ dá bọ̀ ibi tó fẹ́ gbà yọ ni kò yé wọn ìyẹn lẹ fẹ́ káwa máa jókòó mo á di Kúnlé Afọláyan tó ti kírètì movie theatre àbí movie ni mò ń ṣe ní bíbà ṣé mò ń direct movie ni Yorùbá Nation ìrìn àjò tó lè tán ni bàbá gba country gan Yorùbá Nation sì ń lọ torí a máa ní the foreign policy a máa change gbogbo foreign policy tí UK àti America kan ní pẹ̀lú Nàìjíríà but interfi lè stop ẹ̀ òun ni pé ká kọ́kọ́ gbọ́ àgbọ́yé kí ni wọ́n ń pè ní foreign policy ẹ bá ń gbọ́ wọlé share button mo bẹ̀ gbogbo àtòrí Elédùmarè bẹ́ẹ̀ bá ń wọlé tẹ́ ẹ̀ bá wa share ara ṣẹ́ náà nìyẹn àwa tá à ń ṣe program tẹ́ ẹ̀ share àwa tá à ń ṣe program tẹ́ ẹ̀ like àwa tá à ń ṣe program tẹ́ ẹ̀ thumbs up ṣégbà ẹ̀ la máa lọ declare lẹ́ máa jáde mo ń bèrè ni o ẹ jẹ́ káwọn èèyàn wa kọ́kọ́ gbọ́ àgbọ́yé dáadáa and that is exactly why we are sitting here again today topic tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun ni mo ti ń gbé síwájú wa yẹn ẹ jẹ́ n gbé kámẹ́rà mi wọlé ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìyẹn ní kíákíá ká tó máa mẹ́nu bà gbogbo ọ̀nà míì tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ìrọ̀lẹ́ live show lẹ́ ń wò òun ni aago 6 fi lọ lù ọjọ́ Thursday ìjọ tó bá bọ́ sédè Yorùbá ẹ fi sínú comment section 2024 we are fully live gbogbo platform ló ń ṣiṣẹ́ mo kí gbogbo ìyá wa Esther Ewetoga ìyá wa Beauty àmọ̀ pé ìyá mi Wúrà Adé Beauty mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí bàbá wa Ọláìdé Olówó mo kí gbogbo ẹ̀yin òfìkì ṣọ̀pọ̀nà ń bẹ lọ́wọ́ àwọn yẹn àwọn ibì kan wà nílẹ̀ Yorùbá tábà ní ìzọbúzọbú wọn nídìí èèyàn bíi mẹ́ta kọ́kà èèyàn mẹ́ta pé lọ́kọ̀ máa Kóìkì èèyàn mẹ́ta tó máa tẹ̀lé yín lélẹ́yìí àwọn tó máa tẹ̀lé yín èyí tó kù wá máa ṣe láti inú ilé nǹkan ń bẹ ó sì ń bẹ nílẹ̀ Yorùbá gbogbo tí wọ́n kàn fi ń ṣe ritualist ẹni kò yé mi gbogbo àwọn Ògùn state gbogbo nǹkan tẹ́ ń jó tẹ́ fi ń ṣoògùn orí nǹkan kan yẹn ẹ lọ máa tọ́jú ẹ̀ pamọ́ ó máa wúlò fún wa iléeṣẹ́ ọ̀rọ̀ Christian àti Muslim ọ̀rọ̀ ṣẹ̀ṣe la máa fi jà bẹ́ẹ̀ ni mo sọ fún yín àdúrà Christian kan ní pé kí Elédùmarè látara tiwọn kó jẹ́ kó straight díẹ̀ so ẹ jẹ́ n gbé fódà mi jáde ẹ jókòó kẹ́ lọ máa wọ́rí ara yín pẹ̀lú Biafra ọ̀rọ̀ Biafra kan ló kàn wá èmi mọ tí àwa sọ nínú ìpàdé àwa mẹ́rin náà la wà ń bẹ̀ kò ń ṣe mẹ́ta la ṣèpàdé yẹn Simon Nepa wà ń bẹ̀ Ìgbòho wà ń bẹ̀ Nnamdi Kanu wà ń bẹ̀ bóhun Tinubu kó má yọ bóhun kó fi sílẹ̀ bó bá fi Nnamdi Kanu sílẹ̀ Biafra ò lè stop bí Nnamdi Kanu gan sọ pé Simon Nepa kò stop kò ní dá lóhùn mo mọ tí a jọ sọ nínú ìpàdé àwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn èyí tó kù a máa kàánú ìwé mi lọ́jọ́ iwájú mo kí Simon Nepa and kudos to the great job you are doing for your people to liberate them from the shackles of this criminal country called Nigeria. And be rest assured, like I always say to you, live on this program and behind the closed door, myself and CSI will stand with you on whatever directives you will take to support your people into this liberation. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹni tí mo ń bá sọ̀rọ̀ o ti get message. So ẹ jẹ́ ká gbọ́ wọlé share button mo bẹ̀ wá torí Ọlọ́run. Foreign policy òun ni week tower yìí ẹ má bínú pé èyí ni Thursday máa catch up because a sọ̀rọ̀ lé lórí látijọ́ Monday gbogbo iná lẹ́rí pé ọmọ yín ṣe kí ni ó busy Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa àdúrà wa gbà. The last week a sọ̀rọ̀ nípa we shall have truly Yoruba national military and security services but ní week tá a fẹ́ lọ yìí a fẹ́ sọ̀rọ̀ nípa foreign policy. Ǹjẹ́ tí bá sọ fún ẹ pé kí ló ń pè ní foreign policy ǹjẹ́ àlàyé yẹn lè yé yín tí bá ní foreign policy ǹjẹ́ ẹ lè ní understanding ẹ má bínú ẹ dára lórí Instagram free to tin mo kí Don Kelvin mo kí ẹ dáadáa bàbá mi Idris Abimbola abanika Clement mo kí ẹ kò ní bàjẹ́ fún ẹ Clement mo kí ẹ dáadáa mo kí Clement kò ní yé yín bọ̀ mo kí gbogbo ẹni tá wà lórí ìjókòó all hail our Biafra and be rest assured
like I said to you, if you start before us, I will come down to Biafra land because I can be protected while I report my journalism work. Ẹ jẹ́ ká padà sínú ilé, ká sáré sọ̀rọ̀ nípa we shall evolve an effective foreign policy. Tí bá kọ̀ fún yín ní a bit of brief, foreign policy tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, gbogbo ohun tó ń lọ presently ní outside Nigeria pẹ̀lú Nigeria ti no let me put it this way, gbogbo ohun tó ń lọ níta lẹ́nìí between Ogun State àti China, province kan ló ń bá Ogun State fa wàhálà, ló wá ń lo wọ́n wá ń lo province yẹn wọ́n fi ń seize the Nigerian jet. Ẹ gbọ́ mi dáadáa. How many people understand in game tó ń play níta between these firms? Tell me pé province ni, it is not the Chinese government gangan ló ń bá Nigerian government jà, but Chinese government ó báàkì no audio care lẹ́ẹ̀dẹ̀ sọ látẹ̀kan lákúlẹ̀jà láìlè. Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, mo rí pé kò sí audio nínú ẹ̀, a dẹ̀ ti ṣe 43 minutes. Why are we just being told now? Aláwọ̀ bàbá kí ló tẹ̀ ṣe yẹ kó pẹ́ bẹ́ẹ̀? Ó rà ń pé torí mo connect kankan mọ́ níjọ́ òní mi. Oh Lord of mercy. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, it's important that I get the audio out for them quickly. Lórí tẹ̀ sọ látẹ̀kan pé
Mic check, mic check. Mic is back. Mic is back. Am I being? I was aware that the audio was muted as well on all the platforms, but it's coming back now. Let's check with the. Ṣé mic yẹn ti padà? Ogumala, am I audible on the MixLR? I know the YouTube is back. For many few seconds, count to the MixLR confirm if we're good to go. No sound at all. So sound will jáde lọ́dọ̀ tí. Why is that? Why is the sound not coming out? Let's have a look. On blah blah blah. Is it back on now? Ṣé mic ti padà ẹ̀yin tẹ́ wà lórí MixLR? I'm aware that the YouTube is back. I can see that from my ear. Ṣé mic yẹn ti padà ẹ̀yin tẹ́ wà lórí MixLR? Thanks so much, John Klim. Mo kí Mr. Lateef. Mo kí Easy. Mo ń dúró káwọn tó wà lórí MixLR confirm if our mic is back. But it doesn't look like it's back. It looks like it is still not back yet. So let's have a look. Let's change. All right. We're having it. Okay, I might switch the MixLR to a different laptop because only clash pẹ̀lú laptop yìí. So let's start the MixLR here. Ẹ má bínú ẹ̀yin wa. I started lórí okay, no sound still. All right. MixLR yẹn on clash pẹ̀lú software mi. So I'm going to start the MixLR from a different laptop. So I'm going to end this one. F1 is F1 edit. For a few seconds, I enter Lori, so I can go live on this one. So let's close this. At least one. I'll wait from a different laptop. I'll be fine. All right. So we're good to go. There was a clash. Okay, we've started the MixLR. So let me just put my write-up quickly. So while I'm doing that, let's take a short break again. I'll come back in a few minutes. lálà olùlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday májàsọ́lá àdìsá ọmọ adéyẹmọ aka ìgbòho òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba adébáyọ̀ faládé ti gbàkejì ààrẹ ọmọ kẹ́hìndé gíadùnbí kẹ́ńtò kì í ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé dinner with ìgbòho bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò tajudeen ọlárẹwájú àjàlá àti bàbá adésọjí tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú ìgbòho léyìí tó láyọ̀mí kóìkì àti bàbá wa gbẹ̀dú ọmọ ṣàkóso ẹ̀ lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú májà
Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979. Kẹ́hìndé Ìjàdùbí lórí +447 570 320 030. Ṣọlá Kòbúdọ̀kú lórí +353 863 375 537. Bákan náà ni ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Ní àwọn ẹgbẹ́ ìfọlọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkó wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Lálá olùlọ́jọ́ 11 oṣù. All right, I think we're good to go now. Yeah, I've changed the laptop, so the mixer is fine. The software is working. I might be known for that 10 minutes interruption. They lost 43 minutes of the program, and I didn't realize that. I might be known the mixer. I was not reading the comments. I was just carrying on. So let me just recap quickly. Found Lori mixer. I was actually explaining that gbogbo àwọn tó ní Biafra máa declare congratulations in advance, but declaration has not been the final conclusion fáwọn náà. Tẹ́ bá lọ gbọ́n tí PM wọn sọ, ó ní ó máa take àwọn ní 20 ọdún táwọn máa fi bá Nàìjíríà jà. Ó fi Vietnamese fi ṣàlàyé, ó fi Afghanistan fi ṣàlàyé. Àwa ò tí sọ pé a fẹ́ bá ìjọba jà. A sì ń sọ fáwọn èèyàn wa pé ǹjẹ́ wọ́n ti ṣe tán pọ́ fẹ́ lọ. Àwa mọ̀ pé kò ń ṣe gbogbo àwọn èèyàn wa lọ́mọ náà fẹ́ lọ, but a gbọ́dọ̀ sọ fún wọn pé a fẹ́ lọ. So mo wá jẹ́ kó yé wa pé Ìgbòho bá sọ̀rọ̀ lálẹ́ gbogbo Nàìjíríà máa dàrú, kò sí no doubt about it. But ẹni tí Ọlọ́run náà ń darí ẹ̀ ni kò kàn ní jáde kó sọ̀rọ̀ nígbà tásìkò tí tó kó sọ̀rọ̀. Gbogbo pé wọ́n ríran Ìgbòho fúnra rẹ̀ gan mọ̀ pé ìran wá bá òun, ìyẹn ń ṣe tá a máa sọ lórí afẹ́fẹ́. Gbogbo àfáà náà sírù láì ríran kan, gbogbo tó bá máa rí ọba Elédùmarè ti gbé wá bá Ìgbòho fúnra rẹ̀ náà, ìyẹn ń ṣe dẹ̀nsẹ̀. So but at the end of the day, àwọn tó ń rí yẹn wọ́n kàn ń sọ láti fi ṣàkíyèsí ni. Mo wá ní ǹjẹ́ Simon Ekpa lè gbéra láti ibi tó jókòó sílé ní kò tó bẹ́ẹ̀, kò ń ṣe pé torí anything, kò tó bẹ́ẹ̀. Tó bá gbéra chances wà pé wá dá dúró lọ́nà, but Ìgbòho rìn, Ọlọ́run sì ń bá wa fi rìn sí pé ó ń lọ láti ìlú kan sí ìlú kan. Gbogbo distance tó wà láti Benin dé Nàìjíríà kò pé 45 minutes. Ẹni tó bá ní làákàyè la máa calculate pé kí ló lè ṣẹlẹ̀ within 45 minutes. Àtẹni tó wà ní thousands of miles away. Mo kí gbogbo àwa tá dúró dáadáa ní gbogbo ilẹ̀ Yorùbá àtàwa tá jẹ́ diaspora. Ǹjẹ́ àwa ṣe tán nígbà tá à ń sọ pé ẹjẹ́ a ṣe awareness? Ṣe fi pé gbogbo èèyàn ló jókòó lórí social media tó ń gbọ́ wa. Èèyàn kọ́kọ́ ló máa náwó Yorùbá Nation campaign. Millions of Yorùbá ló máa wà involved láti contribute. Bẹ́ẹ̀ ṣe ń contribute ní central, mo ní ẹ contribute sí bíbáyìí náà kẹtù wo ta tún lè ṣe. But àìtí rẹ̀ dípa fẹ́ ṣe yẹn mọ́ nísìn. So why are we now saying àwọn kan fẹ́ declare? Ǹjẹ́ yìí mọ gbogbo ètò tó ń tò? Ṣé rò pé gbogbo building tí wọ́n ń gbà tó fi ń ṣe offices wọn ní gbogbo àgbáyé, ṣé rò pé ọ̀fẹ́ ló ń gbé fún wọn? Ẹ rò pé wọ́n sanwó oṣù lórí ẹ̀? Mo ń béèrè ní o. Ṣé ẹ rò pé unit kọ̀ọ̀kan ní gbogbo state àbí country tí àwọn offices wọn wà, ìyẹn àwọn Biafra, mo ń béèrè, ṣé rò pé wọ́n sanwó ọ́fíìsì yẹn? Pé wọ́n sanwó tó kéré jù nílùú kọ̀ọ̀kan wá san at least close to $800 every month. Ta ló ń gbé responsibility yẹn? Ǹjẹ́ a rẹ́dì pé lórí platform yìí o, lórí platform yìí bá ṣe jẹ́ tiwa lórí platform yìí, ǹjẹ́ a lè máa san £1,000 fún mi every month? Kẹwàá ló dá nínú 1,000 yẹn máa fi 500 kájọ máa fi ṣe Yorùbá Nation, á fi ohun tó fẹ́ ṣe.
mo ń béèrè ni o. So kí ọkọ máa sọ̀rọ̀ declaration fáwa ní bíbá, we are not interested. In tó bá wù wọn olúkálùkù ẹni tó bá náà fẹ́ declaration ẹ bọ́ sí Muritala Muhammed airport náà kẹ́ declare láti bẹ̀. MKO Abiola tó lé fọ̀n tó lé kanná nígbà tó declare kí ló ẹ̀ dọ̀ ṣẹlẹ̀. MKO tó lé fọ̀n tó lé kanná tó ní gbogbo nǹkan ní connection ó ní gbogbo ẹ̀ nígbà tó sọ rẹ̀ di president ọ̀sán kangan kí ló padà ṣe fún? Torí pé kò prepare, torí pé òun ò ní charisma tí Gbòwó ní. Mo kí ẹ Fágbémilékè. Tí Gbòwó nílé ní tó lówó lọ́wọ́ ó ní voice ẹ̀ lásán ni àwọn èèyàn ń dúró dè. Ọlọ́run dẹ̀ ló máa fún ní direction yẹn àti directive nígbà tó máa lo voice yẹn. MKO lówó lọ́wọ́ ó ní connection but kò ní voice. Kò ní voice. Kò tó bá yẹ pé ó ní voice ni nígbà tó make declaration ní Ẹ̀pẹ́tẹ̀dó kò sílẹ̀ Yorùbá kankan mọ́ tó gbọ́dọ̀ ṣe Nàìjíríà mọ́. Bí Ìgbòho bá sọ̀rọ̀ ní gbágábáì kò sí bá bálẹ̀ ẹni tó lè yí padà, not even àwọn ọba wa bí ṣe nífẹ̀ẹ́ àwọn ọba wa tó wọn ò lè yí padà, á ti wà too late. Commotion ló máa dálẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ lẹ gbọ́ lẹ́nu mi. Bí Ìgbòho bá fohùn lẹ̀ lẹ́nìí lálẹ́ yìí kò sí ọba kan tó lè dá padà mọ́. But a máa fi ọgbọ́n gbé kalẹ̀ ni. Torí ńgbà MKO gbé tiẹ̀ kalẹ̀ èèyàn ọmọ Yorùbá ò tẹ̀lé lẹ́yìn. I'm sure pé gbogbo àwọn Tinubu yẹn àwọn ló jẹ MKO Abiola lẹ́sẹ̀. Gbogbo Tinubu òfò tẹ́ ń pariwo lẹ́nìí. I'm sure pé wà lára àwọn tó jẹ Tinubu lẹ́sẹ̀. Àti gbogbo àwọn bàbá òfò. Torí pé MKO ní owó lọ́wọ́ láti kó oníṣẹ́ wọ Nàìjíríà. Owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Àwọn ò lówó lẹ́nìí but a ní voice. Voice yẹn a máa lò nígbà tí kò bá tó. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa nígbà tá a máa lò. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa nígbà tá a máa lò. Kódà bí bàbá Kíntó ìbá fẹ́ declare máa sọ fún wa pé ǹjẹ́ wọ́n ti ṣe tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín mo tó bẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ nínú movement yìí. Ẹ fẹ́ gbọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ kò sí ìrìn àjò tó ń lọ nínú movement yìí. Tèmi náà dúró dáadáa mo dúró tán. Bẹ́ẹ̀ bá tẹ fáì bá mi níbẹ̀. Bẹ́ẹ̀ bá gbé Jésù kalẹ̀ ẹ bá mi níbẹ̀. Bẹ́ẹ̀ bá gbé Muhammadu kalẹ̀ ẹ bá mi níbẹ̀. Torí pé ẹ̀mí kan làwa fi ń ṣe. So jẹ́ ká máa ṣe awareness lọ ká ṣàlàyé fáwọn èèyàn. Wọ́n ti ta gbogbo building yìí tán. Liverpool building Nàìjíríà ó máa lọ lórí eBay láìpẹ́ yìí. Mo ní ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí bí local government kó máa bá Nàìjíríà jà láti China. Ó dà pé mọ̀ pé local government ní ìlú tó ń bá Nàìjíríà jà lọ́wọ́lọ́wọ́. Local government ní ó kàn ní government tó dáa tó fìdí tì lẹ́yìn pé máa bá ṣẹ́ lọ sùn Nàìjíríà ní gbogbo tó bá fẹ́ sùn ẹ̀ á fi òǹtẹ̀ China á fi gbé sí lẹ́yìn. Province lásán ló ń bá Nàìjíríà jà. Province but n tó ń pè ní foreign policy òun ló ń play out yẹn òun ni topic àfi sọ̀rọ̀ ní lálẹ́ ìyẹn ni ká máa gbọ́. Ẹ kówó síta ẹ̀ ń sọ̀rọ̀ declaration. Mo ń bèrè ni o torí lọ́kàn ọ̀rọ̀ ẹlòmíì bá ṣe ń jókòó báyìí owó. Mo ń gbọ́ news lọ́sàn-án ìjà láàrin Donald Trump àti Kamala Harris owó ló máa determine ẹ̀. Owó ló máa determine ẹ̀. Owó ló máa determine Yorùbá nation pẹ̀lú voice tí Ìgbòho ní. Bọ̀tá àbá wa lówó yẹn a máa wá tọ́jú voice yẹn a máa wo gbàtẹ́ fẹ́ lò. Ẹ wá fọ́ọ̀sì Ìgbòho kó lò ó. Mo ní kẹ́ lọ fọ́ọ̀sẹ̀ ẹ lọ fọ́ọ̀sẹ̀ kó lò. Nígbà tó náà fẹ́ lo voice ẹ̀ ṣèbí lẹ pálẹ́nu mọ́. Ebe ilẹ̀ pálẹ́nu mọ́. So nísìnyí lẹ wá ṣe mọ̀ pé Biafra ẹ̀yin ṣe ń sọ̀rọ̀ Biafra ìtí Biafra fẹ́ ṣe ìtawà ti wà wẹ́ẹ̀ nígbà tí Nnamdi Kanu tájọ sọ̀rọ̀ ni. Ìtọ́dẹ̀ ṣe máa ṣe ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní tó kù gbogbo sábẹ́ kù. Preamble ni gbogbo tó sì ń ṣò fún yín gbogbo tí Biafra sì ń ṣò fún yín preambles ni wọ́n ti bẹ̀rẹ̀ kankan. Àwa ni káwa lọ múra dáadáa sílẹ̀. Àwa tó kù táwa náà fẹ́ lọ láàrin wọn ká dúró dáadáa àwa ni káwa lọ múra sílẹ̀. Ẹ fẹ́ gba Yorùbá nation àfẹ́ pọ́ǹpù kankan sínú ẹ̀ akọ̀nà wa jáde lásán kò ní jáde lásán o. Mo dẹ̀ tún sọ fún yín 1 million people máa kú ìsọ̀gbọ́n ẹ̀. Péyàn kan máa níyàn kan ní kú yẹn rọ́lẹ́ pa ẹ má fi kú tàn wá jẹ mo kí gbogbo alẹ́ nǹkan sí i.
mo kí ẹ Clement lẹ́ẹ̀kan so pé Ìgbòho kò ní sásìkò tó máa lo action action tẹ̀ ń wá yẹn gìtá ni gìtá ló ń pè l'action nígbà tí gìtá bá ń dún ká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 kémáa jó sí bẹ́ẹ̀ ṣe máa jó náà nìyẹn so ẹ má tí ì bẹ̀rù ẹ jẹ́ ká lọ jókòó dáadáa ká prepare ẹ̀mí àwọn èèyàn wa pé a fẹ́ jẹ́ kẹ́mi yín bọ́ sínú nǹkan tá à ń lọ yìí àmọ́ a máa nídìí gbogbo yín kò ń ṣe ìta máa ṣe tí gbogbo wa okay MixLR is having double sound how mo ti pa kan náà o gbọ́dọ̀ ní double sound we are hearing to okay ẹ má bínú yeah ó possible mo ní láti mute it ẹ má bínú sorry yeah mo ní láti mute Facebook tó ń play ní background ẹni yeah mo ṣe rí nísìnyí sorry about that tí bá ti wọnú program lọ báyìí nígbà míì ẹ má bínú kò jẹ́ kẹ́ ní double sound mọ́ nísìn the sound should be good now ẹ bá check ẹ Mr. Ọláìdé Olówó because àwọn tó wà lórí MixLR very important ẹ bá mi double check ẹ again kò jẹ́ kẹ́ gbọ́ double sound mọ́ nísìn ẹ má bínú lẹ́ẹ̀kan sí because mo gbàtà lẹ́yìn ká change laptop ni so mo kàn mute mi speaker laptop yẹn ni so it should be good now ẹ má bínú lẹ́ẹ̀kan sí for that all the hours that we've wasted with you mo kí àwa Esther ìwé tó ga so let's come back and first discuss the topic of tonight which is foreign policy kí ló ń pè bẹ́ẹ̀ many Yoruba people wọ́n kàn ń gbọ́ China China who China how when tẹ bá ní ìlú tó strong dáadáa tí ìlú yín bá dúró dáadáa ó lè pidán láì kúrò nínú ìlú ẹ̀ idán tí China ń pin tán nísìn lórí Nàìjíríà wọ́n sì ṣe aircraft wọ́n ṣe kìíní is because they have a good foreign policy níta tá bá ní good foreign policy lọ́jọ́ iwájú ìlú kan ní disrespect ọmọ Yorùbá tá bá ní good foreign policy ní ọjọ́ ọ̀la wọ́n bí any country dá kó disrespect the citizen ọmọ Yorùbá nation or Oduduwa Republic Yorùbá kingdom nǹkan kíkọ ọ̀dà bá máa pè lọ́jọ́ iwájú mo kí Akin Games Ògúnmọ́lá mo kí lẹ́ẹ̀kan sí Aláwọ̀ bàbá mo kí ẹ mo kí àwa Ìyábọ̀ Olóbòmí bàbá wa Simon Oyedare Adébísí mo kí tó bá mọ̀ èmi ló ń pè ní Koikimedia ẹ̀bí ọ̀kọ̀ọ̀kan máa pàdé mi rí máa sọ pé come back home òun waste time ààrẹ kò sẹ́ni kankan tó ń come back home àwọn tó wà nílé for now they are more than enough to continue the work mo kí brother mi ẹ̀gbọ́n mi Frank Bello I won't go more than that but mo ní mo kí wọn mo mọ̀ pé wọ́n ń bẹ lábẹ́ ètò mo kí n dáadáa nǹkan ń pè ní àgbàlagbà nìyẹn àgbàlagbà á máa pè àwọn àbúrò ẹ̀ pé àbúrò máa báṣẹ́ lọ àbúrò máa bá iṣẹ́ lọ àgbàlagbà tó bá respect rẹ̀ á pè àbúrò ẹ̀ mo rántí nígbà tí Fáyọ̀ṣe àbúrò Fáyọ̀ṣe tó fẹ́ lọ tahùn sí Zazu lọ sọ fún pé èmi àti Frank Bello tahùn síra wa ẹ̀gbọ́n mi mo kàn fi ń ṣàpèjúwe ni Zazu sọ fún ẹ̀gbọ́n Fáyọ̀ṣe àbábúrò ẹ̀dẹ̀ ni pé ọmọ kí ló ń ṣe sùúrù ààrẹ orí ẹ̀ náà respect Zazu kódà ó dà kó tún fún lówó Frank Bello tí fèmí lówó bọ̀ mo máa gbowó lọ́wọ́ wọn lọ́jọ́ iwájú mo kí ẹ̀gbọ́n dáadáa mo ò ní sọ jù bẹ́ẹ̀ lọ bọ̀ mo kí Frank Bello tá a bá ń sọ pé location 9 lẹ́ni tẹ́ ń gbọ́ location 9 Frank Bello ló fún wa ní kóòdì tó ń pè ní location 9 pé Nàìjíríà ni àwọn ti ṣe àwọn analysis yẹn 3 years ago ẹ bá lọ wá àwọn videos wọn tí mo kí gbogbo alẹ́ nǹkan sí so ẹ jẹ́ ká wá sórí ètò tìrọ̀lẹ́ yìí tí a fi sọ̀rọ̀ lé lórí òun náà ni we shall evolve an effective foreign policy mo dẹ̀ fẹ́ rìkọ́ọ̀dì ọ́díò mi jáde mo kí gbogbo alẹ́ nǹkan sí so ẹ jẹ́ kí n gbé jáde sókè kó lè ẹ̀yin náà lè rí so week 14 la wà ẹ má bínú pé Koiki ó ṣe wá pẹ́ tó yìí
Monday láti máa ń bẹ̀rẹ̀ weekend now ó ṣe wá di pé Thursday lecture yìí tí ó ti fẹ́ máa delay o mo sọ fún yín pé tó bá tásìkò kan èmi náà lè lọ busy slightly díẹ̀ òun náà lásìkò yìí but nígbà tásìkò yẹn bá tún tó gbogbo into ẹ̀ka ṣe ẹ rí pé ẹ̀rí mi náà lórí Star Radio lẹ́nujọ́ mẹ́ta èmi àti Achishi sọ̀rọ̀ ìyẹn níjẹta so wọ́n ti ń promote ìrìn àjò bàbá Ìgbòho ṣá October gbogbo activities ti media dẹ̀ máa ṣe mo kí Gbẹ̀du náà ẹ̀gbọ́n mi mo kí gbogbo àwọn elétò ẹni tó ti ra tíkẹ́ẹ̀tì ṣì wà ẹ má nítorí pé sọ pé tíkẹ́ẹ̀tì ṣì wà ìjọ Friday ìjọ Jímọ̀ Olóyin ló máa bọ́ sí ní 7:00 níbi tí a ti máa ṣe ìpàdé fún bàbá wa Olóyè Ọmọ Adéyẹmọ fún gbogbo ẹni tó fẹ́ wá bá wọn jẹ dínà ẹ ra tíkẹ́ẹ̀tì £100 ó kéré aláì nínú owó tíyan lè fi sọ pé òun fi wá fi bá Ìgbòho jẹun £100 potential wa ta wà nílùú òyìnbó àtẹ̀sọ́ pé tó wà Nàìjíríà gan orí ẹ̀gbọ́n mi Yẹmí Pátókí ó kọ̀ lè pa àwọn òfin travel ni irú àwọn èèyàn wọ tíkẹ́ẹ̀tì á máa bọ̀ Ìgbòho mo tẹ̀fẹ́ wà nù yàrá pé ó fẹ́ jẹun pẹ̀lú Ìgbòho dínà bẹ́ẹ̀ tó fẹ́ lọ jẹun pẹ̀lú àwọn big people náà ni Ìgbòho tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ so for £100 the ticket is still there it's a dinner with Ìgbòho níjọ́ Friday kò ń ṣe Thursday mọ́ àti ṣàlàyé yẹn fún wa kò jẹ́ kí n lo flyer 0 yìí ìkọ́lé yẹ kí n lò ẹ má bínú sí mi mo ti ní káwọn ọmọ yẹn edit ẹ̀ so eléyìí tí mo lò ìkọ́lé yẹ kí n post mo máa adjust ẹ̀ so old one lélẹ̀ ó yẹ kí n lo new one ni ọ̀ ẹ jẹ́ kí n wò tí bá tẹ̀lé sáré rí new one yẹn so that 7 p.m. kò sí African time parking ni wà ìyá mi kan pè mí ó ní Kóìkì mo ti gbadé ọ̀ mo kí gbogbo àwọn world media pátá fún iṣẹ́ takuntakun lábẹ́ ìyá wa Dr. Zabi màmá dáadáa mo kí Ọlákúnlé má bínú sí mi mo gbọ́ voice àwọn èèyàn kú ọ̀gbọ́n wọ́sàwò náà ni afẹ́gba Yorùbá nation ọ̀gbọ́n wọ́sàwò ká máa lọ fẹnu ṣe àbí ẹ kúkú ti ní mo fẹnu já wáyà mo fẹnu já kínní jẹ́ ìfẹnu já lásìkò bá tó màá sọ fún lóye pé a ti rẹ́dì but for now ẹ jẹ́ kó lóye máa sinmi pẹ̀lú àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ọdún méjì ló fi wà níbi tó wà tó di pé Ọlọ́run wá bá wa kẹ́ àwọn tí wọ́n ń pè ní Benin Republic tó ní olóyè kí lọ́nà ó ṣe ó ní òun náà mọ rí pé mo ti change ẹ̀ tó ń pè ní technology ní ẹlẹ́sẹ̀kẹsẹ̀ mo ti bá ń gbé jáde so 7 p.m. níjọ́ Friday gbogbo ẹni bá fẹ́ ra ticket ẹni nọ́mbà tèmi lọ́wọ́ gbogbo mídíà mo kí Lady K gbogbo ẹ̀ tẹ́ bá jẹ́ àwọn mídíà ṣẹ̀ tí ń gbọ́ náà ní Yorùbáwùyí ẹ pè wọ́n wá reach out sí wa bẹ́ẹ̀ ṣe máa ra ticket àdọ́wọ́ yín àwọn tó ń bọ̀ láti Amẹ́ríkà mo ṣe sọ pé èèyàn ìyá wa kan fẹ́ fún wa ní aṣọ over 100 pieces but Maryland aṣọ yẹn wà tó bá yẹ pé ibi tó wọ́ wà ní tèbí máa ní mọ́mì ẹ má wọ́rì ẹ gbé sórí DHL ẹ sọ fún DHL pé máa sanwó ní bíbá mo tó bẹ́ẹ̀ kí n sọ bẹ́ẹ̀ tí bá sọ bẹ́ẹ̀ mo jẹ gbèsè nìyẹn àìtí ṣe Yorùbá nation nìyẹn kí ni mo sọ àìtí ṣe Yorùbá nation torí tá a bá ń ṣe Yorùbá nation a gbọ́dọ̀ máa yúnra a sì ń yúnra ẹ gbọ́ mi dáadáa ìyá wa a sì ń ṣe kí ni mo sọ ẹ̀yin bàbá wa a sì ń yúnra ẹ jẹ́ káwọn tó máa já wáyà pé wọ́n ti gbowó wọ́n ti ṣe kíní kan àwọn ọmọ bó ṣe ń lọ wọ́n fẹ́ mọ bó ṣe ń lọ ni torí pé àwọn ò lè lọ Benin Republic bó ṣe kéré yẹn bẹ́ẹ̀ mi ò tẹ̀ tí ì lọ ìyá tó tẹ̀jẹ̀ sí mi lóríṣẹ́ ìdí láìpẹ́ ní gbogbo iná lẹ́rí wọ́n ní láti sọ yẹn fẹ́ anybody pé mọ̀ sí mi ó lọ Benin Republic ó lọ yọjú sí Ìgbòho at least video evidence wà ẹ sọ fún àwọn tán tó kù tán pariwo àwọn ti gba country ẹni mo kíyàwó Clement so mo kíyàwó Comfort Ológúnjà rather so let's come back and discuss this quickly torí pé a fẹ́ ní àwọn other areas tí mo fẹ́ touch we might go over the 3 hours so that ká lè gbádùn ara wa bí àṣà àròlé bàbá tẹ́ntẹ́ àná àjọ máa gbádùn ara wa ni mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣe ètò a ti sọ̀rọ̀ nípa security ní last week ọ̀sẹ̀ yìí òun náà ló wà wájú yín we shall ẹ̀yin tó ń wò mí lórí screen ńlá bíi tèmi náà 60 inch Ṣẹ́gun ọ̀nà mo kí ẹ Kúnlé Bakers mo torí ẹ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tó bá ti gbórí wọlé ìwọ máa ń fún mi ní super chat ni ẹ fáwa náà ní super chat ẹ fún wa ní super ẹ fún wa ní gbogbo ẹ̀ náà làwa náà fẹ́ mo kí gbogbo àwọn medias wa láti home base àti internal àti external. Now I'm gonna read this, it won't take long as usual ó yẹ ká ti kà látijọ́ Monday ká kọ́ máa ṣe analysis lé lórí ni but ó yẹ yín ọmọ yín àgbọ́n yín àbúrò yín project tó wà lọ́wọ́ mi èmi náà busy there. Now let's go further. We shall evolve an effective foreign policy and service. The foreign service of Orílẹ̀-èdè Yorùbá shall be modeled after the foreign service of the old Western region 1952
1962. The Foreign Service of the Old Western Region consisted of a compact group of intellectual, well-rounded, highly articulated, experienced technocrats drawn from within the globally renowned civil service of the region, operating with impressive efficiency, much like the Western Region civil service from which it was born. The group coordinated and pursued a dynamic policy that ably protected the interests of the Western region. Such interest consisted mostly of promotion of the economic and development agenda of the region. The Foreign Service was thus integral to the actualization as development of economic relations with selected key countries. The Foreign Service was also distinguished by its efficient management of consular services to citizens of the region abroad. These citizens were mainly students of the region who had gone to study abroad. The Foreign Service of the Old Western Region reported directly to the office of the Premier of the Western Region. The office of the Premier of the Western Region was also directly engaged in the design and implementation of policy stated as policy, especially as is related to relationship with such countries as Israel and Pan-African states such as Ghana. The pursuit of economic development was the preeminent activity of the policy of the Western region, and it obviously involved Chief Awolowo, the region's premier. Also, Chief Obafemi Awolowo, the premier, shared strong ideological affinity with a number of Pan-African key leaders, particularly with Kwame Nkrumah of Ghana, as a result of which the Western region developed close relations with the progressive countries such as Ghana and others. In summary, the Foreign Service of the Western region distilled the domestic agenda of the region into a policy of international engagement to actualize the progressive political programs of the region's administration. The Foreign Service of Nigeria that emerged following the Nigerian independence in the 1960s was structurally modeled after that of the Western region and was integrated into the new Federal Ministry of External Affairs in the office of the Prime Minister. The hub of the diplomatic interaction of the old Western region with Europe and the world was its property and offices at number 9 Northumberland Avenue, London, in the United Kingdom. It is instructive that in the late 1950s, the government of the Western region, in a demonstration of its typical vision, had acquired this London property that was later to be appropriated by the federal government of Nigeria. That structure was taken over from the Western region, now houses the High Commission of Nigeria in the United Kingdom at number 9 Northumberland in London. Beyond these, the founding officials who directed the policy and the policy implementation of the Nigerian Ministry of External Affairs were mostly sourced from the Western region. The criteria role of these pioneers from the Western region in the founding of the Nigerian External Affairs Ministry, later the Ministry of Foreign Affairs, is illustrated in the career of Chief Simon Adebo. Chief Simon Olasibekan Adebo, 1914 to 1994, obtained a degree in the law from London University. After being admitted to the bar, he began his career at the Ministry of Finance and Treasury of the Western region. In 1961, Chief Adebo became head of the Civil Service and the Chief Secretary to the government of the Western region. In 1962, he was appointed as the first permanent representative of Nigeria to the United Nations. In 1969, he took up the appointment with the United Nations Institute for Training and Research. As Director General, he stayed with the Institute until 1972. As head and member of a number of associations, he was actively engaged in a variety of activities targeting the promotion of the democratic values and the enhancement of the effectiveness of development policies. Upon return Nigeria, he was appointed to head many institutions
These included the National University Commission and the National Institute for Policy and the Strategic Study. He also served as a chancellor, first of Obafemi Awolowo University and later for 8 years as chancellor of Lagos University. The inedibly influence of the veteran technocrat of the Western region who were seconded to found the Nigerian Ministry of External Affairs is reflected in the intellectual acuteness, professionalism, transparency, and the stock ethical principles that characterize the officials and the administration of the Nigeria ministry in its early years. This was also reflected in the seamless management of the policy and services delivery of the early days of the Nigerian Ministry of Foreign Affairs. These were the years when the country provided true leadership on African issues. In the evolution of the Nigerian state, the sterling qualities inherited from the Western region have given way to mediocrity expressed in the elusiveness of federal character, ineffective bilateral consular relations across the globe, and thus inefficiency in the management of the challenges of the Nigerian diaspora, as well as a lack of transparency in the administration of policy. Worst of all is the policy incoherence and the failure of Nigeria to provide leadership for the African continent. Some have suggested that this resulted from the appointment of the untrained hands, especially politicians, as heads of diplomatic missions. There is also the repudiation of the global best practice for the foreign service officers to handle purely diplomatic duties, including bilateral, multilateral, and protocol issues. Allegations of mismanagement of funds are also rife in the ministry. This has led to a loss of stature of the Nigeria in the global affairs. Few consider corrupt and incompetent Nigeria as a meaningful state actor to consult on important African questions. The Foreign Service of Orílẹ̀-èdè Yorùbá will resurrect the golden era of the diplomacy associated with the Western region of the 1950s and the early 1960s. It will employ sounded intellect, and serve the critical important purpose of advancing Orílẹ̀-èdè Yorùbá to the status of the most respected country in the affairs of the world. This again is the good news path to prosperity in our Orílẹ̀-èdè Yorùbá by Professor Adebanji Akintoye. Now, mo kí Pastor Mo Ajuwase fún Yorùbá Nation láṣẹ ìdìbò. Èyí tí mò ń kà látẹ̀ǹkan yẹn, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀. Ta ló point ibì kan tí mo mention United Nations tó bá jẹ́ ipá fọ́lù ẹ̀ dáadáa, bẹ́ẹ̀ bá fẹ́ kí n túkà fún yín mo lè túkà. Ǹjẹ́ gbọ́bì kan nínú ibi tí mo kà yí pé nígbà Western Region a wà recognized nínú United Nations. Ẹ jẹ́ n gbé lọ síbẹ̀. Ní 1962, one níyàn kan was appointed as the first before that one. Let's go back. Let's come back here. Because 62, okay, yeah. As you were in Western region, as at that time, yeah, I'm right. Wọ́n ní bàbá kan, Chief Simon Adebo, Ọláṣebìkan, wọ́n ló gba degree ní 1914 nígbà tí wọ́n ti amalgamate Nigeria títí dé 1994 ló fi wà láyé, ó dà pé 1994 ni bàbá yìí máa ṣaláìsí. Wọ́n ní ó gba degree ní law ní London University. Nígbà yẹn ni wọ́n admit sí bar. Then wọ́n bẹ̀rẹ̀ career àwọn ní Ministry of Finance, kò ṣe tí Wálé Ẹdùn àti Kazoko àbí Cardoso tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n lè rí ṣe tán tọ́ra wọn. Àwọn brain tó yẹ kó wá ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá tó lọ ń burn energy wọn àti time wọn nínú ibi tó ń pè ní Nàìjíríà tó dẹ̀ mọ̀ pé kò lè ṣiṣẹ́ kankan. Wọ́n ní bàbá yẹn, a máa lọ gbé picture bàbá yẹn jáde láìpẹ́ yìí. Wọ́n ní bàbá yẹn, Chief Adebo, became the head of civil service and the chief secretary of the government. Tẹ́ ẹ̀ bá mọ̀ tó ń pè ní chief secretary, position yẹn ní Gbajabiamile. Kàkà kó sọ tí Tinubu máa ṣe fún wa, Gbajabiamile, ọmọ Jàgùdà.
419 ọmọ Sùúrùlérè ẹmọ tó ṣe ni pé kàkà kó san tí Tinubu máa ṣe fún wa ṣe ni Gbajabiamila olè ó ń sọ fún wa pé with Almighty Allah ẹrántí tí Fẹ́mi Gbajabiamila sọ fún wa ìyẹn chief of staff Tinubu because position tó wà very very powerful and unique ni kàkà kó san tí ọ̀gá rẹ̀ máa ṣe fún wa in tí olórí burúkú rẹ̀ tó sọ lé. The weight of Nigeria is not the weight that any normal ordinary human being can carry except with the help of Almighty Allah. It is evident therefore that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of mo kí àwọn Abọ́sẹ̀dé only the weight ẹrù Nàìjíríà only Almighty Allah ṣé bí àwọn bàbá tàná Chief Adébọ̀ tó jẹ́ the head of civil service and the chief secretary position tí Gbajabiamila wà nísìn but ǹjẹ́ Gbajabiamila olè 419 tó gbowó olówó l'Amẹ́ríkà tó fi wá ṣe politics ní Nàìjíríà òun náà la ṣe ń sọ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ò tún gbọ́dọ̀ wá ṣèjọba Yorùbá nation lọ́jọ́ iwájú because wọ́n ní integrity wọ́n ní kí ni mo sọ wọ́n ní any integrity kankan inú Nàìjíríà náà lọ ti lè ṣe so irú Gbajabiamila yẹn kò ní allow kí Yorùbá nation kó lọ àmọ́ tó lóhùn bá gbóhùn síta tán ẹlòmíì kò ní mú pátá jáde nínú yàrá ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín mo kí àwa Aisha Sole a ní Yorùbá nation la fẹ́ bọ̀ kí la máa kọ́kọ́ sọ nípa foreign policy kí ló ń pè ní foreign policy ẹ jẹ́ ká máa mú ní méjì lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí pé ìtò wide gan ni ìtò wide ló ń pè ní foreign policy kò ń ṣe tí wọ́n fi ṣeré tá bá ń sọ pé foreign policy it is something that is very very important and unique that must not be joked with. Ìlú tí kò bá ti ní good foreign policy is as useless as tissue paper ìyẹn ò ṣe country mọ́ and Nigeria ò ní foreign policy so lè ka Nigeria as a country because kò ní good foreign policy níta tó bá ní good foreign policy ni wọ́n á máa sízi odindi ṣé wọ́n bìlú kan dá kó sízi Amẹ́ríkà ìyẹn tí Amẹ́ríkà bá tẹ̀ lọ ṣe aircraft wọn níta torí pé wọ́n ń lọ ṣe níta inú ilé ló ti máa build ẹ̀ gbogbo tó bá máa lò inú ilé ló ti máa ṣe torí pé wọ́n lè compromise but nígbà tó yẹ pé òmùgọ̀ là wa kò ń ṣàwa ni wọ́n sọ o èyí àwọn tó ń darí wa nísìnyí àwa láti lọ ṣe níta torí pé produce jack shit not even in topping yọ ẹran lẹ́nu tó ń pè ní toothpick we can't produce it because why àwọn wèrè àtàsínwín àwọn ni wọ́n ń darí wa wọ́n wá fẹ́ jẹ́ kí gbogbo wa wà nínú ìdààmú yẹn mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wọ́n fẹ́ jẹ́ kí gbogbo wa wà nínú ìdààmú yẹn Ọlọ́run dẹ̀ ní dààmú wa ẹ̀ bá ń ṣàmì Ọlọ́run ò ní dààmú wa àwọn Ọlọ́run máa dààmú torí pé wàhálà tó ń gbélé wa lórí kò jẹ́ ká wà nínú wàhálà yìí kò jẹ́ ká wà nínú ìdààmú àwọn tí wọ́n fi wá sínú ìdààmú yìí ní kúrò nínú ìdààmú tí ẹ máa fi jáde láyé torí pé àṣẹ nìkankan kẹ́ tó kó wa sínú ìdààmú yìí now mo fẹ́ lọ mú bàbá yẹn jáde ni o torí pé ẹ̀rí ń bẹ fún Google kì í parọ́ bàbá tó ń pè ní Chief Adébọ̀ Simon olórúkọ brother mi kan ní orí ètò wa níbàá náà ni Simon Ọláòṣèbí kan ó dà pàtẹ tí mo ti bá bàbá kan ṣiṣẹ́ àwọn wà nínú health àti bá wọn ṣiṣẹ́ rí Ọláòṣèbí kan ló ń jẹ́ mo fẹ́ lọ mú bàbá yẹn jáde ni o mo dẹ̀ fẹ́ make sure pé mo get picture wọn dáadáa Ọláòṣèbí kan àwọn tó mọ̀ nípa wọn a máa sọ̀rọ̀ wọn nípa bàbá yẹn díẹ̀ mo kí gbogbo lélẹ̀ nǹkan sí kódà New York Times ni máa gbé jáde ilé ìtẹ̀kùkù dá báyìí tọ́ba ti ní kí wọ́n ní máa sanwó tó bá yẹ pé mi mo ní ká sanwó nísìn ẹ̀dá gbé jáde báyìí tó bá òun ni New York Times fẹ́ gba 50p lọ́wọ́ mi o tó bá yẹ pé mo ní pé ká tó máa wo Koikimedia àmọ́ máa dá 50p àwọn kan máa dá ṣe làwọn kan máa question ẹ̀ ìbéèrè lọ́ máa fi bí ní tí wọ́n máa béèrè pé kí la fẹ́ fowó ṣe New York Times tó lówó lọ́wọ́ wọ́n ní kí tó lè kátíkù yìí kí n mú 50p wá báwọn fún mi ní discount láti £3
tá bá máa ṣe flag nísìn àti make enquiries ẹ jẹ́ àkọ́kọ́ sọ̀rọ̀ nípa yẹn díẹ̀ tá bá máa ṣe flag yẹn mẹ́ta ni bọ̀ méjì la fẹ́ focus lé ọ̀fẹ́ la máa gbé fáwọn tó wà Nàìjíríà just like bá ṣe ṣe tẹ́lẹ̀ but àwa diaspora la máa ṣe investment ẹ̀ tá bá agree lórí platform wa kò ní kankan ṣe pẹ̀lú anybody èmi ni Koikimedia èmi ló ń pè ní Koikimedia platform tèmi ni but ẹ̀yin lẹ fẹ́ invest sáwọn tó wà nílé torí tá bá ní afẹ́fẹ́ lọ ṣe declaration ǹjẹ́ àwọn èèyàn ní flag tó máa gbé dání sọ́wọ́ ǹjẹ́ àwọn èèyàn ní leaflet so a fẹ́ padà àti make enquiries yẹn it will cost £1.50 fáwọn kéékèèké báyìí gbogbo ẹ̀ ló máa bá ìdí wá eléyìí táwọn wò yìí size yìí is £1.50 ló bọ́ sí fún production ẹ̀ ní o eléyìí ń ṣe fún ẹ rántí pé nígbà tá a bẹ̀rẹ̀ béèyàn kan bá pè mí pé Koiki torí mo mọ̀ fáwọn kan máa pè lẹ́yìn tí yín ni pé ẹ máa pay pop nose ẹ má bínú ẹ̀yin èèyàn wa ẹ má pay mọ ìdí kókó níbo ló ti ń ṣe ọ̀nà bó ló gbà ṣe gbogbo question yẹn èmi ò ń dáyàn lóhùn o bẹ́ẹ̀ náà bá wá lè ṣe ẹ̀yin náà ṣe kẹ́ send ẹ̀ sílé bọ̀ lórí platform yìí ẹni bá fẹ́ ṣe minimum of 500 price tá a ṣe ní the last one tá a ṣe was 2 years ago nígbà tí mo lọ wo record àwa ní record but record yẹn kò sí fún public consumption lọ́jọ́ iwájú àwọn ẹlẹ́nu já wáyà àwa náà ní record ìwọ tó gba £10 lọ́wọ́ mi wàá sọ bí ọgbà £10 lọ́wọ́ mi nígbà tó bá dọjọ́ iwájú but it is not for now so £1.50 ní kékeré ìbọ́ sí with the stick fún production price lélẹ́yìí o but minimum of 500 yẹn èèyàn márùn lè wà pín ẹ̀yin lè máa wá sọ bí ta fẹ́ ka sẹ́ndẹ̀ kò tí ì sanwó postage gbedele o it is still a production price but at least ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ padà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ yẹn padà so that 100 tẹ bá ṣe èyí á sọ bí tẹ fẹ́ kí sẹ́ndẹ̀ sí nínú abúlé yín tó o bá dé abúlé yín kẹ́ pè mí pé ọmọ Koiki kan ni mò ń jẹ́ ibi tẹ bá fẹ́ kó dé ní Nàìjíríà kódà bẹ́ẹ̀ fẹ́ kó dé Sókótó màá sọ fún bá débẹ̀ ẹ bí Dr. Aliu nígbà tá a bẹ̀rẹ̀ bóyá cd òdọ́dọ̀ Dr. Aliu ní Kánò àtàwọn tó ń gbé ní gbogbo bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn Dr. Aliu ṣì wà láyé èmi àti wọn sọ̀rọ̀ last week so tí mo sọ ni pé fún size eléyìí £1.50 tó bá wá jẹ́ the other size tó tún wá ní weight ju eléyìí lọ eléyìí size eléyìí báyìí kẹ́rí pé size eléyìí tóbi lè má rí bẹ́ẹ̀ it's a big size so 70 50 by 70 ẹ bá mi send message quickly sorry studio number ni o studio number ẹ fún mi ní kí ni sizes wọn yẹn kí ni ṣàlàyé fáwọn ìlú mọ̀ kọ́ sílẹ̀ ó rà pé 50 by 70 lélẹ̀ ọ̀ máa ṣàlàyé fún yín tó bá ti ẹ bá mi send message wá ẹ tí mo bá sọ̀rọ̀ tí ó ti yé wọn so now eléyìí pọ́n mẹ́ta ni production price £3 minimum of 500 èèyàn márùn-ún mo kí ẹ triple DRS èèyàn márùn-ún lè join hand kẹjọ ṣe èèyàn aṣọ 100 èèyàn kan aṣọ 100 but tó o bá pé 500 pieces a lè produce ẹ̀ jáde minimum of 500. àwọn Russia flag wọn jáde ní north lóòótọ́ ibi ibẹ̀ lọ ti ń ṣe àwa náà ṣe tiwa àti ṣe rí àtúmọ̀àtúnṣe so ìyẹn lọ bẹ́ẹ̀ so fẹ́ni tó bá wà interested ẹ reach out sí wa lẹ́yìn ká lè mọ̀ ká lè tẹ̀síwájú lórí ẹ̀ audio tí mo record nísìn a máa fi sí ìta gbogbo ẹni tó bá ti bá pàdé ẹ bá wa post ẹ̀ káàkiri kó lọ sí gbogbo tó yẹ kó lọ so káwọn èèyàn lè rí ibi tá a bá ṣẹ́ dé ní week 14 mo ṣe iṣẹ́ analysis lọ́wọ́ mo bọ̀ mo ti náà so now a fẹ́ sọ̀rọ̀ nípa bàbá wa Adébọ̀ but New York Times ní mo máa sanwó èmi ò dẹ̀ lówó tí mo fẹ́ san fún wọn so a máa manage bọ̀. Send kíní ẹ wá o ti send ẹ o ẹ bá mi send bọ̀ so that mo fẹ́ fún yín ní the exact size I know it's 50 by 70 but I'll find out tó bá ti send ẹ sí mi nísìnyí cause phone tá a máa fi check it properly mo fi ń ṣe Twitter mo lè stop Twitter ẹ for now. Mo kí gbogbo lélẹ̀ nǹkan sí pé ẹ káàbọ̀ à ń sọ̀rọ̀ nípa foreign policy ǹjẹ́ Nàìjíríà ní foreign policy kankan
kò ní, because kò ń ṣe country tó bá ní foreign policy tó dáa wọn ní máa ṣe báṣabàṣa bó ṣe ń ṣe Nàìjíríà, wọn ní máa ṣe báṣabàṣa bó ṣe ń ṣe Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, because wọ́n ń ṣe Nàìjíríà báṣabàṣa torí pé kò ní good foreign policy, kò dẹ̀ lè ní good foreign policy torí pé àkì í ṣe kankan náà. We are different people. We are different people. Ẹ má bínú ẹ̀yin wa. Ẹ send kíní sizes yẹn sí mi again and flags yẹn ASAP please. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Now, bàbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ yìí, interconca níbí báyìí ni pé S.O. Adebo 80, a UN envoy pioneer Nigeria civil service. New York Times ló sọ, nídìí kí New York Times wá sọ history wá fún wa. Nídìí New York Times, ìtí bàbá Kítóyè ti sọ àti gbàgbọ́. So pé New York Times sọ yẹn, this is just a privilege. But ẹ jẹ́ ká kàntí New York Times náà sọ. Ẹ rí pé New York Times lélẹ̀, átíkù yẹn lélẹ̀, ó jáde nínú New York Times. Mo dẹ̀ sọ fún yín pé ìwé ìròyìn is ahead of New York Times. But nígbà tó dẹ̀ jẹ́ pé bí Nàìjíríà ṣe pa wá sẹ́yìn, mú kí àwa beauty àmọ̀ pé kò jẹ́ kí a ní àṣeyọrí débi pé à ń lè ní record, proper record tó bá jẹ́ pé ìwé ìròyìn ṣì yẹn exist tó dálẹ̀ lábẹ́kúta á beat New York Times. Ẹ jẹ́ ká ka átíkù yẹn. Kódà àwọn ti archive ẹ̀, ó ti wà ní, this is a digitalized version of an article from the Time Print Archive before the start of online publication in 1996. Pé àwọn náà máa bẹ̀rẹ̀ online publication 1996 ni. Ojoojúmọ́ làwọn náà kọ report tá à ń ṣe news. Ǹjẹ́ ẹ̀ ń bá wa lọ sórí wẹ́bsáìtì wa láti lọ wo kí ni Koiki gbé títà lẹ́ẹ̀dì? Gbàtẹ́ ìbá lọ síbẹ̀, gbogbo ẹni tó bá fẹ́ gba átíkù tí mò ń kà yìí, ìyẹn Path to Prosperity, àti create folder níbẹ̀. Ẹ lọ sórí Yorùbá People, ẹ lọ download ẹ̀, òun nìyẹn ló wà ń bẹ̀, òun lélẹ̀. But when people don't go there, information ti wà already. Website méjì ni mò ń run. I hope the second one, òun lélẹ̀. Ṣẹ̀rí eléyìí nísìn, ó ti wà under maintenance. Eléyìí tá ṣe open. The first one, Koikimedia yẹn, gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation ló ń bẹ níbẹ̀. Nǹkan kan báyé yín ẹ lọ sínú bẹ̀. But people ẹ wà lazy, kò ń ṣe gbogbo wa. Ìyẹn ló ṣe máa ní wọ́n tọ́jú information fáwa dúdú. Torí wọ́n mọ̀, Kúnlé Baker mo ti rí ẹ ń bẹ̀. Mo mọ̀ pé láìpẹ́ wà àbó ti jù síbẹ̀ ni torí mo tẹ̀ rí ẹni kásán. Mo ti dárúkọ ẹlẹ́ǹkan. Spirit mi ló gbé ẹ wọlé, mọ̀ pé wà máa rówó gbà lọ́wọ́ ẹ lénìí. Bó bá ti wọlé bẹ́yẹn owó ló máa fi ń kí mi. Mo kíyà tó bí mi lọ́mọ. À ń sọ̀rọ̀ nípa foreign policy. But ǹjẹ́ ọmọ Yorùbá gan lọ sórí wẹ́bsáìtì Koikimedia? Mo sọ pé mi ò kì í ṣe blogger, mo kì í ṣe blog, mo kì í, àwa ń ṣe látara pé lẹ́ni mo ti file tax return mi torí tí ìbá file before the end of this month wọ́n máa penalize mi. Ìtàn pè ní country nìyẹn. Mo kí ọmọ Bọ́lájí Abdullahi. Mo ti reach out sí accountant mi lẹ́nu. Mo ti send gbogbo statement tó need from last year to this year. Because a gbọ́dọ̀ submit tax return Koikimedia. Ilé-iṣẹ́ ni Koikimedia ẹ ràn lọ́wọ́. Ẹ ràn ilé-iṣẹ́ yìí lọ́wọ́ nítorí pé ilé-iṣẹ́ tó dúró fún Yorùbá Nation nìkan ni. Kò dúró fún nǹkan míì ju Yorùbá Nation. And if you are not supporting it, kò lè rìn sí ibi tó yẹ kó rìn sí láti compete pẹ̀lú àwọn New York Times. New York Times tá à ń pariwo yìí, àwọn náà ní owó lọ́ ṣe ń pè wọ́n ní New York Times. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. S.O. Adebo, ṣé mo pronounce it dáadáa? Adebo, a pioneer of the Nigerian civil service, ọmọ Yorùbá ni. Àwọn Kàdóso àti Wálé Ẹdú bóhùn wọn kọ́ transform Nàìjíríà má là máa dáwó tabakúrò nínú ìjọba Tinubu. So that means pé gbogbo iṣẹ́ tí Tinubu Yẹmí Ọ̀sínbàjò ṣe lẹ́nu nísìn níbo ló wà? Mo kíyà mi lẹ́ǹkan sí bí tí a mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ wá ràn wá lọ́wọ́ kò ní tán níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi tọ́rọ́ kọ́bọ̀ pé Koiki èmi ò ní tó pọ̀. Kódà mo lẹ́nu tó ń fún mi ní 2,000 naira láti Nàìjíríà. Kò jẹ́ ká gbarú owó bẹ́ẹ̀ yẹn, but nígbà tá a bá ti fẹ́ sákàǹtì mi, tí bá rẹ̀ ni mo fẹ́ dá padà, wá ní dey play. Ìbí èdè tẹ́ máa ń lò nìyẹn, wá ní Koiki dey play. Ní tí mo ní mo fún ẹ yẹn, mo ní mo dúpẹ́. But nígbà tí thousands and thousands of people kẹ́kọ̀ọ́, mo dẹ̀ kí àwọn tó ń lo platform wa náà tó fi broadcast.
Yorùbá Space TV àti àwọn tó kù náà mo dúpẹ́ lọ́wọ́ yín mo ní ẹ máa kọ́ tẹ̀ ẹ máa gbé sórí platform yín but ẹ máa rántí pé ìrìn àjò Yorùbá nation ó yàtọ̀ sí ti Biafra ìtọ́ba àwọn Biafra ní kọ́ ṣe pẹ̀lú Tinubu ní December 2nd táwọn bá ready we will do our own but ẹ jẹ́ ká kọ́ by now nítorí ká máa béèrè lọ́wọ́ wa ni pé Koiki ta ni foreign minister tó tẹ̀lé jẹ́ interim tó máa bá wa káàkiri ìyẹn àwọn question kẹ̀kẹ́ máa bi wá nìyẹn òṣèlú fẹ́ declare torí pé a gbọ́dọ̀ ní foreign policy dẹ̀ ń lọ nísàlẹ̀ but ẹ fẹ́ mọ gbogbo ẹ̀ ní a lè ní sọ fún yín bí pẹ́pẹ́yẹ bá jòkúta omi ni ó fi ṣu ẹran tí orin ti máa ń play fún yín tí bá ti ń drive yẹn so púpọ̀ ní yín fẹ́ mọ kókó and we cannot be coming at yín sọ fún yín pé ìlú kòkòkòkòkò ó máa ti wà pẹ̀lú wa o a jẹ́ pé àti breaking tó ń pè ní foreign policy pẹ̀lú àwọn yẹn ní kàtẹ́ tó bẹ̀rẹ̀ Yorùbá nation ṣó wá da kó jẹ́ látẹnu bí Koikimedia àbí Yamiledi K àbáwọn Yorùbá world media àbí bàbá Èkìtì ní ká máa jáde ká máa sọ fún yín pé ìlú báyìí òun ni wọ́n ń ṣe tiwa o kò possible now mo kí àwa dúpọ̀ agboola but n tí ẹ ká máa bèrè ni pé Koiki ìjà tẹ̀ tí prepare ẹni tá lè jẹ́ kó dàbí foreign minister wa bá ṣe ń ṣe Yorùbá nation lọ yìí tó máa lọ sí gbogbo ìlú kọ̀ọ̀kan ó lè sọ fún wa pé òun lọ àwọn ìlú kan ìmí máa wà wọ́n máa sọ fún wa ìmí wọ́n ní sọ fún wa for security reason mo kí àwa Elizabeth but many people do not understand kí ló ń pè ní civil service àwọn civil service tó wà Nàìjíríà lẹ́ẹ̀ní púpọ̀ nínú wọn they are good people but ó ti wà corrupt ìlú tó ò bá dẹ̀ ti ní good civil service forget it ìlú yẹn is as dead as anything ẹ jẹ́ ká lọ wò mostly simply civil servant àwọn tó ń ṣiṣẹ́ fún government to develop and implement policy and provide services to the public ìtọ́ ń pè ní civil service nìyẹn àwa ọmọ Yorùbá gbọ́dọ̀ prepare pé Nàìjíríà ò lè provide services fún wa ní public lẹ́nu ìyẹn lẹ̀ ṣe rómi mu lé Lagos State after 8 years of Jagaban omi inú ìdọ̀tí lẹ̀ ṣe ń mu tó bẹ́ẹ̀ kẹ́ mu good water ní Lagos State yìí mo sọ fún yín pọ́ ti ta Lagos but púpọ̀ nù yín gbọ́ àgbọ́yé Yorùbá nation àgbọ́yé Yorùbá nation ni pé a fẹ́ ní foreign policy tó ń ṣiṣẹ́ foreign policy tó respect àwọn aráàlú míì tó dẹ̀ gbọ́dọ̀ respect àwa náà wọ́n bí ọmọ Amẹ́ríkà kan dá kó commit crime níta kí gọ́ọ̀mẹ̀ntì má dìde tì ǹjẹ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lè dìde tiwọ́ níbi tó wà lẹ́nìí lálẹ́ níbi tó sùn sí nínú Nàìjíríà ká má tẹ̀sí sọ àwọn tàwọn diaspora ìyẹn tẹ bá tẹ̀ rántí àwa ìjẹ́ Nigerian government lè dúró tì yín pé ní Nàìjíríà tí wọ́n ti ń mẹ̀jẹ̀ tó ń pààyàn lójoojúmọ́ àní kò sí good foreign policy ìyẹn ni public and treat lálẹ́ yìí we shall evolve kí ni wọ́n ń pè ní evolve ẹ jẹ́ ká lọ wo òyìnbó meaning evolve tó bá sọ pé nǹkan evolve pé evolve echo Victor Oscar Lima Victor Echo kí ni meaning the word evolve tá a bá sọ pé meaning evolve kí là ń pè bẹ́ẹ̀ ó yá gbóhùn sókè lẹ́ẹ̀kan sí kí ló ń pè bẹ́ẹ̀ the company has evolved into a major chemical manufacturer má sọ pé Nàìjíríà lè manufacture jack shit pé àkọ́kọ́ máa evolve mo kí ìyá mi Juliet ká má kọ́kọ́ fẹ́ evolve a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà because Nàìjíríà ò jẹ́ ká evolve ojú kan la wà we are not moving forward our progress láti 1914 a kò progress for a very limited time during the Western region nígbà tí bàbá wa S.O. Adébọ̀ tí wọ́n jẹ́ ọ̀gá àwọn civil service àti chief secretary tó ń ṣe Jagaban àti àwọn criminal tó kó sábẹ́lẹ̀ tó ń pè ní Fẹ́mi Gbàjàbíàmọ̀lé ọmọ jàgùdà bàbá ìwọ jẹ́ kó yé wa kò ń ṣe New York Times ló ṣe máa ṣàlàyé fún wa torí pé bàbá Akíntóyè ti sọ fún wa but just for the argument sake lálẹ́ yìí kẹ́lẹ̀ bá mọ̀ pé New York Times gan mọ̀ pé níjọ́ náà lọ́hùn a ní tó ń pè ní proper Nigeria civil service pioneer by a Yoruba man tó ń pè ní S.O. Adébọ̀ ìyẹn ló ṣe sọ pé ní gbogbo Áfíríkà àwa la kọ́kọ́ kàwé jù kí ló wá dé ta wà lẹ́yìn lẹ́ni ìdí nípa wà ní Nàìjíríà tá a bá kúrò ní Nàìjíríà a lè ní good civil service lọ́jọ́ iwájú mo kí àwa Sherifat Agbábíàká ẹ bá gbọ́ wọlé share button like program rárá ohun ni mo fi ń sọ̀rọ̀ èyí tí ẹ̀ lè ṣe ni pé kẹ bá wa like kẹ share kẹ bá wa pọn fáwọn èèyàn pé Koiki ti wà níta ó fẹ́ ṣàlàyé Yorùbá nation fún yín ẹ fọ̀rọ̀ declaration àwọn Biafra sílẹ̀ mo ní Ìgbòho gangan ní kọ́kọ́rọ́ Nàìjíríà
tó bá fohùn sílẹ̀ lálẹ́ gbogbo Nàìjíríà máa dàrú kò ń ṣe pé mo fi ń dẹnu gbogbo wa mọ̀ bẹ́ẹ̀ and it's only 45 minutes ìyẹn tó bá wà ní Benin but presently ó wà níta pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ní Germany mo kí gbogbo àwọn ọmọ àtìyàwó òun ò sá kúrò láfíríkà ó wà nínú Áfíríkà àwọn tó bá níyẹn ó ti dalẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ ẹni káwọn náà máa bọ̀ ní Benin Republic lásán kò ní kọ́ lọ Nàìjíríà bí bàbá anybody ní wọn dá kò dẹ̀ gbójú pamọ́ nínú Benin Republic mo kí gbogbo àwọn Benin àtàwọn ọba tó ń bẹ níbẹ̀ ẹ jẹ́ ká ka díẹ̀ nípa bàbá yìí bọ̀ kí ni wọ́n ń pè ní civil service ẹ máa develop and implement policies tí bá ń wáṣẹ́ tí bá ń wá nǹkan kan civil service jobs ó wà káàkiri owó burúkú náà sọ fún wọn fáwọn tó bá wá ó ń bi mí pé postcode wo ni mo fẹ́ fi wá màá ní kó fún mi ní acne pé mò ń wáṣẹ́ sí ọ̀nà acne mò ń wáṣẹ́ civil service ṣé iṣẹ́ civil service wà mo fẹ́ ṣiṣẹ́ kò ń ṣe ti Nàìjíríà search for jobs ó máa gbé jáde ẹ̀yin èèyàn mi ó máa gbé jáde ìwọ tó bá fẹ́ jẹ́ director of civil service fún employ experience and people performance ní Glasgow ní Manchester ní Newcastle upon Tyne ó lè máa gba £97,000 iṣẹ́ ń bẹ ní cabinet office lọ́jọ́ iwájú nílẹ̀ Yorùbá iṣẹ́ tó máa ṣe wà kò ń ṣe jàgbàjàgbà tí politician sọ fún ẹ pé ó dìgbà tó bá bọ́ bàtà ẹsẹ̀ wọn they are born bastard ni mo sọ fún ẹsẹ̀ born bastard ni àwọn politician wọ́n mọ̀ pé tí civil service bá ń ṣiṣẹ́ ò nídìí láti máa jí owó nínú civil service kó tó ṣoríire ìlú èrè tó bá ṣe ní pension and benefit àwọn ìyá dáadáa mo sì ní náà ń gba pension wọn gbogbo pension wọn lọ ń ná sínú Yorùbá nation tó bá rò pé wọn nìkan ló náwó sínú Yorùbá nation ìyá tó bèbè náà náwó sínú ẹ̀ ó náwó nára ó jáde láti bẹ̀rẹ̀ ni ó léye thousands of pounds tó fi fly lọ lọ́ba bíbá pa wálé àdídá ẹni kó wọ ọkọ̀ kó lọ sí Benin Republic kó lọ máa pariwo DIY country láti bẹ̀ kò ní dá fún gbogbo wọn they are born bastard. tó bá fẹ́ ṣiṣẹ́ as a pension and benefit adviser mo ò sọ pé kó bá fẹ́ ṣiṣẹ́ SO àbí SO kò tán fún yín tó ló ń kó bàtà olóṣèlú ẹ̀yìn olórí burúkú ọmọ àlè tá à ń sọ fún pé Yorùbá nation country ó máa fún yín ní a good foreign and services foreign policy effective one tó ń pè ní evolve ó ti ṣẹlẹ̀ rí bẹ́ẹ̀ bàbá wa S Adébọ̀ wọn ní ó ṣẹlẹ̀ nígbà Western region tó bá fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ nílùú yìí wọ́n máa san £36,000 to £41,000 fún ẹ closing day kò sí pé o mọ̀yàn níbẹ̀ wàá lọ fill form tó bá rí i pé o wà capable wàá pè é fún the first interview tó bá ti ṣe the first interview wàá gbẹ̀ wọlé àwa máa wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí àwa máa send owó sí sílé ìyẹn lẹ́fẹ́ ká máa ṣe àbí ó kù díẹ̀ káàtó. This is for the House of Lords ibi tí mo sì mi ti retire nìyẹn bẹ́ẹ̀ ni mo sọ fún yín House of Lords ní Parliament ibẹ̀ ni mo sì mi ti ṣiṣẹ́ iṣẹ́ tó ṣe gbẹ̀yìn kó tó retire nìyẹn èèyàn máa lè. Head of Customer Experience Government Property Agency £62,000 iṣẹ́ ń bẹ ní Birmingham ó ń bẹ ní Bristol ó ń bẹ ní Leeds ó ń bẹ ní Manchester bó ṣe máa wá lọ́jọ́ iwájú nìyẹn kò wá ń ṣe àwọn ọmọ olóṣèlú lórí burúkú nìkan la máa kó síbẹ̀ bí ọmọ Dàpọ̀ Abíọ́dún ṣe ń ṣe fàájì àní gbogbo yín ẹ máa jẹ́ gbá ká tó délẹ̀ lérí ẹ̀yin tẹ́ ń bú wa ẹ jẹ́ kí n fọmọ Dàpọ̀ Abíọ́dún wọ̀nyí bó ṣe ń ṣe fàájì ní London tó ń ṣe birthday máa bú Koikimedia Dàpọ̀ Abíọ́dún àti eléyìí nísìn ọlọ́pàá ni ó náà wá 25 million ó ní ẹ̀jẹ̀ má yẹ kó òun kú òun ti ní kidney problem mo ní you will not be 52 ní Nàìjíríà presently tí o bá dàgbà ju 52 lọ ohun Elédùmarè ni most of you will die before 52 years old àfi tá a bá kúrò ní Nàìjíríà èmi ni mo sọ bẹ́ẹ̀ Àjìjàngbara Media TV mo kí ẹ. arákùnrin yìí ó ní ẹjọ́ ẹ̀yàn ọmọ Nàìjíríà ó ní mo ṣiṣẹ́ ọlọ́pàá rí ex-Lagos police spokesman ó ń bẹ̀bẹ̀ fún 25 million bàbá Davido sì fún àwọn kan ní 1 billion ẹ̀rí pẹ̀lú yẹn ó ń ṣiṣẹ́ eléyìí bẹ̀bẹ̀ fún 25 million ẹ bá wa sọ fún bàbá Davido pé kó fún arákùnrin ní 25 million tó tẹ̀ fi lọ treat rẹ̀ as a kidney transplant nílùú yìí ó need anybody láti tọrọ owó lọ́wọ́ ẹ̀ ìlú yìí mo gbé bà fún yín mo gbé bà fún Amẹ́ríkà mo sì gbé bà fún yín even though fẹ́yìn lẹ da Nàìjíríà rú téèyàn bá ní kidney problem nílùú yìí ó ní mọ̀ kó ní kidney problem ní àwọn ìtọ́jú dialysis ọmọ máa fún ẹ mo mẹni tó ní lọ́wọ́lọ́wọ́ ni mo mọ sísítà mi kan tó ní mo mọ bó ṣe ń tọ́jú ẹ̀ ó fẹ́ rìnrìn àjò kan lọ nílé kan wọ́n pákéjì ẹ̀ débi pé tó ṣe ń lọ sọ́hùn hospital tún dúró dé lọ́hùn born bastard ó wà nù Nàìjíríà yà ń jẹ́ torí pé kí ni kò sí public services níbẹ̀ mo ní ṣe gbàdúrà but a máa ṣe action
kò ní dàbí action àwọn Biafra ẹ fi Biafra sílẹ̀ ibi tí mo lọ kọ́ ni mo fẹ́ fi ọmọ Dàpọ̀ Abíọ́dún wọ̀nyí ni mo fẹ́ fi ọmọ ó yá gbóhùn sókè ọmọ dáadáa fine girl ó yá dinner party jẹ́rìíràn ibi tó ń náwó yìí sí nìyẹn ọmọ Dàpọ̀ Abíọ́dún máa mú champagne jáyé orí ẹ fine girl jáyé orí ẹ oya jáyé orí ẹ kọ́ ọmọ Bukko Koiki lórí social media wá ṣe fine girl torí oya bí ẹ̀rí bàbá ẹ̀ òun àti bàbá ẹ̀ nìyẹn torí náà torí òun àti bàbá ẹ̀ máa Bukko Koikimedia àwọn ọmọ tó ń ṣe wọ́n ń tọ àwọn ọmọ wọn sílẹ̀ torí pé wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ wọn tún wá jẹ gàba lé wa lórí ẹ̀ ní kúure gbogbo yìí pátá bọ̀ká tó délẹ̀ lérí akọ́kọ́ gbọ́dọ̀ prepare mind àwọn èèyàn by awareness fẹ́ jẹ́ ká ṣe awareness ẹni ká lọ máa ṣe declaration ó ń bọ̀ àná ọmọ Dàpọ̀ Abíọ́dún nìyẹn wọn ẹrú wọn àti bàbá ẹ̀ fine girl no pimples no pimples fine girl lórí TikTok Oyinda Abíọ́dún ọmọ bàbá olè òṣòwò bọ ọmọ bàbá olè bàbá olè ajíbolè nípa àwọn boys wọ́n ti di drug baron kan nínú Ogun State ritual ló ń ṣe wọ́n ń gé orí bó ṣe ń gé orí ló ń gé ọyàn ẹ má sọ fún àwọn ọmọ yín kọ́ wà kíákù wàá gé orí wọn bọ̀wọ̀ ní lórí ọmọ Dàpọ̀ Abíọ́dún gé tó lóun ò jókòó síbi tẹ́ ti máa gé orí ẹ̀ òun ò jókòó síbi tẹ́ ti máa gé orí ẹ̀ ìyẹn ló ṣe ń ṣe patí wọ́n ní wọ́n jíyàn ní 2 years ago wọ́n wọnú Celestial Church wọ́n gba sí fọ́mọ kékeré wọ́n jásà lábẹ́ Dàpọ̀ Abíọ́dún máa ṣe kankan sí ẹ máa bú àwa tá à ń pariwo Yorùbá nation ẹ máa jẹ́ gbẹ̀yìn tẹ̀wà lógùn state mo sọ pé bẹ́ẹ̀ ni ritualist pọ̀ sí jù nílẹ̀ Yorùbá bóun sókè mo fẹ́ gbádùn gáà yẹn náà èmi náà wọ ọmọ dẹ́ndẹ́n ẹ̀rí ketchup ẹlòmíì kan rí ketchup lórí social media ni kò mọ bó ṣe taste máa fi wọ̀n ẹ́ one bastard máa fi wọ́n ṣe ń wọlé máa bó ṣe rí ẹ fi ketchup wọ̀n ẹ́ mo ní ìyá máa jẹ gbogbo wa èmi náà ní family nílé gbogbo wa la máa ṣe kí ni ajá máa jẹ breakfast yìí ẹni mò ń pariwo lórí social media ṣe ń tọwọ́ mọ ketchup mi èmi náà la ketchup ẹ kọ́kọ́ mix ẹ̀ díẹ̀ tomato paste ni kò ṣáàrí lórí tébù èmi náà nílé ẹ̀ǹsì ń lò lèmi náà ń lò ìyá ò lè jẹ mí òun bó ṣe ń lò lèmi náà ń lò tó bá fẹ́ omi èmi náà lómi bíbà Volvic lèmi náà mu nínú ilé mi torí èmi ò mọ mi tó ń mú bẹ́ẹ̀ Volvic ni gbogbo tó bá ní kándò èmi náà ní kándò nílé mi mo lè ní kíyàwó mi set up dinner lálẹ́ kájọ máa ṣe mommy and daddy born bastard mo ń sọ fún yín pé àníṣe wọn ò fẹ́ jẹ́ kẹ́ soríire olórí burúkú ni gbogbo wọn wọ́n fẹ́ jẹ́ kájọ máa tọrọ lọ́wọ́ wọn tó torí ketchup yẹn nísìnyí mo fẹ́ la ni tomato ni ó yá jáde mo fẹ́ la ni Ọlọ́run kí wọ́n fi jẹ kí náà lè fi jẹ náà kí ló máa fi ketchup jẹ náà èèyàn ara lé ó dùn díẹ̀ o kábàbà bíà ends 1869 ló ti bẹ̀rẹ̀ iléeṣẹ́ yìí kò tí sí Nàìjíríà ní 1869 ọmọ àlè ó sọ fún mi pé Nàìjíríà ti wà ibo ni Nàìjíríà wà ní 1911 ó yá máa jó síbi tó wù ẹ́ ọmọ Dàpọ̀ Abíọ́dún ìgbà tó yáwó lọ́wọ́ bàbá ẹnìkan bẹ́ẹ̀ tí Ogun State yáwó máa jó síbi tó wù sẹ́mọ̀ Ogun State olórí burúkú yìí ló dá wàhálà lẹ̀ tó fi ń ṣíṣe tó fi ń jẹṣu ẹ̀ àwọn kan náà máa ń fi press of jẹṣu wọn triple dash náà máa fi ń jẹ potato òrérò àti chips and chicken àti chicken nugget mo ní èmi ni máa yọ Nàìjíríà kúrò lẹ́nu gbogbo yín Nàìjíríà fún a country that does not have a good foreign policy ìyẹn lẹni ká jókòó tì ṣe mọ̀ pé Ogun State yìí ló dá gbogbo ṣọ̀pọ̀nà sílẹ̀ tó fi ṣíṣì jẹ́ẹ̀kì tó fi ta Nigerian house ní Liverpool lórí eBay tó bá tẹ̀ ti bẹ̀rẹ̀ sí bíìdì fún bíálà níra èèyàn ara Yorùbá nation tó bá ti gbé sórí eBay káyà tètè rà torí ìgbà ẹni dínú má láyé má lọ rà gbóhùn sókè ọmọ Dàpọ̀ Abíọ́dún jẹ́ gbádùn ẹ̀ lẹ́ẹ̀kan sí fine girl dinner party fine girl ò ráwọn ajẹ́ tí ó ráwọn ajá yẹn púpọ̀ ní sùúrù ní tí ó ráwọn ajá yẹn bó ṣe wà yẹn púpọ̀ nù yín ìtajà yìí ń jẹ ẹ̀ lè jẹ́nu lé yín tọ́ra ajá méjèèjì yẹn àwọn pọ́pì àwọn ajá tó máa ní sit down tí bá ní kẹ́yìn jókòó nísẹ̀ ní dá mi lóhùn torí ẹ máa béèrè pé Koiki kí ló dá sí ní ká jókòó bọ̀ ajá bàbá ní kájá jókòó ní sáà jókòó àníkẹ́ farabalẹ̀ ẹ kọ̀rọ̀ declaration Biafra sílẹ̀ ẹ jẹ́ káwa kọ́kọ́ ṣàlàyé fáwọn èèyàn pé àgbọ́yé Yorùbá nation ni pé a fẹ́ ní
a very effective foreign policy and services. Bóun sókè jẹ́ ń gbádùn lẹ́ẹ̀kan sí fáyín gẹ̀ kí tó máa lọ. Ó yá dínà lórí mẹ́nu ó yá àgbàdo nìyẹn champagne ráwọn ọ̀rẹ́ bó ṣe ń dán yòbòyòbò àǹṣọ́ fáwọn ọmọ London àwọn ilé kíní kàn wọ́n ọmọ bàbá olówó ni àjọ máa jáyé yẹn ni ó yá bóun sókè. Àwọn oníkàpá ìgéǹsẹ̀ ọmọ ẹ o bàbá bẹ́ẹ̀ 419 ní olórí burúkú ni bàbá bẹ́ẹ̀ kò sí nǹkan tá a máa ṣe sí yẹn. Ẹ̀rí náà fine girl púpọ̀ nu yín pálásà fóun lẹ́ ń lò mo kí ẹ Bishop Adésínà pálásà fóun lẹ́ ń lò ẹ̀rí àmọ́ tó gbé kalẹ̀ sínú bíbá gbogbo ẹ̀ dáńdáńdáńdá bọ̀dọ̀ bárábárá. Daddy's girl, how you doing? How are you? You alright? Hope the 20,000 pounds was enough. Dad, no, that money wasn't enough. Why? Because my friend, we wanted to hire Ferrari to drive around central London. How much is Ferrari? It's about 2,000 pounds a day. All right. I'll tell Shegun to send another. It's another 10,000. No, Dad, why not make it 20,000 pounds, Dad? I love you, Dad. I love you, sweetheart, as well. Owó ló fi ń love ara wọn. Owó ló fi ń love ara wọn. Ọmọ Yorùbá wà lókùn sí kò Don Kevin kí ló ń pa ẹlẹ́rìn. Alábòsí ni kí ló ń pa ẹlẹ́rìn. Owó òlú ló fi ń gbádùn iṣẹ́ wo lọmọ yìí ń ṣe bàbá ẹ̀ ló ń fún lówó àwọ̀ ìgéǹsì ọmọ o bàbá ẹ̀ criminal ni bàbá ẹ̀ ló dá gbogbo wàhálà sílẹ̀ tí Fúlàní pa wá tọ̀ rí kankan ṣe sí lógùn state ọmọ ẹ̀ nísìn Fúlàní ò lè pa lókè Tony Ages and Dad another 20,000 pounds will be fine all right okay how's your study going Dad the car you promised me. No, má yẹ kára ká nísìn Koiki bá gbóko túra ká nísìn wọn máa pariwo lórí social media má jẹ́ kọ́mọ yẹn kó bá mi ó tuntun pariwo ẹ nísìn nítorí máa ń ṣe nìyẹn wọ́n mọ̀ pé tá a bá ti bẹ̀rẹ̀ sí pariwo wọn báyìí nísìn wọ́n máa sọ fún àwọn ọmọ yẹn má yẹ ká ra mọ́tò yẹn nísìn wọ́n pé Koiki máa mọ̀ kó ti ra mọ́ Dad Louis Koiki ọmọ Koiki ní London Koikimedia who is he ọmọ yóò dá kankan mọ̀ tí a má jẹ́ kí Koiki rí ẹni tó bá ti ń káàkiri ní club o tó máa gbé picture síta ni ọmọ fúnra ẹ̀ ló gbé picture síta lórí TikTok kí ni èmi kúkú ní TikTok òun náà ló post rẹ̀ bó ṣe post rẹ̀ àwọn máa bá ń ṣe analysis gbóhùn sókè kí ló sọ bẹ́ẹ̀ ó ní your baby àwọn fine girls kí ló ń jẹ yìí Orero this is in like ọmọ London cake cheesecake ọmọ ìmọ̀ àmọ́ jókè àbẹ́ẹ̀kọ́ ń jùdí sàn kò tẹ̀ múra ọmọ Yorùbá kò tẹ̀ wáṣọ òkè ká tẹ̀ mọ̀ pọ́ ọmọ Yorùbá ni. Hi guys, they're my friends. Kí ló dé tó mú friend láti Ìjẹ̀bú Igbó? Kí ló dé tí kò mú friend láti Ìjẹ̀bú Rẹ́mọ? Kí ló dé tí kò mú friend láti Òkòkò Michael? Ẹ jẹ́ àfọmọ̀dà pàbí orí sílẹ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá Débọ̀ ẹ jẹ́ ń gbé ketchup sínú pé torí ẹ fi fojú fi máa gbé lọ láti jùlọ. Mo kí gbogbo lílà nǹkan sí ẹ bá gbọ́wọ́lé share button. Ẹ gbọ́wọ́lé share button. Kébì náà mu juice ọmọ dàpọ̀ Abíọ́dún ṣe ń mu juice. Kébì náà fi juice tẹ̀ sísàlẹ̀. Ẹ má bínú wọn bọ̀ o. Mo náà máa gbádùn ara wa lálẹ́ yìí ní ká máa fi lọ sùn. Gbogbo ìta àṣe látijọ́ mẹ́ta. Gbogbo ẹ̀ ní máa kó papọ̀. Mo máa ń kún phone line ó kù díẹ̀ ẹ ṣe sùúrù. Ọmọ politician wà ní London. Ọmọ tálákà ń pariwo yéé politician we love you. Ẹ máa love wọn náà ni. Gbogbo ara máa jẹ breakfast. Now let's come back and return back to the conversation. Mo kẹ́ ìta wà lórí Mixlr, mo fi máa rí kọ́mẹ́ǹtì yín, mo fi máa rí ẹ̀yin náà, mo fi máa rí kọ́mẹ́ǹtì yín. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí Ògúnmọ́lá, mo kí gbogbo yín. Ẹ bá gbọ́ wọlé share button. Fẹ́mi Adéyẹmí mo kí ẹ. Bẹ́ẹ̀ ni Koiki oníjọ̀gbọ̀n bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ mí. A máa ní káwọn sá fún mi ni. Ọlọ́dẹ máa bá yín ṣíjọ́ kan. Ọkọ̀ ẹ̀kọ́ ló ẹ ti marry ẹ̀gbẹ́ làwọn ọmọ ẹ máa ní uncle, pè mí lọ́nkù o. Ṣọ́nkù ẹ̀ ọmọ bí tọ́nkù ẹ̀ wà. S.O. Adebo, a pioneer of the Nigerian civil service and a former United Nations envoy and a university president, died of stroke on the 30th of September at Scared Earth Hospital in Abeokuta. He was 80. At least ó dàgbà díẹ̀. But Chief Adebo served as Nigerian representative at the United Nations láti 1962 títí dé 1967.
as the United Nations Under Secretary General and the Executive General of the United Nations Institute for Training. Gbogbo yẹn náà láti kà. Now, ṣe rí pé New York Times náà recognize Western Nigeria. Àwọn pè ní Western Nigeria. Simon Olasebikan Adebo was born near Abeokuta in Western Nigeria and became an Okolomo chief of the Yoruba people, like his father, a farmer. Àṣà tí ń ṣàgbẹ̀ ti pẹ́, bọ̀ Fúlàní ò jẹ́ ká rágbẹ̀ ṣe, mú kí àwa Bọ́sẹ̀ Mákindé rádà Adédọ̀kun ẹ̀ṣẹ̀gànnì káàbọ̀. Ìyá mi Fatima Mustapha, salamu alaikum. Mo kí gbogbo wa. Bẹ́ẹ̀ ni ìyá mi sọ pé, and that is the politician children talk to their parents. Bẹ́ẹ̀ èmi mo bá ti máa bá àwọn obìnrin wọn sọ̀rọ̀, àwọn bàbá wọn dẹ̀ kí ni kan bàbá wọn. Ìyá wa wáyé owó fún ẹ kí á lọ́ máa wáyé owó fún. Bàbá yẹn kàwé dáadáa. Wọ́n ní of the Yoruba people. Èyí tẹ́ máa sọ pé àwa wo ni ọmọ Yorùbá? New York Times sọ pé bàbá yìí o was born near Abeokuta in the Western Nigeria and an Okonlomo chief of the Yoruba people, like his father, a farmer before him. He started out as a clerk in the Nigerian Railways before joining the government service as a cadet administrative officer in 1943. He graduated from King's College in Lagos, went to England. England lèmi náà wà báyìí. Tó bá sọ fún yàn pé èwe náà máa dé England, àṣé a máa dé England. England táwa wá dé lẹ́nìí, àwa wá fi ń jàjàǹgbara as against táwọn ilé wa ṣe níjọ́ náà lọ́hùn. Torí ìtawà ń ṣe nísìn after decades láti gbé nílùú yìí, àwa transform ẹ̀ sí àjìjàǹgbara fún ilẹ̀ Yorùbá. Àwa là ń pètò pa fẹ́ gba country. Máwọn á ní kí n padà wálé nísìn, àwọn eléyìí padà wálé torí wọ́n fẹ́ wá serve Western Region government. Àwọn ò fẹ́ wá serve Tinubu government. A dẹ̀ fẹ́ serve Nàìjíríà. Ìyẹn la ṣe jókòó sí bíbá la ṣe ń sọ pé ká kúrò ní Nàìjíríà. He graduated, like we said, from King's College, Lagos. Ó wá sí England. England lèmi náà wà presently. England náà lọ́mọ Dàpọ̀ Abíọ́dún náà wà tóun náà ti ṣe fàájì. Ó studied law at the London University. He was admitted to the bar. He then rose through the ranks in his country Ministry of Finance and Treasury. And in 1961, a year after the fraudulent independence, he became head of civil service and the chief secretary of the government of Western Region. He was the chief secretary of the government of Western Region. Now, mo fẹ́ mú interview kan, mo kí brother mi lẹ́ẹ̀kan sí bàbá ẹ̀gbọ́n mi Frank Bello. Ẹ jẹ́ ká lọ sí, mo ń bọ̀ ẹ jẹ́ sáré kọ́kọ́ mi jáde níbí báyìí kí n tó wá sí ìsàlẹ̀ lọ́hùn. Ẹ bá mi gbọ́ wọlé share button. Tó bá jẹ́ lákọ̀ọ́kọ́ yín tẹ máa kọ́kọ́ pàdé mi lélẹ̀. Bóyá ẹ rí mi rí. Níbo lélẹ̀ tuntun, níbo lélẹ̀ ti já wá ìkẹ́. Kí ni lè ń sọ lẹ́nu ká pín Nàìjíríà? Kò ń sọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ àlàyé ni. Nàìjíríà ò kì í ṣe ilẹ̀ bàbá wa, kò ń ṣe ilẹ̀ mọ́mì mi, kò ń ṣe ilẹ̀ mọ́mì tiẹ̀. Mo dẹ̀ ń sọ fún gbogbo yín tẹ̀ ń sọ rí pé di Biafra gbogbo ilẹ̀ rí Ronaldo lé ní nísìn. Ó ṣẹ̀ darapọ̀ mọ́ YouTube, ó ti ní close to 24 million kí ni mo pè é followers. So kò ń ṣe fìrìgbọ̀kọ́ lọ́fíń ṣílẹ̀kùn. Ẹni tó bá ní kọ́kọ́rọ́ bíi ti Ìgbòho òun ló máa ṣí. Ọlọ́run á dẹ̀ bá wa dúró ti olóyè Ìgbòho, kò ní bá wa fi sílẹ̀. Gbogbo àwọn tó bá ń lépa Ìgbòho, Ọlọ́run ní jẹ́ kí ẹ̀rí mú. Ọlọ́run ní jẹ́ kẹrí mú. So mo ń bọ̀, mo fẹ́ lọ mú fídíò kan jáde ni, but mo fẹ́ prepare látòrí laptop mi, the other one. So àbẹ́fẹ́ máa wo ogun tí máa ń wò lórí YouTube. Mo fẹ́ kẹrí náà ni. So mo kàn fẹ́ lọ straight to the video. If not, màá ní láti lọ. Okay, ó dà pé ó ti lọ jìnnà. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ jẹ́ n lọ sí ọ̀dọ̀ brother mi tó fi ránṣẹ́ sí mi. Màá share lọ sórí Facebook. Màá lọ mú látọ̀rí Facebook. So that way, ìyẹn máa yá. Ẹ bá mi gbọ́ wọlé share button. Tó bá jẹ́ lákọ̀ọ́kọ́ yín, ẹ bá wa subscribe. Àṣàkọ. I need more followers. I need more people. Kò gbọ́ nǹkan tá à ń sọ. Bára wa jà. Àlàyé là ń ṣe. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ Nàìjíríà. Kí ló yé yín nípa Nàìjíríà? Bàbá mi kan pè mí. Mo fẹ́ gba opinion ẹ̀yin èèyàn wa. Wọ́n ní ká debate àwọn tó ń fẹ́ regional government. Kí lẹ rí sí? Wọ́n ní Koiki, ǹjẹ́ kò tó àsìkò kí àwa Yorùbá nation àtàwọn tó fẹ́ regional government kájọ jókòó kájọ debate? Mo fẹ́ close the screen mi torí nǹkan tí mo fẹ́ mú jáde lẹ́yìn. So lẹ́ẹ̀kan sí, a sì ní tíkẹ́ẹ̀tì o, à ń ta tíkẹ́ẹ̀tì.
ẹ bá wa ra tíkẹ́ẹ̀tì dínà olóyè Ìgbòho tó ń bọ̀ ní ìjọ let me say it in English on the 11th of October 2024 £100 ni àwọn kọ̀ọ̀kan wà tí mo expect pé ẹ̀kẹ́ ti pè mí pé Koiki tíkẹ́ẹ̀tì tèmi owó lélẹ̀ èmi kọ́ lẹ máa pay fún but ó dà ń pé bóyá fún ìdí kan àbí ìdí kejì kó ń ṣe pé ẹ gbàgbé bóyá ẹ tí rántí ni pé ó ń bọ̀ ẹ jọ̀ọ́ ẹ kàn sí wa ká lè ta tíkẹ́ẹ̀tì fún yín tó bá wá di Saturday ìyẹn Saturday ọjọ́ kejì à ń gbéra lọ sí ibi tó ń pè ní West London níbi tí a ti máa ṣe gbogbo ayẹyẹ ìyẹn rally tí ọmọ Adéyẹmọ tó máa bá wa ṣe kárìsìkì ẹ̀ àwọn kan tó wá ń sọ pé Koiki kí ló dé tẹ́ tó wá fẹ́ ṣe rally bẹ́ẹ̀ ní London láti fi create awareness ló ń pè Bishop Adesina ní far right people will deal with this one in few months and the indigenous people Western will push them back to Africa gbogbo ẹni tó ní is that not Coco Chanel perfume they're sharing ẹ̀yin tó rí Coco Chanel perfume èmi kan tí mo wà ní bíbá ẹ̀ mo ò rí àwọn èèyàn lójú dáadáa ẹ ṣé gan ni ají at easy life wọn ní Koiki ìwọ ọ̀dà kan mọ̀ ìwọ ń lo perfume wọ́n kàn ń gbé London tiẹ̀ ni kò sí nǹkan tó dá mọ̀ perfume lówólówó ló ń pín yẹn mo sọ pé that means pé àgbà tó £50,000 lọ́wọ́ bàbẹ́ owó burúkú wà lọ́wọ́ àwọn pípù yẹn sẹ́ẹ̀ owó burúkú ń bẹ lọ́wọ́ wọn now mo ti mú ọkọ̀ tí mo fẹ́ mú jáde ẹ jẹ́ ká wá báyìí padà mo máa ń kí gbogbo ọmọ Yorùbá nílé mo kí mọ́mísì mi mo kí bàbá kí tó yé o mo kí dáadáa ta ló ti rí fídíò yìí tí Edmond Obilo ṣe fún ìyá wa ìyá dáadáa ìyá lálùbáríkà àwọn ìyá tó fẹ́ ìran ọmọ Yorùbá àwọn ìyá tí ó ń wọlé Yorùbá pé kò jẹ́ kó rí báyìí. How many of you have watched this interview? And if you have not watched it, I will share the link in the comment section or màá tún post ẹ̀ síta. Ó wà important kẹ́ lọ wò. Ẹni sùúrù ká start Twitter, Instagram náà padà. We have only done 2 hours. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní. Tẹ́ ẹ̀ bá ní data, ẹ má bínú kò sí nǹkan tá a máa ṣe sí. Mo kí àwọn ọmọ mi náà. Mo kí bẹ́ẹ̀ ni Ogun State money lọ náà. Wọ́n ná dáadáa. At least àṣàrò ọmọ yẹn tó ṣe birthday. Now, I will just play bit and bit out of this video. Èmi ti farabalẹ̀ gbọ́ délẹ̀. Kọ́lọ̀ forí jí bàbá wa Awólọ́wọ̀. Kọ́lọ̀ bá mi di gbogbo ìdílé wọn mú dáadáa. He was a legend. Àwọn ọmọ Ìgbò àbáwọn ilẹ̀ Haúsá àbáwọn ẹ̀yà míì lè máa agree pẹ̀lú wa lórí ẹ̀. Ẹ má agree pẹ̀lú wọn. Àkókò iṣẹ́ ìyàpọ̀ náà. In tó bá wù wọn ni kó sọ. In tó bá wọn ẹlẹ́nu in tó bá wọn ẹlẹ́nu òun lọ́kọ́ fẹnu wọn sọ. But bàbá Awólọ́wọ̀ tiwa ni. And we will continue to love him and appreciate him. So in tó bá wọn olúkálukú wọn láwọn ìyàwó àkójù lórí bàbá Awólọ́wọ̀ òdìkọ sọ. Problem tiwọn nìyẹn kò ń ṣe problem tiwa. Ìyẹn la kúkú sọ pé àkúkú ń ṣe kankan náà olúkálukú máa ṣe kí ni olúkálukú lọ nílò ààrẹ. Bàbá Awólọ́wọ̀ mọ tó ń sọ nígbà tí bàbá yẹn sọ̀rọ̀ nígbà tí ó sọ fún wa pé báyìí Nigeria is not a nation. Mo kí ìyàwó Bọ́lá ẹ ṣé gan ni mà. Gbogbo ẹni tó bá fẹ́ dá sí Koikimedia platform bóyá ẹ fẹ́ ràn wá lọ́wọ́ láti jẹ́ kí ìrìn àjò iléeṣẹ́ ìkó máa tẹ̀síwájú nítowó ni nítàdúrà ni gbogbo ẹ̀ náà là ń lò ní bíbá ẹ má jẹ́ kó jìnà ẹ tó fi máa ránṣẹ́ sí wa. Mo kí bàbá wa Adétọ́lá kílẹ̀ sọ ní there is nothing to debate okay so opinion okay yeah so that means pé ká má bọ́dà lórí ẹ̀ ẹ mọ̀ pé mi like ìṣòro ṣe wọ́n rí ta sí mi ní o. Ní ká máa waste time ara wa ẹ ṣé gan ni ó dà pé èèyàn kan péré ló sọ̀rọ̀ lé lórí mo rí comment ẹlòmíì bí ẹ̀gbọ́n kan tí mo sọ lẹ́ǹkan bàbá wa kan rí tà sí mi wọ́n ní ká lọ debate àwọn tọ́nà àwọn fẹ́ regional government pé ká lọ debate wọn àwa Yorùbá nation so ìyẹn mo gbé wá pé kí lẹ́yìn rí sọ sí now ẹ ká tẹ̀síwájú torí àsìkò. Bàbá Awólọ́wọ̀ kó tó kú ó ní Nigeria is not a nation. It is a mere geographical expression. There are no Nigerians in the same sense as they are English, Welsh, or French. The word Nigeria is a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria and those who do not. Àwa la nìkan wá. Kí ni mo mean?
àwa la ní bàbá Awólọ́wọ̀ ní tó bá wọn àwọn ẹ̀yà tó kù nìkan sọ nípa bàbá Awólọ́wọ̀. That is their own cup of tea. Ìyẹn ọ̀kan ayé kò kan àwa la ní bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ will continue to be a legend. Kódà àwọn kan ní yẹn bàbá yẹn ṣe àwọn àṣìṣe kékeré kan blablabla blobloblo ìyẹn ọ̀kan ayé. Kí ni mo sọ? Ìyẹn ọ̀kan ayé bàbá tiwa ṣì ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ bàbá náà tó ṣì ń bẹ láyé tí a máa gbọ́ ohùn lẹ́nu ìkànnì wọn láìpẹ́ yìí. Mo mọ̀ pé Twitter space yẹn ó ti mẹ́hẹ̀ bí abẹ tí mo ti ń refresh phone àbí nǹkankan. So let's start it again. Nígbà tí mo ní spare phone. Mo kí gbogbo lélẹ̀ kan sí, mo kí African Confidential, mo kí ìyàwó Tosin Adeyanju ní ẹ̀gbọ́n, is it possible to replicate the kind of Chief Igboho's kind of publicity more? People need to hear us. Ẹ jẹ́ káwa kọ́kọ́ dáwó dáadáa ná. Gbogbo publicity ta need àtóbẹ̀ àjùbẹ̀ lọ àwa medias, especially media yìí. So táwa bá ti ṣe the needful lórí ìrìn àjò nítowó ni mo sọ o, àárí publicity tó máa jáde. Àwọn kan ti pè mí pé àwọn lè máa ṣe àwọn kéékèèké awareness. But nígbà tá òkè tó bá pè mí nísà àwọn onídìí dísà àwọn fẹ́ fi ṣe dis kí la máa fi ṣe owó tẹ bá ní pípò náà wá ṣiṣẹ́ náwó díẹ̀ náà. So ẹ má mú ọ̀rọ̀ Ìgbòho wá, àwa náà a lè máa lọ ṣe one or two things. Kò ṣe gbogbo ẹ̀ náà ni a máa dúró de olóyè Ìgbòho. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé àwa lọ gbọ́n tí ìyá wa tó jẹ́ ọmọ bàbá Awólọ́wọ̀ interview tó ṣe ní bí ọ̀sẹ̀ yìí náà ni ọ̀sẹ̀ tá a mú yìí I believe yẹ. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nu ilé náà mọ̀ bọ̀. The welfare of millions of people for generations to come may be affected by the wisdom which we here display. The Nigerian leaders and our British partners are to prove themselves worthy of their trust. Now is the time for us solemnly and truly to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people in Nigeria. Mo kí gbogbo àtàwà lórí ìjókòó ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. A ṣe ń sọ̀rọ̀ nípa foreign policy. Báwo ni àwọn bàbá Awólọ́wọ̀ ṣe tó tí wọ́n ṣe mistake tó ta state àbí kó ta ilẹ̀ Yorùbá? Àwọn ilé tó wá dé lánàá tó ń pè ní Amosun àti Gbénga Daniel àti àwọn tí wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ nísìn. Kí ló dé tí táwọn wá di pé àwọn tèmi táwọn ṣe mistake? Kí ló fà á? Kí ni díẹ̀? Gbogbo ala ti ń gbọ́ water this water that látara ká má ní policy tó ń ṣiṣẹ́, látara ká má nífẹ̀ẹ́ àwọn èèyàn. Because kí ló dé tí gómìnà kan máa dé, gómìnà kan tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, gbogbo iṣẹ́ tó ṣe á kọ̀ dàrú látara pé wọ́n sì ní the same political or nítorí pé wọ́n gbọ́ra wọn yé. Mi ò wọ́n pé torí wọ́n gbọ́ra wọn, torí pé wọ́n ò nífẹ̀ẹ́ aráàlú. Torí gbà tí Ìbúkúnlé Amosun á ṣàgbà file folder gbogbo tí Gbénga Daniel ṣe, á wá máa wò ó á máa wò ó dá eléyìí gbèsè tá jẹ leléyìí eléyìí ìbọlẹ̀ bá ṣẹ́ dé. Kódà ó lẹ́tọ̀ọ́ láti pe Gbénga Daniel pé káwọn tún jọ jókòó, eléyìí tẹ́ ń ṣe lọ yìí kí ló dé tí ó ń ṣe rí báyìí, kí yẹn dẹ̀ ṣàlàyé fún un. Bọ̀ wọn ò ní áyùn aráàlú lọ́kàn, wọn ò ní áyùn aráàlú lọ́kàn. Tara tiwọn nìkan òun ni wọ́n mọ̀. Òun ló fa gbogbo awuyewuye tá à ń gbọ́ látara pé wọ́n seize aircraft, wọ́n fẹ́ ta Nigerian kìíní kan out and many other things tá à tẹ̀ mọ̀. Now màá release audio ìyá yìí but màá máa fast forward ẹ̀. A lè play gbogbo ẹ̀ ní kọ́ mo ní fídíò yẹn. Ẹni tó bá fẹ́ gbọ́ dáadáa ẹ lọ gbọ́ full broadcast yẹn. Wọ́n yẹ ká kọ̀ gbọ́ díẹ̀ nípa
ta ni bàbá Awólọ́wọ̀ ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní ká máa gbọ́ pé nǹkan sọ lélẹ́yìí ọmọ èèyàn ló lè sọ nípa bàbá ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ nípa bàbá èèyàn tí ọmọ ẹ̀ tó wà láyé tí kò ní sọ nípa bàbá ẹ̀ dáadáa kódà tó bá tẹ̀jẹ́ pé bàbá ẹ̀ ò ṣe dáadáa á sọ nípa bàbá ẹ̀ fún wa ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá Awólọ́wọ̀ kó tó di pé ọlọ́jọ́ dé but bàbá Awólọ́wọ̀ get it right with the foreign policy kí ló dé tí àwọn jẹgúrújẹrá tèní Ìbùkúnlé Amósùn àti Gbénga Daniel àti Dàpọ̀ Abíọ́dún kí ló dé táwọn ò get it right tó fi di pé lẹ́ẹ̀ni o tá bá lọ wo mò ń bọ̀ tá bá lọ wo àwọn news tó ti jáde nípa ọ̀rọ̀ Nàìjíríà òun lélẹ́ẹ̀ nísìn Chinese company takes over Nigeria guest house ní United Kingdom in a bid to recover $70 million arbitration award. Bí ẹ̀gbọ́n òyìnbó tí mo kàn bẹ́ẹ̀ a Chinese investment group ní o kò ń ṣe country o bọ̀ nítorí pé wọ́n wà nínú country tó ní good foreign policy wọ́n wá ń sùn odindi Nàìjíríà wọ́n wá fẹ́ confiscate building Nàìjíríà àwọn tá à ń sọ yìí wọn kì í ṣe nothing less than a local government ó dàbí kí n sọ fún yín pé Ọ̀ṣọ́dì local government ó fẹ́ seize in tí China ní níta bó ṣe rí nìyẹn bí ṣe lè ṣàlàyé tó máa yé wa nìyẹn mo kí bàbá wa ìyá mi Esther Ewétúgà JP wọ́n ní bàbá wa Chief Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ was the best out of all them politicians and will always be the best mo kí bàbá mi Gbóyèga Rafiu mo kí gbogbo ẹ̀yin prophet ilé gbogbo ẹ̀yin prophet níta mo kí bàbá wa Ganiu Mujib ẹni tí ìbá tí dárúkọ bóyá mo ò rí yín ni but màá fún yín torí a gbọ́dọ̀ rí yín ká kí yín dáadáa especially ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní gbogbo platforms wa tó bá jẹ́ lákọ̀ọ́kọ́ yín ni ẹ máa kọ́kọ́ bá Koikimedia pàdé ẹ mọ ẹni tó ń pè bẹ́ẹ̀ ẹ kàn máa sọ pé ẹni tó fẹ́ da Nàìjíríà rú Nàìjíríà ò kì í ṣe country tí kò tí dàrú ó ti dàrú látayébáyé ni àwa kàn ràn lọ́wọ́ ni àràárọ̀ bọ́ǹbù lè ní ẹlòmíà ni ẹ Koiki gbogbo tó ń post kò yé wa ìgbà míì kóòdù ní journalist máa fi ń post kan ẹ̀yin ni ẹ máa decode ẹ̀ torí ta bá la gbogbo ẹ̀ mọ́lẹ̀ náà ṣèbí ẹ máa sọ pé irọ́ náà là ń pa ẹ sọ yẹ kí gbogbo àjọ máa wòran so tí bá ti jí ẹlòmíà ni ó ti fa gbọ́ ẹ̀yọ́ a kò bẹ̀rẹ̀ sí post oríṣiríṣi dey play nígbà tó bá ṣẹlẹ̀ gbogbo alájọ máa rí ẹ jẹ́ kí àwọn tó wà lórí Koikimedia Odùduwà tí mo rí látẹ̀kan bàbá mi Mua JP wọ́n ní enjoy your program White Lion ẹ ṣọ́ pé enjoy ẹ̀ pẹ̀lú Guinness mo kí gbogbo ẹ̀yin tá wà ní Dustin mo kí gbogbo ẹ̀yin tá wà ní Hull Leicester Coventry Stratford please wọ́n ní kí n share link yẹn a máa share síta ẹ jẹ́ n gbé lọ sí orí Twitter follow mi lórí Twitter ẹ bá ń follow wa ni ẹ ti bá pàdé kò tí late òun ni mo tún share yẹn lọ sórí Twitter ẹ lọ wò níbẹ̀ ẹ̀yin tẹ́ wá sí lórí Twitter à share lọ sáwọn platform tó kù àníṣe kí ni ó fà á tí Chinese company látara pé kí Nàìjíríà máa ní good foreign policy because kò jẹ́ kí ọ̀rọ̀ yẹn wọ́n ní kerosene is now 2,600 naira per litre ẹ ṣé gan ni bàbá mi ẹ̀gbọ́n mi Gíwá Ẹniọlá Adégbẹ̀san mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbèríko mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń yọ mi wò ẹ ti lọ change orúkọ yín ẹ̀bẹ̀yẹ kọ́ mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń wò wá kò mátà. Now wọ́n ní property yìí tó wà ní Liverpool company ni mò ń sọ yìí o a whole company ó ń challenge odindi Nàìjíríà is because a ní good foreign policy but a ti ní good foreign policy bẹ́ẹ̀ rí nígbà Western region but kò ń ṣe àwọn jẹgúrújẹrá olè ta ní lọ́wọ́lọ́wọ́ nísìn torí pé wọ́n fi àwọn èèyàn gidi síbẹ̀ àwọn tó dẹ̀ fi síbẹ̀ náà wọ́n fún wọn ní proper training bí wọ́n ṣe pẹ̀lú àwọn bàbá ẹ̀ ní ìgbà kan rí ìyẹn bàbá wa Chief Simon Ọláòṣèbìkan àwọn bàbá tó represent Nigeria under Western region ní United Nations he was the former head of the civil service in the Nigeria old Western region kí ló dé tí bàbá yìí get it right nígbà tí kò tí sí technology tó dàbí tèmi táwọn tèmi sọ pé ẹ má bínú gbogbo ọmọ Yorùbá I mistakenly signed away Ogun multi-billion naira trade zone to a dubious Chinese investor Ìbíkúnlé Amósùn olè
Bàbá ní kẹ́ support Koikimedia. Mo dẹ̀ ó pè lálẹ́ ẹ̀ support wa. Kò ń ṣe lálẹ́ yìí nìkan. We need a continuous support. Lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó bá fẹ́ ṣe flag minimum of 500. Bẹ́ẹ̀ bá pè mí, a lè join ní pẹ̀lẹ́ lómi. But tá a bá rí 500, a lè bẹ̀rẹ̀ production. So for every time tá a bá máa ṣe flag yẹn, it has to be a minimum of 500. Kékeré ni, ńlá ni, the small sizes, like I said, and I hope what is fún mi ní centimeter yẹn, kò mo request fún. Now, the small one is £1.50. Ìyẹn ọlọ́wọ́ yìí kékèké. £1.50 is 20 by 30. Ìyẹn ní size. Ó dẹ̀ máa bá igi yẹn wá. Gbogbo ibi tẹ́yìn bá wá ní Koiki, àwọn èèyàn mi mo fẹ́ distribute ẹ̀ fún nínú abúlé mi, àgbèdébẹ̀. Tàbá dẹ̀ ti ṣe more flyers as well, àkómọ. Ìyẹn ni ká bẹ̀rẹ̀ sí lọ ṣe padà. Kátẹ̀ tó sọ pé a bá fẹ́ declare ní December. Nítorí pé àwọn Biafra tẹ́ ń pariwo yẹn, wọ́n ti mú àgbọ́yé, àwọn ò nídìí láti ṣàwẹ́nẹ̀sì kankan mọ́. Wọ́n ti ní flag, wọ́n ti ní gìtá. Kò dẹ́ ṣe gbogbo wọn ní gìtá lọ́wọ́. Wọ́n ti ń ṣe referendum wọn according to their government. But àwa náà ká tó lè máa sọ pé a fẹ́ lọ prepare àwọn èèyàn wa fún declaration. Ǹjẹ́ a tẹ̀ ti ṣe awareness lọ́kàn wọn lára? Àbí a kàn ń jókòó sórí mídíà níwọ̀nba àwọn tó ń gbọ́ wa nìkan yìí. And that is not enough. We need to continue with the grassroots awareness. So tó bá wà interested, ẹ fẹ́ ṣe 500, ẹ fẹ́ pín láàrin ara yín ni, ẹ kàn sí wa. Production price. Kò ń ṣe fún UK o, Nàìjíríà ló máa lọ o, kò ní wá sí UK o, ẹ gbọ́ mi dáadáa o. Èyí tó bá máa wá sí UK will not be that price. Mo ò ní ṣe kẹ́ sọ pé Koiki máa gbé bọ̀ ní UK kò possible, ẹ gbọ́ mi dáadáa. Ọ̀fẹ́ dẹ̀ làwọn tá a máa fún nílé, just like bí ẹ ṣe rí Russian flag. Ẹ jẹ́ káwa náà go back to the production of our flags. So ìyẹn fún this size. Then fún size only 50 by 70. Ìyẹn máa jẹ́ again £3 ni ó máa jẹ́ sí. Ẹ jẹ́ ká sáré gba kọ́ọ̀lù lọ́dọ̀ brother wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, Bishop Adesina. Ẹ bá wa gbóhùn sókè. Ètò ni ẹ sà. Mo dẹ̀ kí ìyàwó mi àtàwọn fámìlì mi náà. Ọlọ́run ló ń ṣe sà. Adúpẹ́, wọ́n gbọ́. Ẹ go ahead, à ń gbọ́ yín. Owing to a Chinese company, and that's the equivalent of about one. Now, it has now become an international embarrassment. Ojo Dekiti, Nigeria. Now, the Chinese company, is called Zhongshan Yongxian Industrial Investment Company Limited. To about eight different country ni wọ́n ti gbé ẹ̀sùn Nàìjíríà lọ tí wọ́n máa bẹ̀rẹ̀. À ń gbọ́ yín Bishop, ẹ continue, à ń gbọ́ yín. Mo pí ẹ̀ mọ́ speaker ni, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín. Hello? Ẹ máa sọ̀rọ̀ lọ sẹ́, à ń gbọ́ yín. Hello? Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. All right, he's not listening. It seems that anyway, etí Bishop ń try láti ṣàlàyé ni pé company ló gbé Nàìjíríà lọ sí court níta tó wá ń sue Nàìjíríà láti fẹ́ fi Nàìjíríà ṣe kí ni. All right. Ẹ máa sọ̀rọ̀ lọ́sẹ̀, à ń gbọ́ yín Bishop. Mo ti pay mo speaker, so there could be interference. Ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ lọ, we can hear you. Tí bá fẹ́ sọ̀rọ̀, máa come in. Go ahead. Ní 2021, China and Nigeria signed a bilateral international agreement aimed at promoting investment between the two countries. That is during Obasanjo's time. Now, in 2007. Now, Ogun State government
Chinese firm, that is Zhongshen Yongxin, Company Limited. Now, Koto di ṣe máa ń ṣe níbi lo pàdípàdí contract wọ́n ti ṣe wọ́n gbé sílé wọ́n gbà wọ́n gbé sílé wọ́n gbà so wọ́n wá lọ dóko dé ilé ìdánimọ̀ wọ́n lọ pe ẹni company àwọn Yongxin Investment Company Limited yìí láti China wọ́n sign contract yẹn pẹ̀lú wọn. Now, the firm is to manage a free trade zone in Ogun State. Now, because free trade zone, the place is about 10,000 hectares. 10,000 hectares. I mean 10,000 acres. The Chinese investment company CAIC won 82% of the project full management control. Now, ibo ni wọ́n ti ń ṣe irú ẹ̀ tí kì í bá ṣe wípé ìjọba Ogun State ó ta àlùmọ́nì àti ilẹ̀ Ogun State dànù fún ará ìta. How will you bring an investors and ẹ tún gba owó lọ́wọ́ wọn to the extent that 10,000 acres they have 82% control of all the investment power there, and that was the bedrock of the contract and agreement. Now, Ogun State now give 2,000 acres out of that project. Ogun State now give 2,000 acres out of that project to this Chinese company. Apart from the land project now, investment from Asheni Ore 2,000 acres. Wọ́n fún wọn àjùmọ̀nù tí wọ́n nìyẹn pé kọ́ máa bá iṣẹ́ lórí gbogbo ìtókù. Now, ilẹ̀ yẹn, this place is at Igbesa. Igbesa is in Ogun State. It's an Awori land, Igbesa. Èèyàn lè àgbàrá wọlé, èèyàn dẹ̀ Igọ̀dù wọlé, èèyàn máa cross orí omi, cross to a place to Towu, then you go to Igbesa. So, irú bí omi yẹn ó yẹ kán ti ṣe bridge sílẹ̀ síbẹ̀. That is part of the corruption for many years. Kéèló làwọn èèyàn máa gbà àgbà, but one straight road is one of the àgbàrá. Àgbàrá is a straight accessible road. So if you want to cut short, that's where you need to not do. Now, this is where the Zhongshan comes in. They want this company to build industrial park, houses for staff, post service, hospital, bank, and all that. So, lórí ibi 2,000 acres tó jáde mọ́ ní tiwọn, ẹ fẹ́ kó develop like an estate. Like an estate, manage the entire 10,000 acres factory and market feature zone fún wọn. So, àwọn ẹ̀yẹ́ wá ti pressure, they started fencing round, putting a lot of investment into it, start with one bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lọ. Now, however, in 2010, Ogun State suddenly just terminate the Zhongshan Company Limited just terminate contract without any reason. After they've had an agreement and those of fund and investing. So, wọ́n rò pé bí wọ́n ṣe pẹ̀lú àwọn Nigerian contractors ni
tí wọ́n máa gbà wọ́n síṣẹ́ wọ́n á jẹ́ kó lọ yáwó bá wọn ti kó wọn síṣẹ́ wọ́n á kọ̀ déédéé terminate kìíní wọn wọn ò ní fún wọn ní anything mọ́ àwọn yẹn á jẹ gbèsè báńkì á máa lé wọn kiri wọ́n ti sọ a lot of Nigerian contracts tẹ̀sí wọn rinlẹ̀. That's why you see a lot of Nigerian contractors dey bid for government projects. They don't because they've seen government as dubious partners in business. And any Nigerian contractor tó bá ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn government pàtípàtí wọn ni wọ́n àwọn olóṣèlú ara wọn ni wọ́n èyí tí ò bá ń ṣara wọn tó ń bid ó fẹ́ gbà wọn pé wọ́n ti gbá ọ̀rẹ́ ó fẹ́ gbà wọn padà. So these are the dilemma of Nigeria and people who don't deep down search how things happen in Nigeria. You think Nigerians are corrupt or unfaithful. Nigerians are not corrupt people. The government of Nigeria brought the woe upon the citizen and everything. It is the government of Nigeria. So it is what they did to the Chinese company. They just for no outcome the contract suddenly claiming is fraudulent one is the fraud Ogun State. All these are excuses that Nigeria always use to tarnish image of people they don't. But a Chinese company ever stick with them with it particular they terminate contract. But we have an agreement that you sign and we all sign. If you are terminating it, you have to compensate us based on the agreement. So our state government want no power. They took power into their hands. They contact the federal government and arrest the directors of those things. Àwọn kan sá lọ wọ́n mú ìkan nínú àwọn director yẹn. Now, Koiki, federal police, you know the way Nigerian police work. Federal police held one of the Zhongshan company executives at gunpoint for 10 days. And during that 10 days, wọ́n fún òyìnbó yẹn lómi, wọ́n fún lóúnjẹ. Now, wọ́n dẹ̀ molest ẹ̀, wọ́n nà án, wọ́n interrogate ẹ̀, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ làwọn executive ẹ̀ tó kù wà. So, at the end of everything, Chinese government kíní wọn rọra dáàbò tó wọ́n free mind àwọn pípẹ́ ẹ̀ wá fi Nàìjíríà sílẹ̀. Now immediately táwọn pípẹ́ ẹ̀ fi Nàìjíríà sílẹ̀ àti ilẹ̀ tó ń fún wọn àti contract gbogbo ẹ̀ wọ́n fi ilẹ̀ wọ́n kúrò. Now they took Nigeria, the Chinese company took Nigeria government to an independent arbitral tribunal in UK. Under the former president of UK Supreme Court. Now, the court now preside over the case, now say Nigeria has violated investment treaty with China because they are expatriates and to investment treaty, international investment treaty, only àwọn procedure tẹ́ láti follow. Láti gba àwọn tó ń ṣe ìyan yín kó wá ṣiṣẹ́ ní ìlú yín. So gbogbo kìíní yẹn ní Nàìjíríà betray by the virtue of nǹkan tó ṣe yẹn by the virtue of nǹkan tó ṣe yẹn gbogbo kìíní yẹn ní Nàìjíríà betray. So they now took Nigeria to court. Now the court in UK ó fi ẹ̀sùn 5 kan Nigeria government 5 ways. Nigeria late investment treaty, international investment treaty with Chinese company in 5 ways. Number 1, unable to provide fair and equitable treatment. Wọ́n ṣe àwọn èèyàn yẹn bá bí Nàìjíríà ṣe ń ṣe àwọn èèyàn wọn náà nìyẹn. So wọ́n ṣe àwọn èèyàn yẹn báṣubàṣu. Number 2, unreasonable discrimination. Wọ́n rí bọ́ ṣe wọ́n yẹn as because they are not Nigerian but àwọn yẹn ò mọ̀ pé bọ́ ṣe ṣe àwọn èèyàn wọn náà nìyẹn. So number 3, they did not provide security for the Zhongshan expatriate executives.
so ojú ìlú ni ìwọ tó ń gbé expatriate wá jẹ́ nílùú ẹ̀ láti fún ọ láàbò so nígbà tẹ́ tí wọ́n fi ọlọ́pàá Nàìjíríà threatening wọn torture wọn you did not provide security for them the people you supposed to provide security for because they are not your citizens and you invited them. Number 4, breach of contract. Nigeria, they breach the contract that they signed with them. Because agreement on your knee suddenly you breach it and you did not want to compensate them. Number 5, wrongfully taking away contract without compensation. Nǹkan tí Nàìjíríà ṣe tó ń ṣe nìyẹn wọn ò fẹ́ san graduate government ní Nàìjíríà wọn ò san compensation yẹn lẹ́yìn ìgbà tó mọ̀ fáwọn pípẹ́ yẹn ti kó owó wọn ti wá invest sórí kìnìún wọ́n fẹ́ jẹ àwọn investment yẹn mọ́lẹ̀ wọ́n tún gbé fẹ́ lòmínà kó tún ṣiṣẹ́ lórí ẹ̀ kó tún lé wọn kó jẹ́ mọ́lẹ̀ wọ́n ti mọ̀ fáwọn nǹkan tó ṣe yẹn ó ti dàjẹ́ mọ́nu òun nìyẹn that is how Nigeria that is the breach of civil engineer working for Nigeria the risk working for Nigerian government. So that is the 5 ẹ̀sùn tí the International Arbitral Investment Court give against Nigeria. Now the court in UK now say Nigeria must pay $55.6 million in compensation that means gbogbo àwọn owó tí àwọn company yẹn ti ná. So court at least lórí ibẹ̀ wọ́n láti sọ ìyẹn wọ́n ti estimate ẹ̀ kan. Hello? Okay, and another $75,000 for moral damage alongside interest and arbitral fee. So moral damage yẹn wípé Nàìjíríà ó tọ́jọ́ wọn ó ṣe wọ́n báṣu so wọ́n òun ni charges $75,000 yẹn so then only interest àti arbitral fee lórí. So I think Nàìjíríà wá ṣiṣẹ́ lórí ẹ̀ láti ìgbà yẹn láti 2016 tí kéèsì yẹn ti wáyé Nàìjíríà ò ṣiṣẹ́ lórí ẹ̀ so wọ́n rò pé bọ́n ṣe máa ń ṣe ní kóòtù níbí tó máa gbẹ̀yìn máa lọ bá àwọn adájọ́ gbogbo àwọn ilé ẹjọ́ ní Europe ń rọra ń gbé kinní yẹn lọ àbí àwọn China ló wú ìní wọn so wọ́n sanwó yẹn. Just to ask the question quickly. Wọ́n sanwó yẹn. Ṣé. So owó yẹn because it has interest and arbitral fee owó yẹn I think since 2016 to 2024 is worth now accumulated to $74.5 million today because of interest and arbitral fee tó wà lórí ẹ̀ Nigeria did not pay cover. So nígbà tí wọ́n wá gbọ́ wípé Nigeria wọ́n ti tún gbé pléènì wọn bíi mẹ́ta wà ní France àwọn yẹn kàn gbé fáìlì kéèsì wọn lọ sí France ni so ilé ẹjọ́ ní France kọ̀ wọ́n ní kàn tẹ pléènì mẹ́tẹ̀ẹ̀ta yẹn rí so in fact àwọn kọ́mpìnì yẹn ló mọ̀ọ́mọ̀ rìlíìsì èyí tí President Tinubu gbé lọ sí France wá lọ fi máa rojọ́ pẹ̀lú wọ́n rìlíìsì ẹ̀ wípé and bí ẹjọ́ bá ṣe lọ ní France nísìnyí ló máa jẹ́ ká mọ̀ bóyá Tinubu máa gbé padà ni àbí plane yẹn lòun tún máa gbé padà. The company 100% hold those 3 planes as collateral now and wọ́n ti tún tẹ̀lé ilé property of Nigeria ní Liverpool ilé méjì wọ́n ti gbẹ́sẹ̀lé ní Liverpool ojú títì ní Nàìjíríà fi sáré pariwo pé àwọn fẹ́ ta ilé kan wọ́n ọ̀rọ̀ ta tẹ́lẹ̀ pé ti gbẹ́sẹ̀lé UK ti kọ́kọ́ gbé ilé yẹn fún wọn wípé káwọn ẹ̀ ilé yẹn mú tó bá fẹ́ tà kán tà ọtí tí Nàìjíríà bá san owó yẹn tí Nàìjíríà bá tẹ̀ san interest wọn máa gbọ́ owó yẹn lọ. So now ìbéèrè wọ́n ti gbé kéèsì yẹn lọ sí different countries
The Chinese company has already seen apart from two out in Liverpool. Now, Bishop, They have initiated 8 legal proceedings. 8 legal. All right. Into my favorite, Bishop, initially. All right. Ìtura àsìkò wa àwọn question kan mú kàn fẹ́ sáré béèrè ìtura àsìkò àti get gbogbo àárín yìí because of the time. This network can not break. Okay, sir. Yeah. I can hear you. Ṣé Nàìjíríà ni wọ́n bá sign agreement ni ṣèbókùn state ni wọ́n bá sign agreement kí ló dé tó wá ń gbé Nàìjíríà as a country nígbà tó yẹ pé state ni wọ́n bá ṣe ń gbọ́ nígbà tó yẹ pé state ni wọ́n nígbà tó yẹ pé state ni wọ́n bá ṣe gbogbo deal yìí kí ló wá dé tó yẹ pé Nàìjíríà ló ń fara gbá. From the beginning, in 20 Nigeria and China had the signed bilateral investment agreement. Ojúṣe country ní láti ṣe international agreement, bilateral agreement. Now, tí state any component unit nínú state yẹn or any part of that state tó bá wá fẹ́ ní investment with any other international or expatriate company ó máa lọ bá the Ministry of International Affairs country ẹ̀ àwọn Ministry of International Affairs yẹn ló máa gbé nǹkan tí component unit wọn fẹ́ ṣe wò. So jointly ni wọ́n máa bá sign agreement yẹn pẹ̀lú country táwọn lá agreement pẹ̀lú. So nígbà tó kò state yìí sign agreement yẹn Nigeria federal government wọ́n ṣe guarantor fún wọn wọ́n sign wọ́n ṣe guarantor fún wọn. So anything tó bá ṣẹlẹ̀ tó kò sí ìbá ṣe Nigeria federal government ló ṣe. If not Nigeria federal government wọ́n máa di ọrùn Ogun State mú ọkọ̀ yọ gbogbo owó yẹn nínú owó tó ẹ̀kọ́ máa fún Ogun State every month. Okay, mo ti get àárín yẹn now lórí. Because àjọ wọn ni so. All right, mo fẹ́ okay mo ti get àárín yẹn because all right nípa the foreign policy because that's the topic that we are treating mo fẹ́ link ọ̀rọ̀ yìí mọ́ the foreign policy irú foreign policy tí Nàìjíríà ń lò nísìn definitely a lè lórú ẹ̀ lọ́jọ́ iwájú because ó ti show pé Nàìjíríà fúnra rẹ̀ ò ní a good effective foreign policy and service because service ni àwọn ilé ìfẹ́ provide yet services ni wọ́n jẹ́ kó lọ wọ́n tún wá fail nínú foreign policy ṣé kí ni Nàìjíríà lè fẹ́ ṣe nísìn tí foreign policy wọn máa fi wà better because àwọn tá à ń ṣàlàyé fún ẹ jẹ́ ká má wọrí túmọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà yẹn mo kàn fẹ́ káwọn ìka link ẹ̀ mọ́rọ̀ ọ̀dún táwa ń lọ nísìn lórí ọ̀rọ̀ Yorùbá nation because a ti ka what we should expect from an effective foreign policy tó dẹ̀ ti wáyé rí bẹ́ẹ̀ nígbà Western region látara bàbá wa tí a dárúkọ bàbá Adébọ̀. Now, what can we compare with the present day Nigerian foreign policy and the future foreign policy tí a fẹ́ wò lọ́jọ́ iwájú nílẹ̀ Yorùbá ni mo fẹ́ kẹ́ bá mi answer. Okay. Hello? Go ahead. Okay. Yeah, thank you. Network here come. Okay. Now, to be fair, the foreign policy of every country, someone cannot 100% force any foreign policy. We could that. Foreign policy is just an agreement between a country and another country. Pé àwa máa ṣe nǹkan báyìí, ẹ̀yin ẹ máa ṣe nǹkan báyìí fún wa. Nǹkan báyìí làwa ń tà, ẹ̀yin nǹkan báyìí lẹ̀ ń tà. Tàbá ti gbé nǹkan báyìí fún yín ní iye tiwa báyìí, iye báyìí lẹ̀ máa gbé fún wa. Or ẹ máa wá máa bá wa build ẹ kó àwọn engineer yín wá sí ilẹ̀ wa. Tàbá ti ní láti máa ṣe nǹkan báyìí, ẹ̀yin lẹ̀ máa bá wa ṣe. So
iye báyìí lè máa fún wa ní discount. So it's foreign policy. But nǹkan tó jẹ́ wrong thing ni is human management. Human management. Nigeria have that problem because of corrupt people in our public offices. Kò sí nǹkan tó bad if the people in ministry. Kò sí nǹkan tó bad the people in the international affairs ministry. Wọ́n bá pe Ogun State wípé wọ́n máa pe tó bá pe Ogun State wípé nǹkan tẹ́ dánwò yẹn ẹ lè ṣe lọ bẹ́ẹ̀ o wípé wàhálà wà o ẹ lè ṣe lọ bẹ́ẹ̀ because we respect international law, that is international law. But one thing in Nigeria, people, we have gullible people in high hierarchy and high offices. They don't understand what is international law. They don't know that look at how they went and kidnapped Nnamdi Kanu. And they don't feel it's a wrong thing for a country to do. Kidnapping. So they don't have respect. That's why they don't have respect for their own law in Nigeria. Ní respect for court máa dájọ́ báyìí wọn ní dá kóòtù lóhùn àkọ́kọ́ ló dé kóòtù ni àtàlí tó bá sọ̀rọ̀ kú sọ wọ́n á change ẹ̀. So that's Nigeria for you. They don't have respect for law. So that thing has eat up into them, so they forget what is international law. Wọ́n rò pé nǹkan táwọn bá ṣe within our country, within our country láwà, we have our own sovereignty and rights within our country. But wọ́n gbà pé wọ́n jáde kúrò ní country yẹn, wọ́n máa tún lọ depend lórí another country fún nǹkan táwọn ò lè produce, especially Nigeria that produce nothing. So that is where international policy hold them, and that's why you beginning to see now that federal government properties in about 10 countries around the world operated. The American court has issued the same order on this same issue. Our property in Nigeria kan ní America wọn máa gbẹ́sẹ̀lé wọn, ní Europe ní Asia wọn máa gbẹ́sẹ̀lé wọn. So wọ́n ti gbẹ́sẹ̀ lé díẹ̀ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn èèyàn mọ̀, but aeroplane ló wá ẹ̀ka léètẹ̀ ló fi jẹ́ ariwo. So ní ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá lọ́jọ́ iwájú, because we will have the Yorùbá nation that expect rule of law. We have Yorùbá nation that uphold rule of law, and anybody in our government will be scrutinized by will be scrutinized by the law that established the ministry that is holding. So they must respect law. One thing about us is that we are too lackadaisical. Tabati rí nǹkan èèyàn tó wà nípò ńlá, èèyàn tó bí pé ká máa rábàbà fún wọn, bí pé wọ́n ti di kábíyèsí ní mínísítì wọn. Which supposed not to be so. We cannot have too many cabiayesis. No, you are a minister, not a cabiayesi. So you are not above the law. So that is the beginning. If we have people in office that obey the law and the law hold. So that's the reason that in Yoruba nation, according to our own research. According to our own research and we have looked into it that it is unwritten law that will be good for us. Not this written law. Don't pass book. We're going to have different proofs. That is what they call unwritten law. So that there will be an act and rule and law that governs international affairs in our country, and it will be in one book, different from any other different one. So that if there is a crime against international affairs or foreign affairs something, in the court of law, they go straight to that single book and treat the fuck up of that person within that book. So you cannot say you want to go out of that book to another book to save yourself. That's why Okay, all right. Mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí Bishop. So that yeah, mo ń bọ̀ lọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí. That's why in country where they use unwritten law like UK,
like UK and some other countries like that. Àwọn lọ́ọ̀yà wọn tó bá ti jẹ̀bi wọ́n máa sọ fún ẹ níbẹ̀ ni pé o jẹ̀bi o. A máa lọ bẹ̀bẹ̀ nílé ẹjọ́ ni o, kì í ṣe pé a tún máa lọ sí ẹjọ́. No. Okay. A máa lọ bẹ̀bẹ̀ you plead guilty and beg the judge to tamper justice with them. But when you are having written constitution where they model everything all together inside one book, ọ̀rọ̀ tí ò jọ mọ́rọ̀ yẹn ni lọ́ọ̀yà ẹ̀ tún máa lọ wá ló tún máa fi dá orí ẹjọ́ rú. So they confuse the judges with that kind of type of constitution. So Yoruba nation will not use that. Thank you. All right. Bishop, that was a brilliant analysis, and I'm sure Katoto Parieto Etuma Bawa Dasi. Ẹ jẹ́ kí gbogbo wa pé àlàyé tí Bishop ń ṣe fún wa látẹ̀ǹkan ni pé ìjọba Nàìjíríà bá fẹ́ bá kọ̀ kò respect law kankan. Mo kí brother mi Ọ̀gbẹ́ni Bobby ẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ dẹ̀ ṣe gan fún the super chat. Mo kí brother wa Ayọ̀délé ni this is very elaborating topic. Bàbá ní Nàìjíríà ò ní ṣiṣẹ́ púpọ̀ nù yín argument yìí ni pé Nàìjíríà ní good foreign policy. Ní ọdún mẹ́ta sẹ́yìn bí the Guardian newspaper, one of the most powerful paper nílùú yìí, ó ní the Biafra separatist leader was adopted and kidnapped. Adopted. It is not something you do in 21st century. Bí ẹ bá need láti fẹ́ adopt èèyàn, adopt. Abduct. The past tense will be adopted. So what kidnap Nnamdi Kanu, wọ́n gbé láti base ẹ̀ tó wà ní Kenya. Ó jẹ́ kó lọ sílé ẹjọ́ ni. Tó bá délé ẹjọ́, ilé ẹjọ́ ló ṣe máa wá fún wọn ní okay, a ní treaty pẹ̀lú Nàìjíríà. But n tó ṣe ni pé wọ́n kidnap ẹ̀ bí olè. Bí olè gan. Púpọ̀ nu yín ò mọ̀ pé àwọn olè kan wà tó operate lénìí. Mo gbé ẹ jẹ́ n gbé screen mi kúrò. Mo fẹ́ wọnú email mi, mo fẹ́ fi nǹkan kan wọ̀n wá. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Tẹ́ bá máa ràn wá lọ́wọ́ lórí ìkànnì yìí, mo kí ẹ lẹ́ẹ̀kan sí Àṣàkẹ́ TV show. Just recently, the same method of kidnapping was used to adopt Abubakar Okala of the Kurdish PKK, was used to kidnap Nnamdi Kanu in the same country. So now, mo fẹ́ fi nǹkan kan wọ̀n wá ní mo lọ sínú email mi lára àwọn report tí a máa ń gbà from our investigative kinitaman. Now, yeah, that's it there. Ó ní arákùnrin kan tó jẹ́ pé is a notorious drug kingpin. United Arab Emirates ló ń gbé bí ṣe báyìí sọ̀rọ̀ báyìí. Òun lẹ́ ń wò níwájú mi. Is a notorious drug kingpin. Kódà, ó ní passport Netherlands lọ́wọ́. But yet, wọ́n tí gbé kúrò ní UAE bí ṣe báyìí sọ̀rọ̀ báyìí. A notorious drug kingpin set up a shell company in the British Virgin Islands and in Dubai to employ alleged cartel underlying documents show. An international cartel leader accused of belugging countries in Europe and beyond with cocaine and amphetamines set up a company in Dubai to employ key members of his organization, including 3 men accused of drug trafficking, money laundering, and attempting to overthrow the Bosnia state. Record leak to the International Consortium of Investigative Journalists Review. This email was sent to me yesterday. So kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tá ń ṣàlàyé fún pé ọ̀rọ̀ Nàìjíríà ká padà síbi tí a ti ń bọ́rọ̀ bọ̀ nípa in tí bàbá Akíntóyè sọ fún wa pé lọ́jọ́ iwájú o a gbọ́dọ̀ ní in tó ń pè ní effective foreign policy and services. A lè ti bèrè lẹ́ẹ̀kan pé kí ni wọ́n ń pè ní foreign policy? Kí ni wọ́n ń pè ní services? Because ìlú tí kò bá create services, ìlú yẹn ó máa kù díẹ̀ káàtó. And that is the reason why Intercalẹ̀ nǹkan àti release audio síta. This was what we read earlier.
we shall evolve an effective foreign policy and service. Nígbà tá a bá dé orílẹ̀-èdè Yorùbá, a máa ṣe model of a foreign service of the old Western region. And this is where now I take us to that interview. Timothy line up sílẹ̀. Like I said, a kò máa gbọ́ díẹ̀ nípa ẹ̀ ni. I will not be able to play the 1 hour 22 minutes. But mo lè máa wáìnì láàrin méjì. Kákọ̀ fi géèjì in tí ọmọ bàbá Awólọ́wọ̀ tó sọ nípa Awo ní interview tí wọ́n ṣe níjọ́ mẹ́ta sẹ́yìn lọ́dọ̀ Edmond Obilo. Let's listen to that interview. Mo kí gbogbo àwọn mo kí ẹlẹ́ǹkan sí Ọ̀gbẹ́ni Bobby, and thanks so much for the super chat. This was where he passed on. What happened in the bathroom? I don't know. I simply fell on his body. I just fell on his body and lay there, and they had to pull me off. He told you, I am a mystic. Yes. Read the future. He could. Some have described him as the modern day Oduduwa. Does that define the mystic nature of Awo? He came from such a humble beginning. He was able to rise to where he still is. He still occupies, 37 years after his death, he still occupies a unique place. He listed some books he was reading. At the beginning, he didn't believe in God. He was a member of the Rosicrucian Order. Would you like to minimize your property tax over the next 12 months? Tokumbo Awolowo Dosun, it's good to have you on State Affairs. Thank you for having me. We are in the house of Awolowo. I feel Awo. I feel the spirit of Awo. As a daughter of Awo, do you feel the way I feel? Oh yes, of course I do. This is home. I don't actually live in this house, but every time I come into the house, there's an aura. Yes, because this is where Papa lived. Àwa tá kì í ṣọmọ Bàbá Awólọ́wọ̀ directly, but ọmọ Bàbá Awólọ́wọ̀ ni wá indirectly. Ẹ wo the kind of energy tá à ń béèrè lọ́wọ́ àwọn òṣèlú tèmi pé kí ló dé tí Bàbá Awólọ́wọ̀ get it right during the Western region tí a ní a good foreign service of the old Western region reported directly to the office of the Premier of the Western region. Ìyẹn níjọ́ náà lọ́hùn. The office of the Premier of the Western region was also directly engaged in the design and implementation of the policy, especially as it relates to relations with such countries as Israel and the Pan-African state as Ghana. Document ni wọ́n sign out. Kí la mọ̀ tó ti sign away? A ṣì ń fight pé lórí ọ̀rọ̀ amalgamation. Àmọ́ tí wọ́n tọwọ́ bọ̀, but in tí wọ́n jẹ́ kó yé wa ni pé 100 years bá expire o, gbogbo wa lè jókòó lórí round table tí kò gbọdọ̀ mú ìjà sílẹ̀, tá a gbọdọ̀ fìbọn para wa, kájọ béèrè pé ṣá fẹ́ jọ gbé nínú ìlú yìí. Àwọn kan wá níwẹ̀ a lè jọ gbé nínú ìlú yìí, àmọ́ ká padà sí bá a ṣe wà tẹ́lẹ̀ ní regional government. Mo ń béèrè lọ́wọ́ wọn pé ìdí wo ni a ṣe gbọdọ̀ padà sí regional government nígbà tí wọ́n ti sọ pé a lè kúrò completely. Nígbà tá a bá kúrò completely, ìyẹn fún wa ní a full autonomy independent country tí a ní gbogbo alọ́ sign agreement kan, because ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ àwọn olóṣèlú yìí tá a bá bi wọ́n níjọ́ náà lọ́wọ́ pé ẹ ti sign agreement báyìí, àwọn journalist gbọ́dọ̀ béèrè àwọn ìbéèrè wọn ò ní fún wọn láyè kan béèrè. Èyí tó bá fẹ́ béèrè ṣe lọ́ máa ní kọ́ lọ lagi mọ́, kódà wọ́n lè ní kọ́ lọ pa.
àìmọye òkú tó wà lọ́rùn ìbúkúlámọ́sù látara pé a máa rí àwọn journalist tó fẹ́ béèrè pé intent sign yìí kí ló dé tó rí báyìí wọ́n á ní kán ṣọ́tọ̀ òun ló ti kan gbogbo wa báyìí nísìn mélòó la mọ̀ tó ti tà ní Ọ̀ṣun ní Kwara ní Kogi ní Èkìtì ní Ọ̀yọ́ state àti Lagos yìí tẹ̀ ń pọ́nlé tí kò sí omi tá a fi lè wẹ̀ nínú balùwẹ̀ ní pure water mo sọ pé pure water tí ẹ lọ ń rà o pure clean water tí ẹ lè fi wẹ̀ sára yín ambọ̀sibọ́sì tí ẹ máa mu. Bàbá wa ń sọ pé audio síkẹ̀ no audio wà o Kúnlé Bakers bí alátọ̀dọ̀ yín because my mic is moving on the software so the audio is working. Ẹ jẹ́ bá mi confirm because kò dá ká máa sọ̀rọ̀ lọ mo kò tún rí nísìnyí nínú audio bóyá wọ́n wà delay bóyá ẹ ti padà sẹ́yìn bí àwọn ta ti bẹ̀rẹ̀ because audio break láàrin méjì nínú broadcast ẹni bínú sí wa ni but right now there should be an audio. Ẹ ṣe gan ni just reason so I'm gonna move on swiftly. Ẹ tó bá bẹ̀rẹ̀ láti ibì kan síbì kan audio yẹn phrase láàrin méjì so ohun tí mo fara bẹ̀rẹ̀ sọ ni pé kí ló ṣẹlẹ̀ mo kí ẹyẹ mi Fátókè ẹ̀gbọ́n mi kí ló dé tí bàbá wó lọ́wọ́ tẹ́ ẹ̀ ń wò lórí ìjókòó yìí níjọ́ náà náà black and white mà ló ń lò but bàbá yìí make sure pé pẹ̀lú black and white tó ń lò àwa ni number 1 kinní kan àwa ni number 2 kinní kan àwa ni number 3 kinní kan mo kí ẹ mass b but ìdí tí a ṣe ń complain tá n lament ṣe ló máa ń dàbí ìgbà tẹ́lẹ̀ pé ta bá ń sọ̀rọ̀ sáwọn olóṣèlú à ń bú wọn lára ẹ̀ náà lélẹ̀ tó tẹyọ ìrísí because ta bá ti béèrè àwọn ìbéèrè ó ṣeé ṣe káwọn náà má ṣe àwọn àṣìṣe kan bẹ́ẹ̀ náà ṣe ń wá àwa náà pé Koiki ò bá má dẹ̀ sọ yẹn iye ò bá má já ọmọlúàbí nìwọ amọ̀pọ̀ ń bínú ni má já má sọ̀rọ̀ kan délẹ̀ tàbí ń gbọ́ sí i lẹ́nu kí ló wá difficult táwọn olóṣèlú ò fi gbọ́ sí wa lẹ́nu nígbà tá à ń pè fún Yorùbá nation ṣe ni gbogbo wọn ní ká lọ gbẹnu sọ̀hún wọn ní kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation ó dìgbà tá a bá wá bẹ̀rẹ̀ sí lagi mọ́ra wa lórí àwọn kan ní àwọn ọmọ yẹn ẹ bá dẹ̀ má ṣe yẹn à ń bẹ̀ yín nísìsiyìí pé ẹjẹ́ kájọ sọ́kúná nítorí pé during the Western region we saw how Baba Awólọ́wọ̀ was able to transform Yorùbá land pẹ̀lú àwọn tí wọ́n jọ ṣèjọba tí wọ́n ń pè ní bàbá kan tí a ti fi àwòrán ẹ̀wọ̀n yìí lára àwọn bàbá tó ṣiṣẹ́ pẹ̀lú Baba Awólọ́wọ̀ níjọ́ náà lọ́hùn òun náà ń pe bàbá yẹn ní S.O. Adebo. Bàbá yìí ṣiṣẹ́ rẹ́kọ̀dì òun la ṣe ń sọ lẹ́nìí ǹjẹ́ a lè lọ mú rẹ́kọ̀dì Gbẹ́ngà Daniel wá pé iṣẹ́ tó ṣe lógùn state eléyìí tó jẹ́ pé ó ní wọ́n dìbò fóun níbì kan àwọn kan ò dìbò fóun kò lè ní ṣe gbogbo bẹ̀ and gbogbo ẹ̀ náà ló ń lọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá a lè continue pẹ̀lú this kind of system àfi tẹ́ bá ń parọ́ fúnra yín but ní tẹ̀sán ni pé kémi come back home a ní láti come back home ká tó béèrè ìbéèrè náà ìbí wọ́n ń gbọ́ mi wọ́n kéwù sétí ìtàdé ń béèrè ò tí pọ̀ tó yes Simon Adebo Baba Simon Adebo was able to do exactly what the Western region government wanted him to do. Tó bẹ́ẹ̀ jẹ́ pé àwọn ilé ti jẹ́ kó ta Nigerian house tí tó fẹ́ gbà lé ní nísìn ṣé a máa sọ pé a ní Nigerian house kan tó jẹ́ pé ọmọ Yorùbá ló rà ní 1960 during the Western region. So àwọn ilé tí wá jẹ́ akótilétà àwọn olóṣèlú tàbẹ́dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ táwọn sọ níbí báyìí ṣe làwọn àwọn tó ń jẹ lábẹ́ wọn tẹ́yìn ló pé ẹ̀yin nìkan lẹ́ ń jẹ lábẹ́ wọn a gbọ́dọ̀ bí wọ́n ní ìbéèrè ẹni ká gbẹnu sọ̀n gbẹnu wá rùn òun ló wá délẹ̀ báyìí nísìn tí gbogbo wa ṣe kíni àti jẹ breakfast ẹ já padà sórí fídíò yẹn ká túbọ̀ gbọ́ díẹ̀ sí mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó ẹ̀yin náà ẹ wo bàbá yìí wọ́n ló kàwé títí tọ́lọ́jọ́ fi dé ni. Let's go back to the video one more time lẹ́ẹ̀kan sí fídíò yìí Edmond Obilo ló ṣe ní 3 days ago. I will just play and keep skipping and tó bá fẹ́ wo full broadcast ẹ máa láti lọ sórí page. To the end of his life, and this is where Mama lived to the end of her life. So this is where they both passed on. So there's a spirit here that is special. Yes. This was where the great Awo passed on? This was where he passed on, upstairs. And Mama passed on in her room downstairs. How many years later? A few years later. The great Awo passed on in 1987? Yes.
What was that day like? My goodness, it was traumatic. It was a traumatic day. I'll tell you, I saw him by some strange coincidence. He died on Saturday. We don't know what time it was on Saturday morning. But Wednesday, Thursday, and Friday, I saw him on each of those days. On Wednesday, I was at work, and I just felt like giving him a call, and I called him. I said, I would like to come and see you. He said, come along. So I just came. He was in his office above the library down there. And we just simply chatted. Mama was away in Ibadan to represent him at some book launch or some event. So when Mama arrived, she joined us in the office. And I just had a good time with him and Mama. And I left. I went back to Lagos. On Thursday, he was the one who called me in the office in the afternoon and said, do you want to come and see me? I said, yes. He said, okay, bring Boju along. Boju is the nickname he gave to my daughter. That's her there. Because... Cherry ọ̀rọ̀ Yorùbá nation tá gbé dání ó jẹ́ kó gbọ́dọ̀ yí ọ̀pọ̀lọpọ̀ pé kò ń ṣe fún interest tàwa tá à ń sọ̀rọ̀ ẹ̀ fún interest tí bàbá Awólọ́wọ̀ náà ní sí gbogbo ọmọ Nàìjíríà gan tó ń ṣọmọ Yorùbá nìkan. Mo ń jẹ́ kó yé wa lénìí olóṣèlú ò lè fún yín ní the kind of service tí bàbá Awólọ́wọ̀ fún wa during that era. Kódà bẹ́ẹ̀ bá padà sí regional government lè rí torí pé wọ́n máa ṣe 419 lórí ni. Àfi ká kúrò ní Nàìjíríà ká lọ set up our own independent judiciary, independent constitution, independent military, independent foreign policy and services. Oh, audio wà ńbẹ̀. Audio ṣiṣẹ́. I'll say how far the video will pick on the Ìgbà tó dárúkọ Baba Adébánjí Akíntóyè. Let's go back again. Mo kàn cut ẹ̀ torí mi kàn mo ní fídíò yẹn kí YouTube lè mọ̀ pé a kàn fi ń ṣe program analysis ni. She couldn't say Boju very well. Her nanny at that time was from Benin Republic, so she adopted the accent of her nanny. So he said, bring Boju along. So I said, of course I will. So I called my sister, Mrs. Shuode. I said, I'm going to Ikene. Papa said we should come and visit. And she said, yes, I would like to come along. So she came. We met up at my house and we came. And so we had a good time with him, a really good time in his bedroom. Then on Friday, he had an eye appointment with Professor Mrs. Oluni. So I had to come back again. And on that day, Mrs. Oyeduno. Now, mo fẹ́ ká mọ̀ gbọ́n kankan nínú ibẹ̀ yẹn. This is a woman that was traveling between Lagos and Ikene back to back. Ǹjẹ́ yàn lè rìn irú rẹ̀ báyìí níbi tí ilẹ̀ ṣú dé ní Nàìjíríà lénìí? Ní 1987 ni wọ́n sọ yìí. Ǹjẹ́ a lè rin irú rìn tí ìyá yìí rìn ní ìsìn nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ mo lè sọ pé èèyàn kọ́ yá ẹ sáré máa lọ sí Ìkẹ́nnẹ́ báyìí fún mi? Kẹ́ bá ń lọ sílé bàbá Awólọ́wọ̀ ọ̀ kẹ́ bá mi lọ kíyàn kan. Ẹ mọ̀ ìdí a ti wà in danger because of the insecurity. Ẹ lè nírọ̀ ni mò ń pa. But ẹ jẹ́ ká fi fídíò yẹn síbi tá a gbọ́ dé, bòjúbòjú la gbọ́ dé. Ẹ jẹ́ ká wá síbí báyìí. Mo ń bọ̀, ẹ jẹ́ ká lọ sí YouTube history mi. Ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí wọ́n sọ níbí báyìí. Àwọn tí wọ́n tún pa ní Ṣìróró local government
ní Niger State. Sad news in Niger State. 13 farmers have been killed by bandits at the Ijua fringes of Alawa community in Shiro local government area. Chairman of Shiro local government area, Akilu Isiako, confirmed the killings during an interview with local radio station in Mina. According to Mr. Isiako, 9 of the victims were shot dead on their farms, while 4 others were killed in separate locations on the same. 9 of the victims were shot dead on their farm ní orí oko wọn. 9 nínú àwọn tí wọ́n ń ṣoko wọ́n pa wọ́n sórí oko wọn. So ìyá wa ọmọ Awólọ́wọ̀, ìyá wa Dr. Tókunbọ̀ Awólọ́wọ̀ Dòsùnmú, tọ́nà wọn ń lọ lẹ́ẹ̀mẹ́ta. Do you want the phone now? Okay. Ìyá wa yìí tó ní àwọn rìnrìn àjò lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ láti lọ sí Ìkẹ́nnẹ́ láti Lagos State. Wọ́n náà travel níjọ́ wo? Wọ́n lọ níjọ́ Wednesday. Wọ́n ní bàbá Awólọ́wọ̀ pé àwọn níjọ́ Thursday. Bàbá ní appointment níjọ́ Friday. Kí ló wá ṣẹlẹ̀ ní Saturday yẹn níbi tí ikú ti dé? A máa gbọ́ débẹ̀ nísìn. Ẹ já padà sórí fídíò yẹn. Ẹ bá gbọ́ wọlé share button. Ẹ má ì tí jẹ́ kó sú yín. Mo kí àwa Pastor Mo, mo kí àwa Alájírè Kókà, mo kí gbogbo ẹ̀yin GR1, mo kí ẹ̀yin silent listeners, mo kí bàbá mi Ọlọ́run dáre ó ṣeun David, mo kí Kẹ́kẹ́ Okos, mo kí brother mi Lukman Ọláìdé, Israel Mustapha, wọ́n ní love you Koiki, odò àgbèwá kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí àwọn tí wọn kì í ṣọmọ Yorùbá, èdè Yorùbá ni mò ń sọ pé mo fẹ́ kó yé yín dáadáa. Tí bá máa sọ òyìnbó lẹ́ẹ̀kan nígbà míì, máa sọ fún yín pé ẹ̀yin máa sọ pé kí n tún sọ Yorùbá. Ìgbà tí bá ń sọ Yorùbá ó ní ìdí tá a ṣe ń sọ, tí bá sọ èdè Gẹ̀ẹ́sì ó ní mẹ́sẹ̀ tá a fi deliver. Ẹ já padà sórí fídíò náà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Lagos Island ní Sùúrùlérè, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Shita, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní ìlú Ìkẹ́nnẹ́ níbi tí wọ́n fi finá síbẹ̀. Ẹ̀yin olóṣèlú ẹ̀ ní jẹ́ tán nígbà tásìkò bá tó. Accompanied Professor Oluri, and we were in his room, and he said, and Mrs. Oluri was saying, Papa, you read too much, you write too much, you are doing too much work. And he turned around and looked Professor Oluri in the face. He said he would work until the day he died. That was what he told Mrs. Oluri. That was non-negotiable. No. So, when he finished, he came downstairs to that room there because he needed a haircut. The barber was already waiting. Alhaji Badamosi was also here. So when I was leaving, they were both in that room. Ṣe rí ikú tí kú bá fẹ́ dé, ẹni tó fẹ́ kú máa rí àpẹẹrẹ, ó máa rí, but kò ní lè translate fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ directly pé ọ̀la ni máa kú o. Wọ́n sọ bẹ́ẹ̀. Ó lè fi proverb sọ̀rọ̀, ó lè sọ àwọn kankan, ọ̀rọ̀ tí ẹ máa gbọ́ lẹ́nu ìyá yìí nísìn. Ìyá yìí gan kò yé níjọ́ náà lọ́hùn àfi ìgbà tí bàbá ṣẹ̀ wá ṣe kí ni tí bàbá papòdà. Ẹja tẹ̀lé broadcast. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó lórí Facebook, YouTube, gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì, lára àwọn àjìjàngbara fún ilẹ̀ Yorùbá tí a tẹ̀lé bàbá wa Professor Adébánjí Akíntóyè tí ìyá yìí máa dárúkọ lára àwọn bàbá tó dúró ti Awólọ́wọ̀. Tí bàbá Èkìtì bá ní àrólé bàbá Awólọ́wọ̀, òun ni bàbá Akíntóyè. At 89, kò sẹ́nì kankan nù yín ní that age tó lè convince wa mọ́ pé ká ṣe Nàìjíríà. Àti ìwọ tó kàwé ju bàbá Akíntóyè gan lọ, ò lè sọ fún wa ká believe Nàìjíríà. Torí bàbá yẹn at 89 tó máa pé 90 ní next year, kọ́lọ́n túbọ̀ bá wa lórí ẹ̀mí bàbá dáadáa. Kí àsíá Yorùbá kó jẹ́ pé àwọn ọlọ́mọ bá wa gbé délẹ̀. Àmọ́ mo ní àsíá yẹn nísìnyí, ẹni bá fẹ́ ṣe àsíá ẹ kàn sí wa. Prices ẹ̀ £1.50 production price fẹ́yọ kan.
the big one £3, minimum 500. Ẹ lè join hand together. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ yẹn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe preparation. Tá bá tẹ̀ ní a máa ṣe declaration tí wọ́n ti sọ. Ǹjẹ́ kí la máa fi declare? Tá bá ní ká máa ta flag káàkiri bí a ṣe rí ní north. Ṣé mọ̀ fáwọn náà sọ fún wa? Àwa ń sọ fúnra wa pé ẹ jẹ́ káwa kàn ní lọ́wọ́ ká prepare sílẹ̀ torí èní àti ọ̀la. Ẹ já padà sórí audio tá à ń wò lọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Papa and Alhaji Gbadamosi, Papa had the Baba cloth round his neck. That was my last picture of him. So I went in to say goodbye. I said I was leaving. He said, I want you to come back. Greetings from New Jersey. No, that was on Thursday. He told me he wanted to, when I came back on Friday, that I should prepare to stay overnight, Friday to Saturday. But when I arrived, he said, where is Buju Buju? I said, she's not here. He said, so you're not staying? I said, no. And he looked crestfallen. I can never forget. And I regret that. I will regret that forever. He sat on his bed. I sat on the chair by his bed. And we were chatting, but he didn't look me in the eye. And then when my sister came and all of that, and then so when I was going, I said, I will see you on Monday. And he said, his last words to me, he said, Oma Kenyu. Meaning? Meaning your child will take care of you. Did you understand what that meant? I had no idea. I didn't think it had any significance on that day. What do you think now? Now I know that maybe he was just saying goodbye. Moki Sanjo Beauty, Moki Ado O Charles. Ọlọ́jọ́ bá dé, bó ṣe máa ń rí nìyẹn. Ó wù wá pé kírú bàbá yìí ṣì wà láyé lénìí. Torí àwọn jẹgúrújẹrá tá ń pè lólóṣèlú lénìí, báwọn ṣe máa acquire wealth. Bó ṣe mo kí bàbá wa Táíwò Báṣọ̀run, báwọn ṣe máa acquire wealth. Mo kí àwa ọmọ Bọ́láńlé Sàká, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí gbogbo ẹ̀yin tí àkọ́kọ́ dẹ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, bóyá ẹ pàdé ẹ̀ rí látara pé wọ́n máa ń pariwo bọ̀bọ́ kan pé Koikimedia ẹlẹ́nu já wáyà, òun ni wọ́n ti ta Ògùn State mọ́ gbogbo wa lórí. Ọlọ́run má jẹ́ kémi rìnrìn China lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó lè má tẹ̀dé China kan má mú yàn mọ́lẹ̀ pé bí àwọn náà wàá máa ṣe wàá máa represent ìlú ẹ̀ tó jẹ wá lówó. Ìlú tó ní good foreign policy. Ẹ jẹ́ ká padà sórí ìyẹn, a sì ń bọ̀ lórí fídíò yẹn torí ìta gbé dání lálẹ́ nìyẹn. Wọ́n jẹ́ kó yé wa pé during the Western region, the foreign service was thus integrate to the actualization of the development agenda of the government of the Western region. Kí ni development agenda? Àwọn governor wa lénìí. Kí ni development agenda àwọn governors wa? Are you sure that they have any development agenda for all? Àbí wọ́n kàn ń ṣe tiwọn? Jẹgúrújẹrá olè. Àfi kí eléyìí ẹrántí eléyìí kó máa sọ eléyìí fún wa. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. Nobody thought that he was going to die. There was no sign at all that he was about to pass on.
So, you know, I just left. And Mama was supposed to come to a wedding. She and I were supposed to go to the wedding together. So she was supposed to come to my house on Saturday morning. So I was dressed and waiting for Mama to come. And quite unlike her, she was very late. I waited and waited. So when I heard the sound of a car at the gate, I looked out. This is the difference between their generation and the generation tiwa. Ǹjẹ́ èèyàn kan lè kú ní Nàìjíríà lálẹ́ nísinsìnyí ká má gbọ́. Mo ń béèrè ni o. Ìdí tá ṣe ń sọ pé generation tàwa yìí a máa la igi mọ́ yín lórí gbẹ̀yìn ni. A máa la igi mọ́ yín lórí last. Torí pé ẹ ní dá wa lóhùn. Nígbà náà ìyá yìí ní òun dúró de màmá rẹ̀ tó ń bọ̀ láti Kẹ́nẹ́. Ṣèbó yẹ kí telephone conversation kan sọ pé mo rán létò nǹkan kan ti ṣẹlẹ̀ o. À gbọ́ kí ló ṣẹlẹ̀. Báwo ló ṣe wá deliver message fún ìyá ẹ̀? That is the beauty of what we are doing today. Ìyẹn lẹ́yìn ṣe gbọ́dọ̀ support ẹ̀. Tẹ́ bá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá nation kò ń ṣe ká fọ̀ sọ Yorùbá nation no going back no. Platform tiwa yìí ẹ̀yin invest sínú ẹ̀. Oh yes. Lórí platform yìí tó dúró fún ìjàngbara yìí tó ní òun ò ṣe kankan míì a máa invest. But nígbà tá a bá ti invest then ìgbà tá a bá gba Yorùbá nation náà la máa gbà délẹ̀. Kò ṣe bá ní ìgbà ò ìgbà tá a bá gbà délẹ̀ náà la gbà. Because how many people can listen to a 3 hours, 18-minute broadcast láti ṣe so far? How do we penetrate and deliver the message for the people tá a fẹ́ jẹ́ kó gbọ́ tó jẹ́ àwọn ọmọ Yorùbá? Wọ́n mọ̀ nípa owó lóòótọ́. Ǹjẹ́ wọ́n mọ̀ nípa Bàbá Akíntóyè? Dáadáa. Kí ni wọ́n mọ̀ nípa pé Bàbá Akíntóyè stand fún? Kí ni wọ́n mọ̀ nípa pé Bàbá Akíntóyè stand fún? Gbogbo tí mo gbé dání nísìn ó yẹ kí ìdílé kọ̀ọ̀kan ó yẹ ká máa fi ṣe present fún wọn ni pé bọ̀ ní èdè Yorùbá tó máa yé wọn not in English. Gbogbo fáìlì yìí nísìn ó yẹ ká print ẹ̀ ní bọ́ńdù bó ṣe wà lọ́wọ́ ẹ̀mí náà báyìí ká wá máa deliver pẹ̀lú flag pẹ̀lú eléyìí lásán bí ẹnìkan bá kà nínú ilé ẹ̀ á máa prepare pé ìjọ tẹ bá ti whisper lásán wọ́n máa fọ́n sí gbòòrò ni. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa fọ́n sí gbòòrò. Èèyàn mélòó ló wá lè ṣe bẹ́ẹ̀? Okay, a ní kán lọ download ẹ̀ lórí website wa. Èèyàn mélòó ló ní phone láti lè fi lọ download ẹ̀ lórí Koikimedia website? Ó wà níbẹ̀. Tẹ́ bá lọ sórí Yorùbá people. In tí mò ń ká yìí òun lélẹ́yìí. Guideline to the prosperity. Download lásán ni. Ẹ lè ṣe látòrí fóònù yín. But how do we deliver the message to the people on the ground, grassroots? Biafra ti ṣe grassroots for more than many years. Àlàyé ti yé wọn. Tó bá ní síta tó ní Monday, tó bá bíbà bá tiẹ̀ dá ìwọ̀n ìrìn àjò lọ sí South East. Kò sọ pé gọ́vnà ló máa fún security. Gọ́vnà gan Àbújá ló ń sùn níjọ́ Sunday, ó di Tuesday kó tó padà sí state ẹ̀. Torí ó mọ̀ pé tóun bá lọ sílé ewu ń bẹ. But àwa nísìn tí bá ní a máa jáde o, wọ́n ní ṣèmi ni Ọọ̀ni of Ifẹ̀ tí mo ṣe ní ká má jáde, ìbí tẹ máa sọ fún mi nìyẹn. Wọ́n á ní ṣèmi ni Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí àbẹ́mi ní Àwùjalẹ̀ tí mo ṣe ń polongo pé ká má jáde, àṣírí jáde, a fẹ́ lọ jẹun, ebi ń pa wá o, a máa kú o, kíní kan o. Òun ni wọ́n ti gba gbogbo Nàìjíríà mọ́ wa lọ́wọ́ láti ta. So this is the reason why a lè kọ́kọ́ stop awareness gbọ́dọ̀ máa lọ because already àwọn kan ti wà diluted. Àwọn àti gba country tó ọmọ tó ń sọ. Mo wo Queen Bee ẹ̀ ó dà pé yẹn ti fa gbóyò kábàkábà ló sọ. Ó ní àwọn tó ti múlẹ̀ pẹ̀lú Ìgbòho. Ṣé gbà tí o máa gba American passport ẹ ṣé o múlẹ̀ pẹ̀lú America àwọn ọ̀dẹ̀? Ẹ bèrè lọ́wọ́ Wálé Àlí mo mọ̀ bí òun ní British passport. Tó o bá ti bíbà bẹ́ẹ̀ sí bíbà ẹ̀ tó jẹ́ pé ó gba British passport yẹn through one way or the other ni ó ti swear allegiance ọ̀dẹ̀. Àwọn èèyàn mọ́ tó ń pè ní allegiance bí Akin tún ṣàlàyé fún yín lálẹ́ yìí. British passport
mo ń bọ̀ British passport kò ń ṣe renew allegiance ó máa sún allegiance kó tó gba passport swear British citizenship swearing ceremony ẹ jẹ́ n ṣàlàyé fún yín ẹlòmíì ò mọ tó ń pè bẹ́ẹ̀ òun lélẹ̀ ó máa swear oath ó fẹ́ gba British passport ó fẹ́ gba British passport ọ̀dẹ̀ ó fẹ́ gba bẹ́ẹ̀ ni èmi á lọ sí China máa jẹ́ kó lọ mú mi mọ́lẹ̀ kó wá pè mí ní Koiki Kujuncha wọ́n ní kí n change orúkọ mi ó yá change your name we came to èmi tẹ̀ tí wọ́n tó wá lọ́jọ́ ọmọ Ogun State bẹ́ẹ̀ fún mi ní free ticket lọ sí China máa sọ pé ó dàbọ̀ ẹ máa lọ máa fọlọ́run sí yín lọ pé èmi ọmọ Ogun State. Now citizenship ceremonies you need to attend a citizenship ceremony if you are 18 years old or over and have successfully applied to become a British citizen. Ẹ béèrè lọ́wọ́ pin bí tó bá bí bàbá ẹ̀ sí Amẹ́ríkà ó ti sú allegiance l'Amẹ́ríkà wọn ọ̀dẹ̀ because wọn ò ní làákàyè ìrọ̀ tá à ń sọ àwọn ti gba country ẹ sọ fún pin bí pé tó bá bí bàbá àtìyẹ́ ẹ̀dá ó lọ sí Benin Republic àwọn ọ̀dẹ̀ ẹ jókòó sí Amẹ́ríkà ẹ sọ pé ẹ ti gba country ẹ jókòó sí UK ẹ náà ti gba country ẹ tẹ̀ ṣeré lọ sí country yẹn bọ̀ ẹ gba Benin Republic wọlé tí ó ṣeéṣe kán lè mú yín mọ́lẹ̀ ẹ bá dé Nàìjíríà yín ọ̀dẹ̀ ẹ̀yin Zagamu. If you become a British citizen under the Windrush scheme, you can choose if you want to attend a citizenship ceremony. You will not have to pay the fee. Wọ́n mọ tó ṣe fáwọn Jamaica, àwọn Caribbean, ìyà ló fi wọ́n jẹ. Mo kí Ọlákúnlé, mo kí bàbá wa Sunday Bámiṣílẹ̀, mo kí gbogbo ẹ̀yin ìlànà ọmọ Oòduà l'Amẹ́ríkà ní Canada. Wàá kọ́kọ́ búkẹ̀ pẹ̀lú local authority ẹ̀, kò ń ṣọ̀fẹ́, kò sí kankan tó ń pè lọ́fẹ̀ẹ́. A fẹ́ gba Yorùbá nation, ẹ fẹ́ náwó. So kí la máa fi ṣe Yorùbá nation olú ẹjọ́ kò síbẹ̀ lákàtí mẹ́ta nísìn àwọn complain but to move it forward bẹ́ẹ̀ ṣe ń ṣe sí YSDM ẹ máa ṣe sáwọn mídíà tẹ́ rò pé yes eléyìí dá tó ó lè ṣe torí pé a tó bẹ́ẹ̀ àjù bẹ́ẹ̀ lọ. Now during the ceremony ìlú ẹ̀ gangan mo fẹ́ kẹ́kà mo lè fẹ́ increase the fronted torí ẹlòmíì lẹ́nu ojú ń dùn òun ẹ jẹ́ n bá yín increase the fronted ẹ pè wọ́n wọlé. During the ceremony, you will have to make an oath of allegiance. Kí ló ń pè ní allegiance? Ẹ jẹ́ ká lọ wo English dictionary ẹ̀. Ẹ jẹ́ ká lọ wo. Allegiance. Loyalty or commitment to a superior or a group or cause. Olórí burúkú àwọn tó ń tẹ̀lé 2 by 2 àwọn olòṣì wọn ò fẹ́ gbà lábẹ́ bàbá Akíntóyè torí wọn ò fẹ́ gbà fún. Bàbá tí wọn rẹ̀ lè ṣe bàbá wọn ti kú ìtí bàbá ò kú ó ń ráre káàkiri ni àwọn olòṣì. Ẹbí pin bí pé ṣé màmá ẹ̀ tó wà l'Amẹ́ríkà mo dárúkọ màmá ẹ̀ pé ṣé màmá ẹ̀ lè ṣe tí bàbá Akíntóyè ṣe gbogbo ẹni mo fi sọ ẹ̀kọ́ tẹ̀kẹ́ sẹ́ndẹ̀ sí kò ní dá fún. Pé ṣé màmá ẹ̀ tó ń bẹ l'Amẹ́ríkà tó lè ṣe tí bàbá Akíntóyè ṣe àbí tíyàwó bàbá Akíntóyè ṣe torí èmi rí ìyàwó bàbá Akíntóyè àwọn idiot all over the place. Èyí tó bá sì níyà àti bàbá nu wọn náà ẹ bá ń bí wọn bẹ́ẹ̀ torí òmùgọ̀ ni wọ́n torí wọn ò ní làákàyè tó bá ní làákàyè ni wọ́n á mọ̀ pé kò síbi tí kò gbọdọ̀ sí allegiance ó gbọ́dọ̀ wà commitment to a superior àgbà fún Ìgbòho àgbà fún bàbá Akíntóyè àgbà fún Yorùbá nation àgbà fún àwọn ẹgbẹ́ YSDM àgbà fún àwọn tí wọ́n ń ṣètò àgbà fún bàbá wa Chief Imam àgbà fún Ìyájágún àgbà fún Prophet Ògúnrògolúwa kí ló wrong ní that but nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín wọ́n ti fi èwú wọ́n fi dín in létí mo ní bíbá ni máa ti lẹ́tọ̀ orí yín ti máa la orí yín yẹn máa kó lẹ́tọ̀ sórí ẹ̀ máa wá bá yín sílẹ̀ padà tí bá ti wá ní ìzọ̀bùzọ̀bù ṣe lẹ máa bọ́ síta kò ní dá fún pin bí tí kò bá jẹ́ pé wọn ò bí sí Amẹ́ríkà kó wá sọ pé òun ò ṣe allegiance pẹ̀lú Amẹ́ríkà wá gba passport owó ẹ̀ padà wọn ò bí ìyá ẹ̀dá tó sọ pé òun ò wà loyal sí Amẹ́ríkà kí yá lọ máa gba passport yẹn lọ́wọ́ ẹ̀ tó bá bí sí àwọn gan sẹ̀ wá lè dànù wá lè lọ sí dry nation wọn àwọn ọ̀dẹ̀. Some of you don't understand the meaning of what we are doing. Mo ní bíbá ẹni máa ti educate yín ẹ rò pé mò ń ṣeré ni. Mo ní kó tó gba British passport tó o bá ti bí ẹ sí bíbá ìwọ tó bí sí bíbá ìgbọ̀nsẹ̀ o ò gbọ́dọ̀ sọ pé o ṣe allegiance pẹ̀lú wọn. Torí pé kí ni kó tó gba passport yẹn
ẹni tó mú ẹ gba passport yẹn ìyá ẹni bàbá ẹni ó ti sign allegiance pẹ̀lú country yẹn. èwo tún nìyẹn kí ló ń sọ ọmọ àlè ni ẹja kò fi jókòó sórí platform ni filẹ̀ má bá argue ẹ ṣàfilẹ̀ wọ́n máa wòran tí ẹ mo ti rí bàbá ẹ̀ àwọn ọmọ àlè àwọn tó ń gun yín mọ́lẹ̀ tó ń bá ìyá yín sùn ẹ nílọ ẹ tó tí mo rí fídíò kan òun lélẹ̀ ní tó dé pẹ̀lú bàbá yẹn àti wo tọmọ ọmọ olè fọ ẹ tún lọ wọlé ń bọ̀ tí ìkúnlẹ̀ àbí ọmọ ọba ṣe bàbá ẹ wàá wá sórí platform wàá wá máa sọ jágbajàgba má bá sọ̀rọ̀ Ọlákúnlé wọ́n ṣàfilẹ̀ mo ti point ẹ̀ síta àwọn ọba yín lọ́nà ti ta gbogbo lẹ́yìn. Did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village? But some of you guys don't know anything about it. But seriously, any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I see it good. They used to pay your traditional rulers. So we used to pay them money before they would allow us to stay like 1 to 3 months in their places. But if like you just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about. I see so many people are saying we are going around with in the bushes that we did not own. Which I say we used to pay for it. Actually, traditional rulers. I swear we used to pay them. Otuni, we used to pay your traditional rulers. Ẹgbẹ́nu sọ̀hún. Gbogbo àwọn baálẹ̀ ti gba nǹkan lọ́wọ́ gbogbo wọn. Èyí tó gbowó àánú náà fẹ́ màálù 3. Ẹ jẹ́ kí màálù mi bímọ kẹ́ tó ta o. But èpè tèmi ṣẹ́ fún wọn ìyẹn ló ń dùn wọ́n. Àbí ìyẹn ló ń dùn yín. Ẹ ní rí mọ́ lórí program má wọrí Ààrẹ Ọlákúnlé àwọn máa lè. Ẹ jẹ́ ká padà mo ní kó tó gba British passport àbí ẹni tó kọ́kọ́ gba British passport fún ẹ tí wọ́n fi lè rí gbà torí pé èèyàn kan gbọ́dọ̀ kọ́kọ́ gbà kí wọ́n tó gbà èèyàn kan kọ́kọ́ gbọ́dọ̀ gbà kí wọ́n tó gbà òun náà ń pè ní citizenship. You will make an oath of allegiance or an affirmation if you prefer not to swear by God and a pledge. This means kí ló wá mean? You promise to respect the rights and freedoms and the laws of UK. Tí bá swear allegiance mú kí àròlé Odùduwà káàbọ̀ sórí ètò. Tí bá swear allegiance pẹ̀lú bàbá Akíntóyè nítorí pé mo ní tú àṣírí gbogbo ọ̀rọ̀ Yorùbá nation síta èmi ò kì í ṣe fracas ẹ bá wá fracas àbáwọn tó ń sọ̀rọ̀ ẹkùn àti ìsàlẹ̀ lọ́hùn àtòkè lọ́hùn wọ́n wà lórí oríṣiríṣi platform ẹ bá wọn tó ń sọ̀rọ̀ ti Mohbad wọ́n wà níbẹ̀ ìtawà ń sọ nígbà ni pé ìjà òmìnira là ń jà àwọn nǹkan kan dẹ̀ wà kò ń ṣe fún public consumption nítorí ọjọ́ iwájú foreign policy àti service tá a máa ṣe pẹ̀lú àwọn ìlú kan gbogbo ìlú tí Dúpẹ́ náà ń bá yín ti káàkiri olùsìyàwó èrè bombasta ó náà ti káàkiri gbogbo àwọn òlú gbogbo òlú ni mo ti bá sọ̀rọ̀ mo ti bá wọn sọ̀rọ̀ lọ́tún lọ́sì tábà ti declare báyìí tábà ti ṣe menstruation tá a ti ṣe gbogbo ẹ̀ báyìí ṣe lọ́ máa kó ìbọn jáde lọ́ máa support yín lọ́ máa fi kámẹ́rà wò yín láti United Nations ó tẹ̀ sọ United Nations yẹn ó tẹ̀ sọ àwọn yẹn di jágbajàgbà mọ́ mi lọ́wọ́ Ọlọ́run ló ní kólú ẹ̀tẹ̀ kàwé kékeré ó mà tẹ̀ dá tí mi máa lọ sí secondary school tí mo lọ primary school tí mo tún wá travel wá sí London irú àwọn ìjìnlẹ̀ àti Wálé Àlí yẹn Wálé Àlí báwo ló ṣe gba visa wọ London ẹlòmíì máa ń wọ́ndà pé báwo ló ṣe fún wọn visa tó bá bíyàn sígbà ẹ̀gbọ́n irú àwọn ẹ̀kọ́ ti deport wọn padà how can you sit in that your small little room kó wá sọ pé àti gba country Benin Republic rèé ò lè lọ tó bá dẹ̀ pé olówó passport olówó ticket sọ fún àwọn media bíbà yà á fún ẹ lówó ticket kó tẹ̀ ṣeré lọ́gbàtẹ́gùn dry nation ní àwọn ọ̀dẹ̀ British citizen kó tó lè gbà ó máa swear oath idiot all over the place ó fẹ́ gba British passport tó máa gbé ẹ lọ káàkiri gbogbo àgbáyé passport tó yẹ pé tó bá mú ẹ síta pé ó ṣe drug representative máa wá bẹ ẹ níbẹ̀ pé ọmọ wa ni ó ṣe drug lóòótọ́ ǹjẹ́ ó lè lọ ṣẹ̀wọ̀n ní UK àwọn ọ̀dẹ̀ àwọn mùgùmù àtẹ̀tùwá láwọn tó wà ní UK báwo lẹ ṣe wọ UK gan sẹ ta ló fún yín ní visa
ẹ̀yin ní British passport tí ẹ ṣe ìyàwó lé lórí tẹ́ fi gba passport tí ẹ bímọ síbẹ̀ tẹ́ fi gba passport ṣé nígbà tẹ́ fi gba passport yẹn ẹ swear oath kò ní da fún gbogbo yín ẹ wá máa sọ pé àwọn ọmọ Ìgbòho wọ́n ti múlẹ̀ kí ló ń pè ní ìmùlẹ̀ kí ni wọ́n ń pè ní ìmùlẹ̀ tẹ́yìn ṣe oath tẹ́ wọ́n sọ pé àwọn kan ṣe ìmùlẹ̀ ẹ̀yin ọ̀dẹ̀ ìmùlẹ̀ ni pé a dúró fún Yorùbá nation ntí Ìgbòho bá sọ pé ká má sọ síta a ní láti wá fẹ̀ díẹ̀ síta tó ń pè ní ìmùlẹ̀ nìyẹn jókòó ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní làákàyè ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó ní làákàyè ẹlòmíín nu yín fẹ́ gbé ní UK that is why mo ṣe wá rí pé púpọ̀ nù yín Yorùbá film nìkan lẹ máa ń wò Ọlọ́run ló ní kí Yorùbá nation jáde Ọlọ́run ló ní kí Yorùbá nation jáde ta fi educate púpọ̀ nù yín àti wá educate yín tán ẹ wá lọ kóra yín sọ́dọ̀ ìyá wèrè kan tán pè ní 2x2 ìyá wèrè bomb bastard Ìgbòho wọ London ẹni kí Dúpẹ́ Onítìrí wá sí London kó má lọ Nàìjíríà mú kó má tẹ̀ lọ Nàìjíríà ẹni kó wá sí London kó ṣeré wá sí London ẹni kó ṣeré wá sí London kó wá dé kò ní láti pè mí kó dé Trafalgar Square kó ya picture kó upload ẹ̀ ṣèbẹ̀rẹ̀ mi àti Ìgbòho ní London kò ní dá fún gbogbo yín wọ́n ṣe mú Ìgbòho mọ́lẹ̀ nígbà tó wọ London àbẹ́ẹ̀rí ṣojú ń dùn yín ẹ̀rí pé welcome lọ́kọ síbẹ̀ yẹn welcome to London àbẹ́ẹ̀rẹ́ mi náà ní pẹ̀lú Ìgbòho òòṣà irúmọlẹ̀ tó ń jẹ tọ́ńtọ́ń irúmọlẹ̀ tó ń jẹ mọ́ínmọ́ín mo ní kọ́kọ́rọ́ Nàìjíríà bó máa dàrú lálẹ́ ọwọ́ Ìgbòho ló ṣì wà tó bá wúkọ́ wọ́n ní ṣó ti bẹ̀rẹ̀ ni ẹ̀rí àwọn èèyàn tó máa rọ́ sí gbòòrò ohun ẹ̀ wọ́n fẹ́ jẹ́ kó sọ̀rọ̀ ni òun dẹ̀ sọ pé àsìkò tí ìsìtò láti sọ̀rọ̀ ẹ jẹ́ ká sì máa wo fíìmù ni gbogbo wa ń wò lọ́wọ́lọ́wọ́ actor dẹ̀ lòun actor dẹ̀ ń kú sínú fíìmù torí actor bá ti kú kò sí múvì mọ́ nìyẹn múvì ti parí nìyẹn yóò lòṣì àwọn bá pè pàdé àmọ́ bí tí ìpàdé yẹn lọ mọ́ nísìn láti bí oṣù bíi mélòó kan nísìn wọ́n náà pe security summit bí àìbá Gani Adams ti interfere láàrin ibẹ̀ àmọ́ tó ṣẹlẹ̀ bí a Tinubu ti kó sáwọn láàrin ni àmọ́ tó ṣẹlẹ̀ gbogbo ẹ̀kọ́ dápẹ́ pápá Ìgbòho wa ni ẹ fún wa ní ọ̀dà ẹ̀yẹn fún wa ní ọ̀dà àwa ti swear allegiance sẹ́yìn ọba àti gba kámúpẹ́ yìí lọ bá wa kò sí nǹkan tá a máa ṣe ilé wa lórí ìpèrè bọ́lá mi kan tẹ́ ẹ pè mọ́nẹ́ni tó bá ti kú ká lọ máa gbókùn wọn síwájú ilé ọba mo ní ọba gbọ́dọ̀ rókù èèwọ̀ brother yẹn bínú tán lọ́sàn-án yìí ó ní Yorùbá gan ló fi kọ́ mu láti lọ ṣe translation ó ní gbogbo ẹni tó bá ti kú tí Fúlàní bá ti pa ká lọ máa jákùn yẹn síwájú ilé ọba especially tá a bá ti mọ̀ pọ̀ bá fẹ́ jáde ká jù síwájú wọn ká jù síwájú mọ́tò ẹ̀ káwọn adé máa lọ́n tiwa. But when people don't understand the meaning of movement ẹ̀ ń pariwo movement ẹ̀yin pariwo movement lọ́dọ̀ yín lọ́hùn ẹni ẹ̀ ti gba country but leader yín àmọ́bi tó sá sí báyìí inú ìrà ló wà ní ó ti kú ni ó wà láyé ni ìyá ẹ̀ ti wọlé àwọn ìyá dáadáa àwọn ìyá tó ní Koiki má bá ṣe é lọ ẹ kọ́ confuse ẹ ẹ comfort ológun jà mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. So intern tí ara ti ṣàlàyé fún yín ni pé ká padà sórí fídíò ìyá yìí ikú fẹ́ dé orí bàbá ẹ̀ níjọ́ Wednesday bàbá yẹn tún ní kó padà wá ní Thursday lẹ́ẹ̀kan kan ọmọ sí mi náà pè mí àwọn ọmọ kéékèèké báyìí wọ́n ní ṣé o lè yọjú sí mi lẹ́nu ìyá máa wo London pé màmá ṣé ká sọ́ di Saturday ṣe rí i pé àwọn ọmọ báyìí agbọ́dọ̀ because kò sẹ́ni tó mọjọ́ Ọlọ́run jẹ́ káwọn òbí wá pẹ́ sí wa lọ́wọ́ ó ní ìbàbá yìí sọ fóun pé ò ní sùn sálẹ̀ ò ní sùn lálẹ́ yìí ni àwa náà bá ṣe máa ń kánjú a máa kánjú bòròbòrò bí àṣà ẹ̀gbọ́n mi triple DRS ó ní London na pay as you go wàá máa kánjú onímọ̀ tó ń lé ẹ wàá máa rẹ́ni ìgbà tí mo kọ́kọ́ dé àwọn èèyàn máa rìn fast màmá bímọ sí mi pé ṣé kí ló ṣe wọ́n tó ń rìn fast wọ́n ní ó fẹ́ tó yé mi wàá máa rìn fast ìlú ìmọ̀ ti mọ̀ pé àwọn wàá máa jẹ sandwich lọ́lọ́nà kò sẹ́ni tó máa bí ẹ pé kí ló dé tó ń jẹ sandwich lọ́lọ́nà nígbà tó gbọ́dọ̀ lọ múṣẹ́ 7 o'clock láàárọ̀ tó gbọ́dọ̀ lọ sí service tó pé lọ ṣe àwa máa wá ṣe gbogbo yẹn tán káwa máa wá send owó sẹ́yìn sílé àbí ẹ̀wá tí wọ́n máa sọ fún wa pé a lè máa dictate láti abroad fún yín $40 billion lówó wa tó ń wọlé sí Nàìjíríà láti abroad a ní every right láti bá yín sọ̀rọ̀. So ìyá yìí ní ikú Awólọ́wọ̀ ti fẹ́ dé bọ̀ ọ̀rọ̀ tó ń sọ kò yé òun bàbá ń fi òwe sọ̀rọ̀ ní bébí náà ṣe máa ń fi òwe sọ̀rọ̀ láàárọ̀ yìí mo bẹ̀rẹ̀ sí post oríṣiríṣi ẹlòmíà ní Koiki ó tútù dé o kí ló ń ṣẹlẹ̀ l'Ábùjá ṣé ẹ̀yin ò mọ̀ pé Àbújá ń gbóná ni Tinubu ò sí lẹ́ni tí kàná kùnà dẹ̀ níyí ni Tinubu wà ní France wọ́n lè overthrow government ẹ̀ wọ́n lè pa
bọ̀ ẹ fẹ́ ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ṣé ẹ̀yin ò mọ̀ pé danger ní Tinubu wà ṣé gbogbo ọmọ yẹn gbogbo alámọ̀nà pé inú ewu burúkú ló wà lóòótọ́ àwọn kan fẹ́ kó kú sọ̀hún àwọn ò gbàdúrà kó kú sọ̀hún bọ̀tọ́ bá gbórí ẹ̀ padà wá àgbà lọ́wọ́ wọn. wọ́n pa bàbá kan wọ́n tún ní kó wá san 60 million kó wá fi gbé bọ́ọ̀dì ẹ̀ lọ ṣé ojú ń dùn wá àárí pé wọ́n ti pa bàbá yìí. bàbá yìí wọ́n ti pa bàbá yìí ó ti lọ ẹ sọ pé ó ti ẹni ó ti kíni ó ti lọ kí ló sọ àgbọn tó sọ. gàálà gùmàmẹ àṣọ ìpawúsọ làwọn eléyìí nísìn eléyìí ò kì í ṣe Fúlàní so torí tó bá jẹ́ Fúlàní ni wọ́n nípa ó ti ṣe kíni ó ti lọ ó ti gbàgbé pé wọ́n sáyé wọ́n tún wá ní kán mú 60 million kán wá fi gba bọ́ọ̀dì ẹ̀ lẹ́yìn kan sin bọ́ọ̀dì ẹ̀ sínú igbó lọ́hùn àìmọye àwọn èèyàn tó ti sin sínú igbó ó di ọjọ́ ọ̀la nígbà tá a bá ń ṣe excavation la máa rí egungun àwa kó gbogbo egungun yẹn à ń kó lọ sí research center ó tún mú mi rántí ẹ jẹ́ n close screen mi torí mo fi jẹ́ kẹ́ rí email mi ni mo ṣe sọ bẹ́ẹ̀ tó jẹ́ ká gbélé wá báyìí ṣé kò show now ó ní kankan tí brother mi kan fi ránṣẹ́ sí mi through email máa padà sọ́dọ̀ bí bàbá Awólọ́wọ̀ ṣe kú o bò fídíò yẹn tó bá fẹ́ wò tó máa gbádùn ẹ máa lọ sórí kíni ẹ fún wa lówó a nídòwó owó la fi ń ṣe la fi ń ṣiṣẹ́ kò ń ṣe ńbọ̀ ó ní átíkù kan tó sẹ́ǹsì ni mo ti kà ṣe rí ọ̀pọ̀lọpọ̀ yín kò ń ṣe nú olóṣèlú láti máa rí owó ẹ̀yin ni kò tí ì yé ni there is money to be made in Yorùbá land a máa wá sí bíbá máa farabalẹ̀ máa kà mo ní mo sì ní at least another 1 hour to play with láti fi bá wa ṣe program ilé mi torí a ti miss so much ṣe rí so but ayé ká kọ́kọ́ lọ gbọ́ bí bàbá Awólọ́wọ̀ ṣe kú àwa padà wá sí bíbá innovation university spin out to be the answer to the UK growth problem kí ló mean by that àwa kà lórí CTAM ọ̀fẹ́ náà ní pépà ẹ̀ tó bá pàdé tó ń lọ síbi iṣẹ́ mo dání sọ́wọ́ máma sọ pé o kọjá lẹ́gbẹ̀ẹ́ pépà ọ̀mú pépà ọ̀fẹ́ ni o rẹ̀ lè ta fún alákàrà nílùú yìí torí wọ̀ nígbà lọ́wọ́ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyá wa Awólọ́wọ̀ lẹ́ẹ̀kan ṣe má gbàgbé arákùnrin mo sọ lẹ́ẹ̀kan Dubai ló ń gbé drug kingpin ni Dubai dẹ̀ ló ti ń ṣayé lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n deported oríṣiríṣi owó ló wà nínú United Arab Emirates oríṣiríṣi owó ló ń rọ̀lù nínú bẹ̀ ẹ rántí pé bẹ́ẹ̀ náà ni Oxford gbé títí so now a ti gbọ́ nípa àwọn 13 farmers tó pa ní Ṣìróró local government gbàtà pọ̀ ní nọ́mbà náà àfa àfọlọ́runṣọ́ mo kí dizima mo kí ẹ káàbọ̀ sórí ètò èèyàn kan níṣẹ́wọ́ ló lọ sí ọ̀dọ̀ Wálé Àlí mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ ẹ bá mi confam torí brother mi kan ní òun rí yín lọ́dọ̀ Wálé Àlí pé wọ́n wá ń bú bàbá Akíntóyè ẹ wá ń sọ pé àṣẹ mo ní kò tó bẹ́ẹ̀ mo ní ẹnu ìyẹn mo ní bí a fake person nìyẹn kò jẹ́jẹ́ dizima tiwa ní bíbá pé dizima náà kúrò mi a lọ sọ́dọ̀ Wálé Àlí mo ní spy káàkiri tó ń bá mi ṣiṣẹ́ tẹ bá gbéra ní bíbá tẹ bá lọ sí platform tẹ bá lọ bú mi tẹ bá bú bàbá Akíntóyè wàá rìpọ́tì yín fún mi padà sí bíbá wàláì mo ní kò jẹ́jẹ́ dizima tèmi mọ̀ mo níyàn tí Ìgbòho nìyẹn a lọ wá bú bàbá Akíntóyè lọ́dọ̀ Wálé Àlí wá jẹ́gẹ́ bí èèyàn ni ẹranko nìyẹn ẹranko burúkú ayé àtọ̀run mo ní kò jẹ́jẹ́ dizima tiwa ní bíbá broda mi yẹn ní ṣé mo ṣọ́ mo ní ẹ tún lọ wádìí dáadáa kò jẹ́jẹ́ yẹn mo ní spy káàkiri ni bí not me o di sọ I am easy ṣó ń gbọ́ easy ṣó ń gbọ́ mo ní kò jẹ́jẹ́ dizima tèmi mọ̀ dizima tó sẹ́ni gbogbo ẹ má kí n tún lọ síbẹ̀ yẹn lálẹ́ àwọn kan wà tó ń ṣiṣẹ́ tẹ́ pé in tó wà lọ́wọ́ wọn mo ní mo máa sọ̀rọ̀ nípa university spin out ọ̀rọ̀ innovation dizima ló dé lọ́wọ́ tẹ bá ń sọ̀rọ̀ pé innovation lọ́jọ́ iwájú nílẹ̀ Yorùbá tá máa fi dolówó táàdé máa tẹ̀lé àwọn olóṣèlú lórí burúkú bíi Yáyà àti gbogbo wọn ẹ jẹ́ ká padà sọ́dọ̀ báwo ni bàbá Awólọ́wọ̀ ṣe kú oríṣiríṣi la gbọ́ ó kọ̀ mí ti society ní ó kọ̀ rẹ̀ sí ní àwọn jàgbàjàgbà jógbòjògbò jẹ́jọ́ wà níbẹ̀ nígbà tó kú àwọn ọmọ ẹ̀ tó wà níbẹ̀ gan wọ́n ní àwọn ọmọ tó ṣẹlẹ̀ lóòótọ́ bọ̀tọ́ lọ́jọ́ bá dé ó dé náà ni bàbá Awólọ́wọ̀ ṣe bá o ó ṣe gbòlà ó ṣe gbú ó ṣe gbàgbà inú bí apalọ̀ tẹ́tí mọ tí yín ṣàbòyè mo kí ẹ ẹlòmíì ò ní ìbàbá kan sẹ́ẹ̀dì kankan sí mi mo sọ fún yín pé bíbà láti máa kọ́ yín lọ́gbọ́n ẹ má bínú pé mo tún yá bàrà bìkọ́ fi ṣe rántí ni
bí bàbá yẹn ṣe sẹ́ni kìíní yẹn mo kọ́kọ́ lọ sórí internet kí ni bàbá yẹn send sí mi mo ní play audio yẹn but nígbà táwọn send ẹ̀ sí mi wòlíì kan ní Nàìjíríà ni wọ́n ní cooperative wọ́n wá ní Koiki àwọn máa ní di 45,000 mo ní bẹ́ẹ̀ mi gan bá rí 10,000 máa gbà lọ́wọ́ yín lálẹ́ wàláì bẹ́ẹ̀ mi gan bá rí 10 èmi ò ń ṣe charity torí bùkátà tó wà lọ́rùn mi ti pọ̀ ju kí n tó máa fihàn lówó lọ bùkátà tó wà wọ́n send mo ní play audio yẹn torí voice wọn wọ́n kọ́ sọ fún mi pé important update CBN Directive of Cooperative Society Limited pé gbogbo yẹn gbọ́dọ̀ register mo ní ra lè bá Google ẹ̀ and hear about mo rí pé ní 1st of August Vanguard newspaper sọ pé CBN has no plan to close community association account but n tí wọ́n send sí bàbá ẹ̀ wọ́n ní wọ́n gbọ́dọ̀ register ìyẹn kan náà lè bá wọn register ó fẹ́ gba 45,000 lọ́wọ́ wọn wá ń wá diaspora tó máa fún wọn lówó èmi lọ́wọ́ pè wọ́n dẹ̀ ti gbàgbé pé èmi gan kìnìún funfun bí àṣà bàbá mi kan ní ìlànà Amẹ́ríkà á ní wọ́n ní kìnìún funfun mo wá lọ bá wọn Google ẹ̀ mo wá send message sí wọn pé kò rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ rárá o ẹ gbọ́ audio tèmi nílé play audio tèmi fún yín ọmọ nílé play tọ̀dọ̀ tiwọn. Hello alàgbà mo ti gbọ́ voice yẹn mo dẹ̀ ti ka kíní ẹ̀ mo wá lọ Google ẹ̀ ibẹ̀ ni mo ti rí Vanguard report tó jáde ní 1st of August which is 21 days ago pé intanet send wá nísìn it is not as CBN said so according to inti Vanguard kọ link yẹn náà mo share pẹ̀lú yín àmọ́ mo tẹ̀ ní náírà kankan nísìn tí mo lè fún yín tó bá tẹ̀ jẹ́ pé mo fẹ́ support mo gbọ́dọ̀ ní náírà ní account mi ni mo dẹ̀ ní náírà kankan ní Nàìjíríà so but for now according to the report tí mo kà yìí nothing of such. So information wa very very important ẹlòmíì akọ gbọ́ gúgúrú àtẹ̀pà okay where's your mom what do you want to eat go to jẹ toast kó tó jáde don't toast again where is your sister go and call your sister to come and make toast for you. So information wa important tẹ́ bá jókòó sórí Koikimedia information portal ní bíbáyìí so nígbà táwọn send ẹ̀ wá wọ́n ní wọ́n fún wọn ní deadline up to next week Wednesday láti lọ register fáwọn tó ní cooperative Nigeria is still a country so kíyàn kan wá sọ fún pé Nigeria ń ṣe country o àti gba country tiwa o whereas àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀ wọ́n sì wà worried bàbá ìwà wà worried wọ́n náà need 45,000 but tí bá tẹ̀ wá ní 45,000 yẹn èmi nígbà táwọn send ẹ̀ sí iṣẹ́ tèmi ni pé kí n kọ́kọ́ lọ cross check mo dẹ̀ find out pé CBN ò sọ kọ́kọ́ tó jọ bẹ́ẹ̀ mo dẹ̀ ti reply wọn inú wọn dẹ̀ ti dùn. Tell her to please come and I'm busy here. So mo kàn mú yẹn jáde kẹ́lẹ̀ bá rí pé we are dealing with some this was about 10 minutes to 4 p.m. lọ́sàn-án ní gbogbo communication yìí mo send message wọn ní 10 past 4 mo tún send another one ní 11 past the next boy ṣẹgbọ́n yìí 12 minutes past 4 ṣe eléyìí ṣe pẹ̀lú Yorùbá nation ṣèbí bó ṣe get in touch pẹ̀lú mi ìtẹ̀ kọ́kọ́ máa wò pé kí ní kàn mí pẹ̀lú cooperative kí okay I'll come and do it in a minute. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn but because èmi mọ̀ pé Nàìjíríà ṣì exist so mo gbọ́dọ̀ guide bàbá yìí tí n bá tẹ̀ lówó tí mo fẹ́ fún wọn mo gbọ́dọ̀ lè bá wọn ṣe a bit of small research because àwọn lè má ní understanding ẹ̀ so ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyá wa Dr. Olatokunbo Dosunmu the daughter of the late saga legend late Chief Obafemi Awolowo kọ́lọ́nkọ́run kẹ́ bàbá yẹn mo kí gbogbo alẹ́ nǹkan sí o. We still have about an hour roughly to play with, or a bit less. So we'll see how far we can go. I'm going to mute my mic. And we'll continue. Muki Buwale Konsio. Eba mi share programming. Keba comment that lórí ẹ̀. Muki Awa Elizabeth. When it was when I passed the exam, then I was given a certificate. O ma kọ́kọ́ ṣe English test. O ma ṣe life in UK. Wà wá lọ swear oath. Pé gbogbo ntí ọba ìlú ìbá fẹ́ ló fà fẹ́. O lè gba British passport kó sọ pé òfin tọba ìlú ìfẹ́ ẹ rò pé ṣòwò rẹ stupid tó ti gba American passport ó mọ tó ń ṣe náà ẹ jẹ́ ká fìyẹn síbẹ̀. Was about to pass on. So I just left, and
Mama was supposed to come to a wedding. She and I were supposed to go to the wedding together. So she was supposed to come to my house on Saturday morning. So I was dressed and waiting for Mama to come. And quite unlike her, she was very late. I waited and waited. So when I heard the sound of a car at the gate, I looked out from the window. I was expecting it to be Mama's car, but rather it was my husband's car. And because the plan was that we would go to the wedding, Mama would drop me at the clinic where my husband was working, and then he and I would come home to our house in Lagos. But when I saw his car, I was filled with dread, and I flew literally down the stairs. I opened the front door. I said, "What are you doing here?" He said, one of our cousins, Barrister Shulaja, called him to say that Papa was not feeling well. And I said, "So if Papa isn't feeling well, why are you here? Have you called his doctor? What exactly are you doing here?" He said, "Well, I think we should go and see him." We used to do that, and in the past, when he wasn't feeling well, I would go or he would go and we would sort things out. And so I thought, okay, maybe there was nothing to worry about. But I cried all the way from Lagos to here, to Ikene. Why? I don't know why. Because at that time you've not been told the story. I know. And but yet I you cried all the way to Ikene. Then when we got into town, I was looking for signs of commotion or whatever, but everything was calm. There was no sign that there was anything until we got to this compound. We got to the compound, the gardeners were doing their work. The compound was serene. One of his stewards opened this door. I said, "Shadrach, where is Papa?" He said, "He's upstairs." "Where is Mama?" "She's upstairs." Okay, so I went up the stairs gingerly. I knocked on Papa's door. There was no answer. I tried to open the door. It was locked. So I tried to open Mama's door. That was locked too. So I knocked, and one of the ladies that were looking after Mama was the one that opened the door, and her face just told me the story. Nobody needed to say anything, and there was a blackout, I think, for me. There was a complete blackout. I don't know what happened for the next few minutes. And then when I came out, Mama said, "Well, this is what happened. That Papa had woken up in the morning, but he locked the door to go to the bathroom and all of that. And but that after a few minutes, she thought he should have come out of the bathroom. And she knocked gently. No answer. Knocked loudly. No answer. Then she called his driver of 40, 50 years. Went to call him. And they took a big stick. And at that point, they knew that there was something seriously wrong. So she told me all of that. And so I said I wanted to see him. So
they opened the connecting door between Mama's room and his room, and I simply fell on his body. I just fell on his body and lay there, and they had to pull me off. No, it was bad. It was a bad day, and I knew I had lost a vital pillar. He wasn't in ill? My life. The welfare of millions of people for generations to come may be affected by the wisdom which we here display. If Nigerian leaders and our British partners are to prove themselves worthy of their trust, now is the time for us solemnly and truly to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people in Nigeria. Actually had a workout about 2 days before. Everything was all right. His ECG was fine. Everything was fine. So what happened in the bathroom? I don't know. I think it was just one of these sudden death syndromes. Nobody will ever be able to tell that story. But I think he just maybe had a catastrophic event. What kind of father was he? He was, he used to have sessions with us, special sessions. Just, we would sit and chat, and he would talk to us, philosophize. I remember one special session. Sometimes we would just sing together, hymns. There was one special session in this sitting room here, which I will never forget. It was he and his children. And he said, just out of the blue, he said, do you realize that my name, that is his name, has taken a life of its own? Well, there was no answer to that one. He said, even I, referring to himself, even I use that name. And he said, if you use that name is available to all of you to use. If you use it wisely, it will work for you. But if you don't, you're on your own. What name? His name. Awolowo. Yeah. I think it meant more than that, that if you use the connection, the fact that you are his child, not necessarily call yourself Awolowo, but if you make it known that you are related to him or that you are his offspring, it will work for you. But if you don't, he said, you are on your own. But before he started saying that, the first thing he said was that you do realize that I'm a mystic. Have you heard about Akasoli?
These are the cutting-edge orthopedic insoles that people look forward to using. Yes, orthopedic insoles are beneficial for relieving foot, knee, hip, and back pain. And they're perfect for people who deal with such problems as foot inflammation and flat or pronating feet. But why should your insoles be boring, ugly, overpriced, and something only your cranky doctor would recommend when a new, modern, and affordable solution is changing the orthotics landscape right now? Introducing Akusoli, the revolutionary magnetic orthopedic insoles that fit any shoe, while also preventing foot pain and conditions like plantar fasciitis and flat or pronating feet in 9 distinct ways. 1. The innovative wave-shaped arch support distributes pressure evenly across your feet, improving your body's overall alignment and aiding conditions like inflammation of the plantar fascia tissue, soreness, and tingling. 2. The ultra-soft cushioning absorbs pressure to protect your heels and joints from the impact of walking all day. It keeps your feet energized, the connective tissue relaxed, and fatigue-free. 3. The 3-way heel support provides extra stability, so you can walk confidently. 4. The flexible and breathable material adapts to your foot shape, providing comfort and support and prevents unpleasant odor thanks to anti-mold and antibacterial technology. 5. The unique patented magnetic technology. And I just thought, where is Fireback going with this one? And so that was one particular session that I will never forget. But he tried to make time. Sometimes we would just sit and chat, and he was quite a humorous person, actually. Humorous? Yes, humorous. He made you laugh? Yes. And sometimes. Mo kí gbogbo wa pé a tún káàbọ̀ padà as we continue to review this interview tí ìyá yìí tó give. Awo ni ẹ̀rín ní on the left hand side of the screen nígbà tí bàbá jáde ní inú ẹ̀wọ̀n. A lot of things has played out in Nigeria for the last almost 60 years plus. But for the today, bàbá tí ó dúró fún ìran ọmọ Yorùbá tí a lè sọ pé bàbá dáadáa, òun ni bàbá Bánjí Akíntóyè. Ṣé a wá lè máa compare Bánjí Akíntóyè ìyẹn professor àti Tinubu? Torí pé Tinubu ambition ẹ̀ ló ń lé, kò lé future ọmọ Yorùbá. And everybody knows that. And that is why àwa kan máa stand with Ìgbòho, àwa ọmọ Ìgbòho ṣá láti múlẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ ṣe sọ. We stand with Ìgbòho. We will stand with him gidigba. Whether you like it or not. Ẹni tó bá fẹ́ bínú kó bínú nu yín. Àwa ni ọmọ Ìgbòho ṣá. Ìgbòho Elédùmarè. Ìmọ́lẹ̀ tiwa. Àwa, èmi ò rí bàbá Awólọ́wọ̀ rí. I didn't have the privilege. But mo rí bàbá Akíntóyè. Mo ò tí rí Tinubu torí pé Tinubu àwọn tó mọ̀ tó rí dáadáa. Àwọn màmá tiwa, àwọn àǹtí wa, ẹ̀yin bàbá tẹ́ rí. Ẹ mọ bí tí Tinubu fì sí. Ẹ mọ àníyàn ẹ̀. Eré tiẹ̀ ló ń sá fún, kò sá fún anybody. So the interview tá ti gbọ́ yẹn, ó sọ̀rọ̀ nípa bàbá Akíntóyè nínú ẹ̀, but mo mọ the pointer ibi tó ti sọ̀rọ̀ yẹn ní minute. So I'm going to move away from that interview because èmi kọ́ mo ní. So mo fẹ́ kẹ́yìn náà lọ wò, èmi náà ti wò full interview mo ti wò. So tá bá padà dé after this short break, àwa lọ sórí this part of another angle. Kó tó di pé mo fẹ́ fi space fáwọn ọmọ mi náà kó lè ní access sí TV kí n má dẹ̀ block gbogbo tó fẹ́ ṣe. So nínú ilé a ti ṣe 3 hours already. So this program will come to an end in the next 15 minutes. So kó tó di pa tó máa gbé wá ní ọ̀la. So now ẹ ká kọ́ gbọ́ bàbá Awólọ́wọ̀ lẹ́ẹ̀kan sí níbí báyìí ká tó máa wá ṣe kí ni lọ gbọ́ èyí tí mo fẹ́ kà jáde fún wa. The welfare
of millions of people for generations to come may be affected by the wisdom which we here display. If Nigerian leaders and our British partners are to prove themselves worthy of their trust, now is the time for us solemnly and truly to dedicate ourselves to seeking the greatest good of the greatest number of our people in Nigeria. Now, let's come out and then Kalowo She President Bola Tinubu within the next 3 years. Surely fún wa ní gbogbo tí mo fẹ́ kà yìí. It will be a bit of reading. Ní èdè Gẹ̀ẹ́sì, ẹ má bínú pé Yorùbá mi ò dánmọ́rán láti ka nǹkan lórí èdè Yorùbá. But ẹ bá invest in us. Èmi náà invest lẹ́ni tó lè máa bá mi ka Yorùbá. Tó yẹ pé bí ṣe ń ṣe program báyìí, máa kàn connect pẹ̀lú ẹni yẹn ni. Wọ́n wà ẹ pọ̀ káàkiri but a lè employ anybody a lè fún lówó. So àwọn tó sì wà lọ́wọ́ mi 25 ni wọ́n, mo rọra manage wọn ni. Ìjọba má bínú, ìjọba ó wà okay. For now, méjì inú wọn nísìn, mo sọ fún yín pé bàbá wa ẹlẹ́kùn Èkó, ọmọ mi kan san mobile phone ẹ̀nù. Mo tún ní ọ̀kan tó tún san mobile phone. Family mi kan, wọ́n yọ mobile phone mọ́ wọn lára, mo ì tí rówó rà mí fún wọn. So ìwọ́n tó fẹ́ gbèrè owó lọ́wọ́ mi, máa rò lẹ́ẹ̀mejì dáadáa, kó tó wá kọlù mi. So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá ràn wá lọ́wọ́, àwa náà lè ràn àwọn èèyàn lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ náwó sí wa. So bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ ká padà sórí discussion wa, which will be the final part. A ti ṣe 4 hours already, so 15 minutes more is enough to cover this. Mo sọ pé kò jẹ́ Dizzy, man 1 2 3 ló máa lọ sọ́dọ̀ Wálé Àlè, ká lọ máa bú Ìgbòho àbí Bàbá Akíntóyè. Definitely it is Dizzy fresh, kò ń ṣe Dizzy man 1 2 3. Now, let's read this quickly because of the time constraint. A ti sọ̀rọ̀ nípa allegiance. Yes, àwa wà allegiance sí Olóyè Ìgbòho àti Bàbá Akíntóyè àti Yorùbá Nation. Now, university spin out could be the answer to the UK growth problem. In tí mo fẹ́ kà yìí, in tí mo kàn fẹ́ kẹ́ lò ń bẹ̀ ni pé it is an innovation ló máa gbé country dìde, kò ń ṣe country pé àmàlà politics, gbẹ̀gìrì politics tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà. It has to be innovation. So ẹ jẹ́ kí sáré kà fún wa. Lẹ́ẹ̀kan sí mo kí ẹ Olóyè Ìgbòho, mo kí ẹ Abdullahi Ọmọbọ́lájí, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Just the last 15 minutes, Silver Badmus, mo kí yín. Official at Jago Sound, whether you are Yoruba or not, a kí yín lórí ètò wa. University spin out are vital to retain the UK innovation crown. This was written by Simon Beaufret, head of the Tech and the Life Science at the HSBC Innovation. Kí ni wọ́n ń pè ní innovation? Ẹ jẹ́ ká sáré wo English dictionary innovation. Innovation. Again. Innovation. Tí bá sọ pé Innovation. India, November, Oscar, Victor, Alpha, Tango, India, Oscar, November. Innovation. The action or process of innovating. Innovation is crucial to the continuous success of any organization. Kò sí innovation nínú Nigeria for the past 63 years. Rather than be you innovate, another person that is closer to innovation. Bàjẹ́ sọ̀rọ̀ innovation ni you innovate wọlé. Many Nigerians expect pé àwọn máa láǹfààní láti innovate. Mo ní family mi kan débi pé ibi tó ti ń ṣe business ẹ̀ kò síná níbẹ̀. Can you imagine? Tailor need iná, plumber need iná, fashion designer need iná, hairdresser need iná, ẹni tó fẹ́ ṣèkánná gan ó need iná torí pé tá bá ṣèkánná yẹn tán wọ́n máa láti fátẹ́gùn sí, tó bá ṣèkánná gan wọ́n need iná kó máa fi rí. Tẹ́ bá lọ sí gbogbo àwọn barber shop, àwọn aunty mi tó ní shop, Sanjo Beauty mo ti rí ẹlẹ́nkan, kò ní bàjẹ́ fún you innovate bá ń kíyàwó àtọmọ. A fẹ́ sọ̀rọ̀ nípa innovation, òun ni a fẹ́ fi kágbá ẹ̀sẹ̀ ti bíbà tá à ń ṣe lọ́sàn-án yìí. Mo ti fún yín ní double dose, àtúbẹ̀rẹ̀ lọ́la lágbára Ọlọ́run, kọ́lọ́n kó jí wa sáyé. What does innovation mean? Kí ló mean? It is one of those terms that is used often but rarely defined. If creativity is the ability to generate new ideas, innovation
can be taught or as the process of bringing those new ideas to realization. À ń sọ̀rọ̀ nípa Yorùbá nation. A fẹ́ mọ̀ pé Yorùbá nation máa fún wa ní the realization of a foreign policy tó máa ṣiṣẹ́ fún ọmọdé, tó máa ṣiṣẹ́ fàgbàlagbà. Mo kí ẹ Kẹ́kẹ́ Okus. Mo ò gbàgbé ẹ̀yin tẹ́ wà ní orí Twitter space. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter. Mo kí ẹ Ògúnmọ́lá. Mo kí ẹ Aki Games. Mo kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé tó ń bẹ lóko. Ẹ jẹ́ ká sáré kátìkù yẹn sẹ́ka tó máa lọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó ń bẹ ní yunifásítì ẹ lè ṣe tán kẹ wá lọ máa gún ọ̀kadà kẹ lọ máa ṣe POS kò dá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ka átíkù yẹn lẹ́ẹ̀kan kékeré. The UK's innovation economy remains the envy of the Europe with British startup securing ẹgbẹ́ yẹn tó secure. Màá máa ṣàlàyé díẹ̀díẹ̀ so that kó lè yé wa torí ti bá ń kà lọ gbùrùgbùrù ó lè má yé wa. Ní àṣà today, UK British startup wọ́n secure $9.4 billion. That's about 7.3 billion pounds sterling. Ǹjẹ́ Nàìjíríà lè secure Nigerian startup to the tune of 7.3 billion? Gbèsè lọ́nà sì jẹ́ tí o ẹ̀ tí mo bọ́ ṣe máa san tábọ́sù ti san. Dizzy máa sọ pé innovation is the only way of doing things. Ẹ má expect pé nígbà tá náà ṣe flag ní last year 2 years ago àní wá ṣe flag mọ́ ọ̀nà àrà míì ní ká tún jọ gbà kájọ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ support lórí ọ̀rọ̀ flag yẹn ẹ kàn sí Koikimedia minimum of 500 pieces ẹ sọ bí tó bá fẹ́ kó lọ 20 by 30 centimeter is £1.50 production price. Kò tí sówó gbígbédélé o but at least ká tẹ̀sí kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀yẹ tún dán wa wò kájọ ṣe. Flag tó wà lẹ́yìn mi àwọn ńláńlá nìyẹn ẹ̀tẹ̀ ká sì fi ńláńlá sílẹ̀ bọ̀tà bá rówó gidi ni àṣẹ ńláńlá tó bá ní zọ́bùzọ́bù á tẹ flag sí gbogbo ilẹ̀ Yorùbá bọ̀ nígbà tá a bá tẹ̀ nílẹ̀ tẹni ká wá lọ declare torí pé Biafra máa declare ní December 2nd ẹ jẹ́ ká wà innovate lórí ọ̀rọ̀ Yorùbá nation ẹ jẹ́ ká wọlé sí wọn lára lọ́nà tí wọ́n ti ní expect ó ń bẹ lórí ó ń bẹ ní idea gbogbo wa la mọ̀ kò ń ṣe pé a fẹ́ fi ìbọn nìkan jà yes ìbọn wà lára tá a máa fi jà lọ́jọ́ iwájú bọ̀ká tó lo ìbọn ẹ jẹ́ a lo agbárí wa ká wà innovative lọ́rọ̀ yẹn ẹ jẹ́ kí n ka forward. So wọ́n ní UK British startup they are able to secure 7.3 billion pounds sterling of the venture capital investment in the first 6 months of 2024 alone, more than the 8.6 billion that was raised by the second and the third place Germany and France combined. Such entrepreneurialism, ṣẹgbọ́n òyìnbó yẹn, entrepreneurialism, gbogbo yín lẹni lọ́wọ́, kò sẹ́ni tí kò ní idea yín a gbọ́dọ̀ fi owó sí kó tó lè materialize. Olóṣèlú ò ní kówó fún yín, ìwọ tó bá jẹ́ obìnrin ìsàlẹ̀ lọ́ fẹ́ dé, wọ́n fẹ́ mú yan ẹni. Ìwọ tó bá jẹ́ ọkùnrin wọ́n máa fi ẹ́ ṣe dírẹ́bà ní wádẹ̀lì ẹ̀dà nù. Kò ní rí ọmọ Dàpọ̀ Abíọ́dún fẹ́, torí àwọn tó máa fẹ́ ọmọ Dàpọ̀ Abíọ́dún London lọ́wọ́. Ìyẹn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká wà innovative, bọ̀ kò lè ṣe nínú Nàìjíríà, torí Nàìjíríà ò lè raise irú owó yẹ bẹ́ẹ̀ yẹ fún wa. Mo kí gbogbo ilé nǹkan sí. Such entrepreneurialism is a vital part to play in the government's mission to deliver economic growth and unlock productivity. Kí là ń pè ní productivity? Ǹjẹ́ productivity wà nínú Nàìjíríà lénìí? Kí ni ẹwà tẹ́ ń sọ pé a fi ní productivity? There is no productivity in Nigeria today. Kí ló ń pè ní? Productivity. The state or quality of productive, the long-term productivity of land, ọ̀rọ̀ ilẹ̀ òun ló ń dá wàhálà lẹ̀. Wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni kò sí no doubt about it. Ẹni bá sọ fún yín pé ilẹ̀ tó ní concept bóyá China ti rà mọ́ yín lọ́wọ́ tẹ́ẹ̀mù torí gbèsè lọ ti jẹ báyìí nísìnyí. According to the English dictionary, the rate at which a country or company etc. produces goods or services. Ṣẹ̀nà títí mo sọ lẹ́ẹ̀kan goods or services. Ọ̀pọ̀lọpọ̀ yín mo kí bàbá mi Waris Jinadu. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ní services tẹ́ lè ṣe fún wa láti Nàìjíríà àmọ́ kò lè work nítorí pé ẹ ní productivity tó máa fi jẹ́ káwa rí service yẹn. But if we are out of Nigeria, má sọ fún mi pé leadership problem ọ̀rọ̀ Nàìjíríà.
moyómoyà ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tá lè bára wa ṣe nílé bọ̀ ṣé tí ta bá ṣe gbàgbòs tó di pé gbèsè tí owó tí mo lọ yá ní báǹkì ní UK tí mo kó fún ẹ kó fi ṣe business Nàìjíríà lọ kówó fún nísìn tó rówó san báyìí o ṣe wá rí pé ó máa difficult kéèmì àti ẹ̀ka jọ ṣe business nínú Nàìjíríà ẹ̀yin tẹ́ ń ṣe business mo yìn yín mo ní kẹ́ má ṣe o but mo yìn yín ni nínú condition báyìí 2,100 ní owó owó ẹ̀ ti di 2,100 to £1. 2,100 ó máa fún ẹ ní £1 tó bá dẹ̀ máa rà padà ó jù bẹ́ẹ̀ lọ. So in tá à ń pè ní what do we mean by productivity? Productivity is what measure of economic performance that compares the amount of goods and services tí Nigerian produce output with the amount of input used to produce those goods. Tá bá lọ sí orí OEC a sọ fún yín pé àṣà 2022 ìlú òfò ìlú àdánù Koiki má ṣe pé fún Nàìjíríà òmùgọ̀ nìyẹn òmùgọ̀ Nàìjíríà tó ní ká má ṣe pé fún kò produce jákè gbogbo tí ó fi rí owó ní 2022 òun ni crude oil mo ní bíbá ilẹ̀ ti máa gbọ́rọ̀ Nàìjíríà tó máa sọ ẹ pé Nàìjíríà ni bọ̀bọ́ yìí bàjẹ́ báyìí bẹ́ẹ̀ ni mo good at it ni crude oil òun ló fún wa ní owó ní 2022 at 73.7% to the value of $52 billion. Wọ́n wá ní wọ́n raise owó tó wọ́ ti 9.4 billion. That is like another 4 na ma fi kàtẹ́ sọ pé 10 billion. So that means pé just start up nínú ìlú kan tó ń pè ní Britain wọ́n raise 9.4 billion. Ní 2022 Nàìjíríà dẹ̀ pa 52 billion. Ṣọ́rọ̀ yẹn yẹn nísìn. So ìwọ tó ń rò pé ọ̀rọ̀ crude oil la máa fi make owó lọ́jọ́ iwájú òmùgọ̀ nìyẹn. O gbọ́dọ̀ ní entrepreneurship skills a máa train ẹ bó bá fẹ́ jẹ́ doctor a gbọ́dọ̀ train ẹ so that tó má lọ gún Mohbad ní abẹ́rẹ́ tí kò yẹ kó gún Mohbad nọ́ọ̀sì ti gún Mohbad pa. Ọlọ́run kò ṣàánú mi mo kí sísá mi Bukky Jesse ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní nọ́ọ̀sì ló gún wọ́n ló gún nídìí ni àwọn kan ní nọ́ọ̀sì kan ló gún wọ́n ní Wùnmí ni wọ́n ní Wùnmí ló gún ní Wùnmí ti gún ní kankan àwọn bomb bastard. Ẹ jẹ́ kí a kúrò ní Nàìjíríà ká wá lọ wá justice fún Mohbad gbogbo wọn máa kú sẹ́wọ̀n ni ẹ̀wọ̀n lẹ máa kú sí but ẹ fẹ́ máa jà ẹ jẹ́ ń yọ bàbá kúrò níbẹ̀ ó kà lè fi sílẹ̀ so at least ẹ̀ ń rí crude oil yẹn. So kí ni mo fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé ẹ wo bí wọ́n ṣe raise owó fún startup $9.4 billion àwa dẹ̀ pa crude oil 52 billion tabaníkà wò that means pé in another few more years British government a máa raise 52 billion fáwọn entrepreneurship wọ́n máa wá máa pín ìwọ ló máa wá lọ sọ pé iṣẹ́ báyìí ni mo fẹ́ ṣe èlò ló ní mo ò nídìí ju £10,000 lọ èmi á wá gba £10,000 màá wá kó fún ọ tó wà Nàìjíríà bomb bastard màá wá máa lé ẹ kiri a máa fògùn para wa gbẹ̀yìn ni torí ògùn lẹ máa ṣe síyàn gbogbo ilẹ̀ àwọn onílẹ̀ tẹ́ ti gbà àwọn bàbá tó ní ilẹ̀ yẹn wọ́n gbé fún àwọn ọmọ wọn àwọn kan wá jókòó sórí ilẹ̀ yẹn gbogbo nọ́ọ̀sẹ̀sì yẹn mo stop but tá a bá wà nù Nàìjíríà bẹ́ẹ̀ ni the purchasing power party of the future of the Yoruba nation will be ìyàwó mi block ibi omi kò jẹ́ kí n rí nǹkan will be higher in all sectors of the economy. O fẹ́ Nàìjíríà máa fẹ́ Nàìjíríà ló máa pa ẹ́ because Nàìjíríà tó wà productive òun ló wà níbàyí. What is productivity? Kí ló ń pè bẹ́ẹ̀? What is productivity? Productivity is a measure of economic performances that compare. Ṣé bíbá lẹ́tí máa ṣe productivity níbi tó ti ń jiyàn tó ń pààyàn ajínigbé apààyàn bàbá yìí nísìnyí ó ti gbàgbé kó wá sáyé ẹgbọ́n. Dan uwana da masoyara wọ́n ti pa ó ti gbàgbé kó wá sáyé. Ṣé bẹ́ẹ̀ láti máa ní productivity àbí níbi tí ẹwọ́ ọmọ àti bàbá ìlú òfò president dẹ̀ wà ní France senator wà ní Nàìjíríà ọmọ àti bàbá lọ́mú ọmọ 13 years old tó bá jẹ́ pé ọmọ tiẹ̀ ló wà níbẹ̀ nísìnyí tó gbé K46 sí lọ́rùn wàá máa sọ pé o fẹ́ Nàìjíríà yọ bomb bastard ọmọ àlè ní ìkàdẹ̀ níyìn ẹ̀yin diaspora ìkà níyìn tó bá jẹ́ pé ọmọ 13 years old tó gbé sínú ilé lọ gbé K47 sí tó wà nugbó pẹ̀lú bàbá ẹ àbí ọkọ ẹ wàá máa sọ pé o fẹ́ Nàìjíríà kọ́nà kó yọ wọ́n kúrò àmọ́ bíá wọ́n ti fi wọ́n lẹ̀ wọ́n ní wọ́n ti san ransom
wọ́n ti san $4,000 ransom. Ṣé $4,000 yẹn nísìn ṣe rò pé kò lè ṣe productivity nínú Nàìjíríà tó bá jẹ́ pé ìlú tó gbádùn? Máa sọ pé àfẹ́ Nàìjíríà, máa sọ pé you want Nigeria, I love Nigeria. Torí pé òun wo Davido ló love Nigeria, òun wo Àṣàkẹ́ tí Gétí ló love Nigeria. Mo kí àwọn oníṣẹ̀ṣe dè. Òrẹ́ àti kò lè bomb bastard. Ó ní just as Alpha Beta and Primero and others act as Tinubu proxies in Lagos, managing critical sectors, generating revenue for him and his family. He has begun to replicate this at the federal level. Olè ní Àtíkù, you are a former vice president. Ọbásanjọ́ ní gbogbo olórí ẹ̀ bó ṣe tó yẹ ká fọ̀ bó mọ̀ ẹ́ lórí ni. Ó jẹ́ kí a fọ́ ìgò mọ́ ẹ lórí ni, olórí burúkú. Ó ní jẹ́ Nigerian president tí Nàìjíríà máa fi pín. You are a bomb bastard. Olè ní ẹ́. Criminal ni wà àti Tinubu. Torí pé nígbà tó wà lábẹ́ Ọbásanjọ́ gan ní òun ò mọ̀ pé o ti ṣe so much deal, o ti kó owó lọ sí United Arab Emirates níbi tó tọ́jú owó pamọ́ sí. Jẹ́ kí Tinubu náà jẹ díẹ̀ níbẹ̀. Ṣèbíwọ̀ náà jẹ vice. Ó ti ń contest láti ayé alálùmọ̀lẹ̀ ní 1992. Àwọn olùdòṣì. Àwọn ń pariwo Yorùbá nation. Àwọn yunifásitì wa ní lábẹ́ innovation o, wọ́n raise the capital to start up businesses. Wàá wá lọ sọ fún wọn pé nǹkan báyìí ló fẹ́ ṣe. Mo mọ orun dì, irú orun wo ló lè dì? Mo máa ń di kowé, mo máa ń di kíríkìrì, mo máa ń di kàkàkókó. Wàá wá di gbogbo ẹ̀. Wàá ní èlò ló fẹ́, mo fẹ́ set up shop ni. Ó yá èlò ló máa ní 50,000. Ó yá define bó ṣe máa lo 50,000 yẹn. Wàá wá ní àwa báyìí. Tó máa ní the media, wàá lọ wá Dizzyman, wàá wá àwọn economics, ẹni tó máa bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀, wàá wá lọ ṣe presentation. Ṣé ò kí ń rí àwọn fíìmù yẹn ni? Àbí kẹ́ máa wo Big Brother Naija tó ti ṣíìdì tó ń ṣọyàn sílẹ̀, yọ ìbọn bastard. À ń sọ fún yín pé kẹ́ gbórí padà sílé kájọba Yorùbá country kí a lè wà productivity kó lè wà lórí ilẹ̀ wa. Oní lọ sí ṣọ́ọ̀ṣì ń gbàdúrà fún Nàìjíríà. Ṣé o mọ̀ pé church ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀? Ibi ìbàlẹ̀ ti máa kọ́gbọ́n. Let's move swiftly. Agbóhùn ti lọ báyìí. Among these factors, the role of university should not be overlooked. The contribution they make by research and talent development may seem obvious, but increasingly we are seeing this world-class institution contribute materially to the strength of the UK innovation economy through spin-out startup directly based on intellectual property from academic research. Ìjọba ta ló mú kí ẹ. HSBC Innovation Banking Q2 UK Innovation Update in partnership with the dealroom.co found that the UK universities create more spin-out value than anywhere else in Europe, more than double the second place in Germany. UK is the home of the 3 of the Europe 5 most prolific academic institutions, with the Cambridge, London University, Oxford combined ranking of 1, 3, and 5 places respectively in regard to the value generated by the spin-out. Má wọrí nípa gbogbo ìbò tí mo sọ ẹ̀. Èyí tí mo kàn fẹ́ kó rí bẹ̀ ni pé wọ́n raise 9.4 billion. Inú ẹ̀ làwọn kan ti máa wá lọ sọ pé a lè ṣe tech, a lè ṣe this, a lè ṣe farming, a lè jẹ́ kí farmer kó mọ̀ pé wọ́n fi drone, wọ́n fi ń wẹ̀tì ilẹ̀. Even though wọ́n fi drone ìjà nísìnyí ní Ukraine àti Russia. But since you all want Nigeria, productivity will continue to be low in Africa because they do not produce more and import too much. Low purchasing power. Ẹ má import ní gbogbo tẹ́ ń jẹ pátápátá àti kúlíkúlí àti kùgùrù. Ìbẹ́ rẹ̀ ni ọlọ́bàdàn. Inú àwọn àdùn ń ṣe shopping ní Costco. Mo mẹ́ni tí yẹn help. Nígbà tí yẹn bá lọ ń ṣe Costco shopping. Báwo nìyẹn ṣe fẹ́ help economy Nigeria? Mo bèrè ni o. But we are telling you that the only way import Nigeria lélẹ́yìí o. Ẹ wo import Nigeria. Look at everything we import. Àwa náà la lọ refine petrol níta agbépadà wá. Car, gbogbo nǹkan la import, wheat, everything. Kò sí nǹkan tá à ń ṣe. Brochure, paper, pen, pencil, gúgúrú, ẹ̀pà, gbogbo ẹ̀, òróró, gbogbo ẹ̀ la import. We cannot continue like that. Okay? That is not the country. Fake country nìyẹn. So as I'm going to be ending this broadcast, because like I said, it's already 9:30. We will continue on that maybe tomorrow, God's willing. Mo kí gbogbo wa pé a máa ṣe àṣeyọrí lórí ìrìn àjò tá gbé dání lórúkọ Jésù. Lágbára àwọn onílẹ̀lẹ̀ Yorùbá, mo kí ẹ̀yin tẹ́ wà ní France, mo kí gbogbo yín ní káàkiri gbogbo àgbáyé. Tó bá jẹ́ lákọ̀ọ́kọ́ ilẹ̀ máa kọ́kọ́ darapọ̀ mọ́ ìkànnì ní pé
in tó ń sọ bíbà ó dà ń pé bí èpè pọ̀ ní bíbà bẹ́ẹ̀ ni a máa ń ṣépè o fáwọn olórí burúkú politicians yìí àwọn máa ń ṣàǹfààní àwọn olè àwọn jẹgúrújẹrá àwọn tara wọn nìkan lọ́mọ̀ tí wọn ò mọ ti ẹlòmíì bọ̀ tó bá jókòó tó bá gbọ́ àlàyé dáadáa wà á rí pé ètò tó ní kíni tó ní kìmínú ni. As I'm going this evening, I will be back again tomorrow. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí gbogbo àwọn family both home and abroad. Mo kí èyí tí ẹ ń gbọ́ wa silently, èyí tẹ́ jẹ́ silent listener. Ẹ má gbàgbé pé dínà olóyè Ìgbòho àwa ta stand for Ìgbòho adúró gidigba ni ṣẹ́rí adúró gidigba we stand well bẹ́ẹ̀ bá tì wá ní ṣubú afẹ̀yìntì Jésù afẹ̀yìntì ànábì adẹ̀dúró táwọn oníṣẹ̀ṣe we stand with Ìgbòho ọba Elédùmarè bá ń dúró tì irú mọlẹ̀ tó ń ja táìtáì voice ẹ̀ lẹ́fẹ́ gbọ́ ó dẹ̀ ní tásìkò bá tó voice yẹn á jáde but for now Koiki ẹ máa lọ create awareness ẹ lọ máa sọ fáwọn èèyàn pé a fẹ́ kúrò ní Nàìjíríà kò jẹ́ pé àrí ayé gbé ṣe Nàìjíríà ṣe wá báṣabàṣa bóṣobòṣo bó ṣe wù ló ń ṣe wá and we are tired of that nonsense so we stand with Ìgbòho tẹ́yìn ò bá wá stand pẹ̀lú Ìgbòho no problem àbáyíjà ẹ stand pẹ̀lú Tinubu Ọlọ́run fún Tinubu ṣe náà náà máa sọ kẹ́kẹ́ òkú smoke here o if this is gonna be the first time like I said ẹ darapọ̀ mọ́ wa ẹ bá wa share program wa mo kí gbogbo àwọn tó bá wa pín but in tó ṣe pàtàkì tó ṣe kókó ò ní pé ẹ support the platform wa ká lè tẹ̀síwájú lórí ìrìn àjò yìí when I'm coming back with the next screen it will be my anthem so that kí àwọn ará ilé mi náà kí wọ́n lè ní access sí small bàṣẹ̀rán manager náà ni 4 hours 22 minutes tabarẹ́ni tó bá fún wa ní £10 lọ́nà mẹ́rin á jẹ́ £40 á jẹ́ owó iṣẹ́ tèmi nìyẹn but since tẹ́ ẹ̀ san £10 mo mọ̀ pé owó ńlá lẹ máa fi ràn wá lọ́wọ́ lọ́jọ́ iwájú lágbára Elédùmarè but tá bá ń ka ìtàn Yorùbá lọ́jọ́ iwájú ẹ gbọ́dọ̀ máa dárúkọ pé bọ̀bọ́ kan náà ṣiṣẹ́ òun náà ni wọ́n pè ní Koikimedia mo kí gbogbo ilé o mo kí ẹ̀yin bàbá tí ẹ jẹ́ pé ẹ kàn máa ń gbọ́ voice wa díẹ̀díẹ̀ ni kò ń ṣẹjọ́ yín ẹ má bínú tó bá yẹ pé ibi tí a ní gbogbo ẹ̀ ni ó jẹ́ ká máa deliver àwọn kankan fún yín ẹ máa fi gbọ́ wa délẹ̀ dáadáa but for now ẹ bá wa máa manage ìwọ̀nba tẹ bá ń gbọ́ mo kí ìyàwó Janet Fashakin o ẹ jẹ́ kí gbogbo wa wà very careful lánàá ṣe ló ń send àwọn máa lè ló ń send message sí mi wọ́n fi hack WhatsApp mi ẹni tó bá máa hack WhatsApp mi ẹ gbọ́dọ̀ hack mi gan ẹ gbọ́dọ̀ hack mi fún ara mi so ẹ gbọ́dọ̀ wà very careful ẹ̀yin ìyá wa kò sẹ́ni kankan tó ń ṣe Ìgbòho Day meeting kò sẹ́ni kankan tó ń ṣe meeting kankan tó máa ní kẹ́ send number kan tẹ bá ti send number yẹn ẹ ti ṣe kí ni ẹ sọ pé ó ti lọ WhatsApp yìí ti lọ nìyẹn no meeting kankan tó máa ní ẹ send the message message kan ti wà lórí fóònù yìí nísìnyí message tó wà lórí fóònù yìí yẹn ẹ jẹ́ ká gbẹ̀yìn wá báyìí message tó wà lórí fóònù yìí yẹn pé òun ni wọ́n fẹ́ fi ṣe meeting Ìgbòho irọ́ ló wà níbẹ̀ o irọ́ ló wà níbẹ̀ so please do not accept or believe that nonsense it is all lies irọ́ ló wà níbẹ̀ so mo bẹ̀ wá mo rọ̀ wá let us be very very careful with criminals Yorùbá wà láàrin wọn Yorùbá láwọn ọmọ tó pè mí lánàá kódà wọ́n ṣépè fún mi wọ́n ṣépè gan fún mi èmi náà dẹ̀ ṣépè fún wọn they are Yorùbás so don't think that Igbo kan ní o tó gbogbo kan la máa ń blame Igbo kù these are criminal Yorùbás wọ́n jókòó sínú ilé tó fi máa swab àwa tá a wà lábroad so kò sẹ́ni kankan tó ń ṣe meeting kankan tó máa ní ẹ wá ṣe meeting ní Ìgbòho Day àti ṣe meeting a máa sẹ́ni kóòdù kan sí yín ẹ̀yẹn fáwa ní kóòdù yẹn kódà wọ́n ṣe é débi pé WhatsApp ń send message sí mi pé they are registering WhatsApp on your number if it is you give this number if it's not you don't give the number ẹni bá bá fi hack mi ẹ gbọ́dọ̀ kọ́kọ́ hack mi gan fún ara mi so good night everybody and we'll be back again and I hope we make up to the few days that we've not been online fully like this and we hope we catch up again thank you so much for the super chat Dizzyman 123 we love you so much mo kí gbogbo alẹ́ nǹkan sí o odò àgbèwà kò ní gbé gbogbo ọ̀dàlẹ̀ láàrin wa o and on that note a very good night to you all ó dàárọ̀.